fún rally àwọn kan ní láǹfààní àti máa rí wa because kò ń ṣojú kan láti máa jáde, especially there's so much attack on the media channel, so ẹ ní láti use more gbogbo platform wa tí a ti broadcast so that tá bá ti wà níta ẹ lè láǹfààní àti rí notification nígbà tí a bá wà live. So ó wà very very important pé kí ẹ̀yin wa kẹ́ follow gbogbo platforms wa títí dé MixLR, because a platform like this tó jẹ́ television studio tó ń ṣiṣẹ́ round the clock, àwọn tó jẹ́ white, àwọn òyìnbó aláwọ̀ funfun, wọ́n ṣe gbogbo ohun tó possible pé ọ̀rọ̀ tá à ń sọ níbí báyìí kó má dé many places, so wọ́n restrict, wọ́n pè kíní kan ní shadow band. Wọ́n pè ní shadow banning. So my platform and many others tó jẹ́ similar like this around the globe, wọ́n máa ń shadow ban wọn, wọ́n fẹ́ yẹ kí àwọn èèyàn mọ̀ pé nǹkan ṣe níbí báyìí, wọ́n fẹ́ jẹ́ kí àwọn èèyàn rí. Kò ní o màá ṣàlàyé mí ní shadow ban yẹn, but a dúpẹ́ pé in the last 5 years a ti create a synergy tó máa difficult fáwọn òyìnbó, àwọn white people, àwọn tó wà against ìran ọmọ aládé, àwọn tó ń fight lọ́tún lósì pé mo kí bàbá mi dash mayor ẹ káàárọ̀, àwọn tí wọ́n ń jàjà pé kí Yorùbá tí wọ́n ń lo àwọn Fúlàní Shaitan of Sokoto tó ń ṣiṣẹ́ fún Britain, àtàwọn bàbá àtàwọn politicians àtàwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn náà they are all the same, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, sẹ́mi àìkẹ́ni kankan fúlì yín, they are all working hand in hand. Adẹ̀tí náà pọ̀lọpọ̀ àwọn ọmọ àlè Yorùbá tó jẹ́ Fúlàní náà ni wọ́n, so iṣẹ́ tí wọ́n ni pé good morning Mr. Koiki, number has not been sent to my WhatsApp number about the person in consequence Surulere. Mo ti send number youth leader sí yín náà, Omeyo. Ṣebí mo send number Omeyo sí yín, ẹ bá ti pò Omeyo á fún yín ní information yẹn, if not ẹ resend message sí mi, ma get across sí yín. So ẹ má wà ẹ má fòyà, a lè handle gbogbo wọn using the power of the media. Internship ó ń ṣọ́ọ̀kì politician, bẹ́ẹ̀ ló ṣọ́ọ̀kì àwọn ọba àtàwọn tó pera wọn ní Europeans, wọ́n ríro eléèrí, kò dẹ̀ sí tó ń bọ̀ lókè tílẹ̀ ọgbà. Mo kí bàbá wa Ìdòwú Ògúntọ́nà Michael, mo kí yín, end Nigeria to save life. So ẹ má yẹ kí mo kí bàbá wa tó ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí Twitter space, ẹ ṣé gan ni bàbá wa Adébánjọ Olúṣẹ́gun, wọ́n fi tọ̀tọ̀ dárúkọ yín. Ẹ má yẹ kẹ́ni kankan intimidate yín pẹ̀lú any kind of messages tó bá ń release, àbí àwọn tó jẹ́ olóṣèlú bíi Arẹ́gbẹ́ṣọlá tó náà wọ́n ṣe APC mọ́, òun tó fẹ́ lọ ṣe ADC. Ìgbà tó ṣe APC àti ìgbà tó ṣe APC, kí ni àǹfààní tó mú jáde fún Ọ̀ṣun State? Arẹ́gbẹ́ṣọlá has so much property ní ibi tá à ń pè ní Àlímọ̀ṣọ́. Púpọ̀ nù wọn tẹ́ bá béèrè pé báwo ló ṣe make income wọn, báwo ló ṣe dolówó, resources ilẹ̀ Yorùbá, mo
kí bàbá wa tẹ̀sán darapọ̀ mọ́ lórí Twitter space Mr. Tosin mo kí yín káàárọ̀ Abdulsalam mo kí yín. I realize pé majority àwọn tí ẹ̀yin rí bíi politician wọ́n ní anything tó create tó fi create wealth. Wọ́n wà fortunate pé ìfẹ́ táwọn ọmọ Yorùbá ní sí wọn pé bóyá tó bá débẹ̀ wàá ṣe ń tara ló fẹ́ and eventually bó ṣe jẹ́ kó rí náà nìyẹn. Politicians kò ṣe pé kọ́ lọ náwọn ṣe politicians tó ti ń ṣe láti ìgbà tí wọ́n náà ti padà sí democracy ní 1999 tó fi di wákàtí ẹ̀rí pé kò mú changes kankan wá bá wa. Kàkà bẹ́ẹ̀ ṣe ló mú àbùkù àti pain ló wá bá púpọ̀ ní ọmọ Yorùbá. Tẹ́ bá rí láti 26 years tó bá jẹ́ pé lótìtọ́ lódodo ni wọ́n náwọn ṣe politics, kódà bá tẹ̀ tí ìwà náà fẹ́ Yorùbá nation self-determination, ó jẹ́ káwọn èèyàn wá ti rí dividends of government across gbogbo ìpínlẹ̀ Yorùbá lénìí. But ẹ bá wo almost every part of Yorùbá land, ẹ lè bá dividends of government pàdé because they are all working for Britain. Britain ni gbogbo wọn ṣiṣẹ́ fún, gbogbo ọba yín Britain wọn ṣiṣẹ́ fún. I have said it. Wọ́n lè challenge mi lórí ẹ̀, torí ẹ̀ ni wọ́n ṣe lé àṣẹ kankan lẹ́nu tó lè pa. They are all under King Charles, under the Commonwealth. UK lèmi gbé, èmi ò gbé nílùú mi, so I know this. So kàtẹ́ tó bẹ̀rẹ̀ Yorùbá nation a mọ̀ pé Commonwealth irọ́ ló wà níbẹ̀. So whenever you hear the word Commonwealth, kò sí kankan tó common. Crime against àwọn tí Britain colonize ni wọ́n máa pè ní Commonwealth citizen. So àwọn wo ni Commonwealth citizen? Kí ni wọ́n pè ní Commonwealth citizen? Gbogbo ẹ̀ náà ni máa ṣàlàyé fún wa láàárọ̀ yìí. Mo ṣe ń sọ máa tún sọ. The biggest obstacle wa òun ni pé táwa bá ti attack, and that's the right word, a máa attack British empire tó ń pè ní Nigeria. I don't want to use institution because tí bá lo institution wàá tàmẹ̀ sí nǹkan míì. Wọ́n farabalẹ̀ wọ́n gbọ́ gbogbo VN mi and they are very worried and they are very concerned. Torí wọ̀ rírú eléyìí mo kí ẹ Ọlánìpẹ̀kun wealthy plenty and kí àwọn ará Ifọ̀. Wọ́n ever rírú challenge tàgbé lé wọn lé. We have challenged what àwọn bàbá tí wọ́n wà in their 60s wọ́n ṣe látara pé wọ́n máa ń pẹ̀tù sí wọn lára. Interfaith attack òun ni British Nigeria empire yẹn. Táwa bá ti attack ẹ̀ gbogbo nǹkan ó máa reset, but táwa bá ti attack ẹ̀ ó máa wà bó ṣe wà títí tólúkálukú wa máa fi kú lẹ́yọ kọ̀ọ̀kan. Ìgbà tá a máa kú kò sẹ́ni tó mọ̀. Akọ̀ǹbẹ Ọlọ́run pé kọ́lọ́run fún alẹ́mí gígùn ni. Bàbá wa kan tí a jọ ń ṣe Yorùbá nation wọ́n pè mí lánàá, ọmọ wọn 55 years old ó jáde láyé. Ó dùn mí gan gbà tí mo tẹ̀ send message wọn padà wọ́n náà ti gbà fọ́lọ́run pé ṣé mo máa ń wo èèyàn tó ń kú náà lójoojúmọ́. Mo kẹ́ Dennis Otto. So ikú ń ṣe tíyàn máa dẹ́rùbà pé ẹ máa fi kú léyàn àbí èèyàn máa kú. Sky News ni mò ń wò ní báyìí nísìn, àwọn kọ́pù méjì wọ́n ti yìnbọn pa wọ́n l'Amẹ́ríkà, ti gbàgbé pa wọ́n wá sáyé. Àwọn èèyàn kú ní Palestine, àwọn èèyàn kú ní hospital, àwọn èèyàn kú ní accident. So but in tó important tí kò ní kú ní ilẹ̀ Yorùbá tá à ń pè ní ilẹ̀ Oòduà, the ancestral land,
but in tó lè fi kú ni pé tá a bá attack that British Nigeria empire yẹn ká attack it from every part of Yoruba land. It does not matter whatever anybody will say. We will attack it because àwọn gangan ni wọ́n gbà bọ̀dẹ̀. Àwọn tó dẹ̀ gbà bọ̀dẹ̀ yẹn, àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátá láì yọ ẹnì kankan sílẹ̀. I am not scared of any one of them. Tó bá mọ̀ pé àwọn gbà bọ̀dẹ̀, ẹni káwọn jáde, káwọn náà sọ nípa tá à ń sọ yìí, wọ́n tó bẹ́ẹ̀ láti sọ. Because they are still under the British Empire. So kí lẹ fi máa sọ pé ọba kan ó jọba kan lọ, ìyẹn kọ́ là ń sọ. Every single one of them is still under the British Empire. Mokibami Adeniyi. Nigeria is going to exit by force, whether British like it or not. So ẹ̀yin ni mo lè encourage ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ nílẹ̀ yẹn gangan. Ṣé rí èmi àti Britain lè ṣe kankan ní Britain, bọ̀ lórí ilẹ̀ wa kò sí tá a lè ṣe. Torí ilẹ̀ yẹn náà ni Britain wá tó jagun wá gbà lọ́wọ́ wa. Olè dẹ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ni, all the kings are evil. Ẹ ṣé gan bàbá mi Òkìkíọlá. So kò sọ́ba kan tá fẹ́ pọ́nlé kan àfitọ́ba náà bá sọ fún wa pé àwọn wà lórí ìrìn àjò yìí pẹ̀lú wa. Ní tòótọ́, ní ti òótọ́, aláwọn ọba tó ń tẹ̀lé wa. Ìpàdé oríṣiríṣi ń lọ lóòótọ́. But the fact that wọ́n bẹ̀rù láti sọ̀rọ̀, tèmi dẹ̀ lè máa sọ̀rọ̀, táwọn world media ń sọ̀rọ̀, tolúkálukú ń sọ̀rọ̀. Ìtẹ́kẹ́ máa béèrè lọ́wọ́ àwọn ọba yẹn ni pé kí ló ń bà wọ́n lẹ́rù? No, kí ló ń ba ọba lẹ́rù tọ́ba ò lè jáde láti sọ pé àwọn ọmọ Oòduà o, ẹ̀yin ọmọ ìrànwọ́ aládé o, ẹ̀yin ọmọ tí ẹ tẹ̀ wá láti ibi tí bàbá Akíntóyè ti sọ fún wa pé history wa ó ti wà fún gbàtẹ́mú tẹ́ ní 14,000 kọ́ ní kí shut up kí ni mo mean by 14,000. Yorùbá tí ilẹ̀ Odùduwà ti exist for more than 14,000. So ó ṣe wá jẹ́rú ẹ̀mí lèmi máa jáde ní máa sọ̀rọ̀ on behalf of àwọn ọba yẹn. Kí ló dé táwọn ọba ò lè sọ̀rọ̀? Ṣèbá àwọn ọba ní agbára bó ṣe sọ fún wa. Àfi kó máa halẹ̀ mọ́ àwọn aráàlú, kẹ́ máa threaten aráàlú nìkan lẹ́mọ̀. Àwọn olóṣèlú wọ́n fi ìgbà tí ìgbà mú wọ́n fi ń ṣẹ̀yìn ọba wa anyhow. Adé ń sọ fún yín pé ẹ jẹ́ ká reset ẹ̀. Àwọn ọba yẹn gangan ni problem. Mo sọ fún yín gbogbo wọn pátá tó bá dọ́dọ̀ King Charles wọ́n máa dọ̀bálẹ̀ fún ni, wọ́n ní show yín ní fídíò yẹn ni wọ́n máa ń dọ̀bálẹ̀ fún náà kúnlẹ̀ fún King Charles. Orí ìpèrè yẹn làwa respect. No ọba kankan tá lè sọ pé ọba akálọ́ba o ọba o. Àwọn ọba tó lè jáde, àwọn ọba tó ní táwa tẹ̀ máa ń rò pé gbà yẹn yẹ àṣà àwọn ọba yẹn ní wait. We've been deceived for too long. Mélòó lára tèmi? Ọba ní gbogbo nǹkan, wọ́n ní ọba jẹlé gbogbo nǹkan ni. Yet ọba yẹn ò lè sọ̀rọ̀ nípa àwọn aráàlú tó jọba lé lórí. Ẹjọ́ àkáńtẹ̀ máa tẹ̀síwájú. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga falẹ̀rẹ̀. Ìgbàgbọ́ wa ni pé bàtì bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa, tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bẹ́ẹ̀ni, mo kí bàbá mi Òkìkíọlá. Useless set of king all over the place, very useless. Ẹ pa àwọn ọba yín lé ẹ̀gbọ́n àwọn ọba, ṣáwọn ọba pa àwọn alé. Mo kí Rahim Abbas. Ṣé àwọn ọba tí yín pọ́n yín lé? Ìbéèrè ni mo ń bi yín láàárọ̀ yìí. Bàbá mi Ọlárẹ̀wájú Táíwò. Ẹ wo àwọn ọba wa pé kékèké. Àwa wá ń challenge Britain lórí tí Britain ṣe fún
ilẹ̀ Yorùbá àwọn ọba tó nílẹ̀ gan táwọn sọ pé àwọn làwọn nílẹ̀ àwọn the custodian of the stood wọ́n lè jáde. They are very scared of King Charles. Bí ìgbà tẹ́ pé King Charles náà kò ní kú nígbà kan rí, kò ní kú nígbà tásìkò bá tó. Ìyẹ́ ìdálé ní nísìn, ìyẹ́ ẹ̀ tó darí títí for many years. Níbo ni ìyá King Charles wà lẹ́ni? Ó ti lọ, ti pàdé pọ́n wá sáyé. Níbo la Láàfin tàná wà? Ó ti lọ. Olúbàdàn tàná ó ti lọ. Bá ṣe máa wá ká máa lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan nìyẹn. Àwọn tó tí wọ́n fẹ́ jẹ́ kí ẹ gba Yorùbá nation, àwọn ọba àti olóṣèlú, àwọn ni wọ́n fẹ́ maintain this British born bastard empire. They have to destroy it. Ká destroy it pátápátá, kó fọ́ sí wẹ́wẹ́, ká lè reset button, ká lè gbé intán pè ní ọmọ aládé gangan jáde tó máa ní value ní gbogbo àgbáyé. Tó bá ṣe rò pé Nàìjíríà máa fún ẹ ní value, irọ́ ló pa. Benin Republic ń ti omi mọ́ wa lá ní between Ogun State and Benin. Wọ́n ní kọ́ shut it down. Wá bí Tinubu dá kó wá gbókùtà táwọn gbé síbẹ̀. Mélòó rárá Benin Republic. Ilé ayé tẹ́ pa máa wá lẹ́ẹ̀kan ká máa lọ ní. Kò sẹ́ni tó wá sáyé tó ní lọ. Bàbá wo lọ́wọ́ dà lẹ́ni. Bàbá yàn ṣe wà títí dìsì. Ọbásanjọ́ gbogbo wọn máa lọ. Kò sẹ́ni tó ní lọ. Èmi náà máa lọ. Àyẹ̀kṣẹ́ kí la wá ń bẹ̀rù fún. So tó bá lò ní lọ nísìn ìgbà kan náà ló máa lọ. Ó máa lọ nígbà kan. Ṣèbí mò ń gbọ́ tí Dangote ń sọ lánàá nígbà tó ń ṣe presentation. Ó ní owó tá a gbé wá sáyé àní gbé lọ. Àmọ́ owó táwọn ń lò, owó láti fi establish Fúlàní caliphate sílẹ̀ Yorùbá láwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́. Agenda wọn nìyẹn. Kò sẹ́ni kankan tó lè sọ fún yín pé agenda Fúlàní kò tí change. Pé agenda yẹn ẹ lọ gbọ́n tí bàbá yẹn sọ, Chief Tọ́lá Adéníyì, ẹ lè bá Fúlàní ṣe even after 1,000 years. Kátẹ̀ yọpá ti ṣe 500 years together. So that means in another 500 years Fúlàní máa pa gbogbo ìran ẹ pátá. Ìran ẹ tó ń sọ pé ó máa exist yẹn, wọ́n máa pa gbogbo wọn látòkè délẹ̀. Èyí tó bá pa máa sá lọ. So kí ló dé tá destroy gbogbo in tó bá relate mọ́ that empire ti Britain olórí burúkú táyé wọn máa bàjẹ́ fún wàhálà àti àdánwò tó gbélé wa gbówó lórí. Kóìkì àfẹ́ kó ìgbà ó ní kó ní pa ikú máa padà pa wá náà ni àtẹ̀mí àti ẹníjọ́ kan a kàn ń tọrọ pé kọ́lọ̀ fún alẹ́ mi gúngùn. Bàbá kan ló sọ fún mi lánàá tọmọ àwọn jáde láyé kọ́lọ̀ máa foríjì ọmọ náà 55 years old. N tẹ̀ bèrè bí i Nàìjíríà ló kú sí bí abroad ló kú sí kí ni ẹ má tà. Breaking news Washington DC ó ti pààyàn méjì. Tabájáde ọmọ apá wa ìgbà olóníkú náà. So ìwọ fẹ́ kí ìran ẹ wà lábẹ́ ẹrú Fúlàní nítorí pé àwọn ọba kan bẹ àtàwọn olórí burúkú politician, they are all the same thing, they are born bastard gbogbo wọn látòkè délẹ̀. Ṣẹ́rù pé àwọn máa bẹ̀rù yín ni pé àní pé torí pé àwọn ọba kan, who the hell as àwọn ọba náà, àwọn ọba òfowó. Káwọn ọba jáde kan sọ títọ́ tó bá jẹ́ pé irọ́ làwọn ń pa. Ṣèbí àwọn sọ pé àwọn máa ń dín ifá every 3 days. Kí ni ifá sọ fún wọn náà? Lórí ìran ọmọ Yorùbá, lórí ìran ọmọ Oòduà, kí ni ifá sọ fún wọn nígbà tó bí wọ́n gbogbo wọn lọ ní babaláwo nínú ilé wọn nínú palace. Gbogbo wọn lọ ní babaláwo náà. Gbogbo wọn pátá ló ní babaláwo right inside the palace, but wọ́n keep quiet torí wọ́n ṣe lọ ń dọ̀bálẹ̀ fún King Charles. Màmá King Charles àlẹ́ni ó lọ àwo lọ dànù. So táyìn bá ń bẹ̀rù èmi ò bẹ̀rù. Ẹni tó bá ṣì ń bẹ̀rù kú ní age today ikú tẹ́ pé mosquito máa jẹyàn gan lè bá bẹ máa lọ. A ní ká dìde fún ìran yìí pé kí ìran yìí má bàa parẹ́ torí gbogbo wa tá a bá dìde gbogbo wa pátá
ìran yìí máa parẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ lè bá Fúlàní ṣe, àwọn òdẹ̀ ló ń pè ní Fúlàní, àwọn ọba yín náà ní Fúlàní, gbogbo àwọn ọba yín gbogbo wọn ní Fúlàní, because wọ́n fẹ́ máa bá Fúlàní ṣe ọ̀rẹ́ kí àṣìṣe máa bálẹ̀ Yorùbá, and we will not accept that. Tó bá máa dógún ó máa dógún, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá máa dógún kó dógún, ẹni máa kú ló máa kú, ẹni tó máa yè ló máa yè, ẹni ṣoríire bomb bastard all over the place. Ṣé nígbà tí Britain dé kò ṣogun lọ́gbọ́ wá bá wa ni, pẹ̀lú àwọn support àwọn bọ̀ọ̀fọ̀ níjọ́ náà lọ́hùn? ṣe báwọn ọba kan mọ̀ nípa bí wọ́n ṣe kó wa lẹ́rú? Ṣáwọn ọba kan mọ̀ bọ́ ṣe kó wa lẹ́rú ni? Wọ́n mọ̀ bọ́ ṣe kó wa lẹ́rú náà, wọ́n mọ̀ bọ́ ṣe kó wa lẹ́rú, torí ó favour wọn, torí jẹkújẹ tó fẹ́ jẹ níjọ́ náà lọ́hùn. wá gba ṣíbí lọ́wọ́ Britain, wá kó ẹrú 200 fún, ṣe bá pọ̀ nílẹ̀ Yorùbá. Tó bá yọ 200 nínú thousands and millions, kò tí dínkù, ṣe bá tún dóbò abára wa sùn àtúnbí sí àárẹ̀ sí. Àwa ní ká parí ká fọ́ kòkò yẹn mọ́lẹ̀, kó fọ́ dànù, kí gbogbo ẹ̀ fọ́ dànù. Torí àwọn ọba tẹ́rùn kan báyìí máa fọwọ́ ní fọ́, àwọn fẹ́ jókòó, kó dá gbádá bolẹ̀, kó dẹpọ̀n bolẹ̀, kó fẹ́yàwó, káwọn tí wọ́n máa gbádùn, káwa máa yọ nínú ọlá tí Elédùmarè fún gbogbo wa, pé ká fi máa ṣọlá. Àwọn fẹ́ máa fi ṣe gàba lórí gbogbo wa. Ṣé gbogbo wa lẹ máa sá lọ sí Amẹ́ríkà, lẹ máa lọ UK, lẹ máa lọ Europe? Tó bá yá gbogbo wa máa mọ̀ tó yẹ ká ṣe. Mo wà lórí program ni mo ṣe ń cut it off ni, mo wà lórí live show báyìí ni. Hello? All right. Ọkùnrin ṣe all right, sir. Idiot all over the place. Àwọn lè fi máa dẹ́rù bà, àwọn ló máa ìgbà ọlẹ́ gbogbo ikú nípa yẹn. Àìmọye àwọn tó ti kú látìgbà tí wọ́n ti ń ṣe 1999 fraudulent democracy. Àìmọye àwọn tó ti kú nígbà pé wọ́n bára wọn jà láàrin Ọ̀ṣọ́dì in the last 2 years, in the last 4 years, in the last 3 years. Ìjà tó necessary. Ilẹ̀ Yorùbá tóbi, ó tó gbogbo wa jẹ́, ó tó gbogbo wa mu, wọ́n máa jà sí peanut. Ẹlòmíì wá pàdánù nítorí 5,000 naira. Tó bá dẹ̀ pé wọ́n pa nítorí $1 million, àní owó tó fi pa yẹn tẹ̀ dá. Wọ́n máa jà sí garage, wọ́n máa jà sí bus stop. Àwọn stupid people, àwọn òyìnbó wá ń gba, àwọn kó gáàsì lọ, wọ́n kó natural resources lọ. Gbogbo Ọ̀ṣun state wọ́n ti kó gbogbo gold yìí lọ sí abroad. Mo ní evidence. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá wọ́n tapu resources. Wọ́n bá tọ́ bá ti ta lọ́hùn, ó gbọ́ àwọn ọba pátá gbogbo lọ́nà extra account wọ́n sanwó sí fún wọn ní abroad, so that tọ́ bá ti lọ abroad wá ṣe shopping, wá wálé, wọ́n lè sọ̀rọ̀. Àwa Commonwealth citizen kò ní dá fún Commonwealth citizen. Commonwealth citizen ò ní ṣoríire. Commonwealth citizen ó lè. Àwọn bàtẹ́ olóṣèlú gbogbo wọn wájọ ń ṣiṣẹ́ hand in hand against ìran Yorùbá, kí Britain sì lè máa ní àǹfààní àti jẹ gàba lórí gbogbo wa. Wọ́n wá mú ọgbọ́n oríṣiríṣi, wá dá oríṣiríṣi sílẹ̀, wá dá àgbàdo sí bíbá yìí, wọ́n á kó àgbàdo 100, wọ́n ti kà ó, ẹyọ àgbàdo yẹn wọ́n ti kà 100 ní o. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn tó fẹ́ dá fún 500 ni wọ́n. Àwa máa àgbàdo 100, àwa dá sí yín lára, èèyàn 500. Nínú 500 yẹn àwọn 200 máa kú dànù, nítorí bí àtọ́ bá ti stampede bá ṣẹlẹ̀ níbi tó ti ń wá tó ṣe fẹ́ yọ àgbàdo kóró kan, èèyàn 200 ti kú dànù. 300 tó kù, 100 gan kò ní padà rí àgbàdo yẹn, torí pé láàárín 100 àgbàdo yẹn èèyàn kan máa kó tún, èèyàn kan á tún kó 5 dání. Tó bá wá mú 5 dání yẹn, ó tún fẹ́ tún ta. Àwa ń gbégbé ayé òfò, ayé ìkà, ayé burúkú. Wọ́n wá ní government òfò lẹ́ni, àti tàná àti tèná àti tìjẹ́ta. Government jagbajagba. Ṣé bọ́ ṣe ń rán nílùú nìyẹn? Ṣáwọn ọba wa ojú wọn dí,
àwọn ọmọ pé bọ́ ṣe ń rán ìlú kọ́ nìyẹn. Ṣé àṣẹ máa sọ fún wọn àwa tó náà wà civilized people as far back as how many centuries. Àwọn olóṣèlú wa ń ṣe kábàkàbà, ọba ò lè wá sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yóò dáa. Kọ́ba wọnú ilé kó gbé àfọ̀ṣẹ kó ṣépè fún gbogbo àwọn olóṣèlú. Wọ́n lè ṣépè, àmọ́ bọ́ ṣe ń mú wọn gan torí kò sóòtítọ́ nínú bọ́ ṣe ń mú àwọn ọba yẹn mọ́. They are all bloody liars. Wọ́n ní wọ́n dífá, wọ́n dí kìíní kan. Ṣèbí tó ń sọ fún yín nìyẹn. Ṣẹ́yìn wà bẹ́ẹ̀ gbà tó ń dífá yẹn. Àwọn ló fi máa bloody fool. All bloody criminals all over the place. Mo kí gbogbo ọmọ Yorùbá. Mo kí àwọn ọmọ Oòduà. Àwa la máa jẹ́ kó rí wa pé bórí wa ò bá dẹ̀ pé that's it, coward ni wá ń gbà yẹn. Tó bá jẹ́ pé bá ṣe fẹ́ kó máa lọ náà nìyẹn. Bọ̀tà bá mọ̀ pé àfẹ́ kó máa lọ bẹ́ẹ̀ tó bá ti ní àsìkò tó kólúkálukú wa má dìde ní gbogbo ibi tá a bá wà ká má challenge gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi torí ọlá àwọn wèrè olórí burúkú nítorí support fún Tinubu fòṣìwò, Tinubu jágbajàgbà òṣìwò. Ìgbà mélòó náà ló kù lára ẹ̀ bó ṣe wà yẹn? Ìgbà mélòó ló kù lára ẹ̀? Yar'Adua àdá lẹ́nu. Ṣé Yar'Adua ṣe president rí níbo ló wà lẹ́nu nísìn? Alágbára wo ló wà tó ní padà lọ? At some point ó máa lọ náà, alágbára ní àtún dìde. Bí Tinubu bá lọ lẹ́nu ẹlòmí àtún dìde. Wọ́n ka rìpọ́tà Arẹ́gbẹ́ṣọlá ó ní wọ́n ṣe pẹ̀lú APC mọ̀. Kí ni ìyàtọ̀ gbogbo yín? Ṣèbó ṣe gọ́vnà fún 8 years. Ṣé òun lè tọ́ka pé 8 years tóun ṣe yẹn nǹkan báyìí lòun ṣe fún aráàlú? Tó bá ti ṣe fáwọn àwọn 100 bí ṣe sọ tó di àgbàdo 100 wọ́n náà 500 ní kẹlọ́ máa ta àtàkẹ́. Tó bá yá gbogbo wa a lọ múra sílẹ̀ dáadáa, a lọ jàmàlà tó wédú. Torí tó bá rò pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí child's play ni, má lọ dira dáadáa. Tó bá dẹ̀ pọ̀ lè dira dáadáa then jókòó sínú ilé ẹ̀. Kò sẹ́ni kankan tó ń gbẹ ní kankan sílẹ̀. Freedom ń ṣe tán fún yàn, kò ń ṣe birthday gift. Gbogbo ẹlòmíì nísìn kò rí birthday gift gbà láti bí abẹ́ 3 years nísìn, nǹkan tí wọ́n nílé. We are under bondage and under serious attack, but I feel accept òtítọ́. We don't want to accept the truth, and it is only the truth that can set us free. The more we are running away from the truth, the more we are in danger. The more we don't want to accept the truth, the more we will be in danger. Mo kí bàbá mi Àṣàkẹ́ káàárọ̀. Kí ló kan ayé politician ò kí ẹ̀yin bàtà ẹ̀ṣin kọ́kọ́ fún wọn náà ni. Tó bá yẹ pa ti ṣe kinní yẹn fún gbogbo àwọn politician ni. Mo kí bàbá mi Bídèmí Gani Olóyèdè, mo kí ẹ. Torí ẹ̀ṣin kọ́kọ́ fún wọn nínà. We have left them to live as if they own us. Ẹni tó ní physical challenge ó nọ́ọ̀sẹ̀ nínú ilé nítorí kó wà lọ́spítù kó máa tọ́jú ẹ̀. Ó ń wá ẹni tó máa fún ní 10,000 naira tó kọ̀ máa fi ra oògùn tó máa lò lọ́sàn-án, kò tí mọ̀ bó ṣe máa lò ti next month. Ẹlòmíì ti ní permanent illness tó jẹ́ pé ó gbọ́dọ̀ máa ní ìtọ́jú títí tọ́lọ́jọ́ máa fi dé ni. Àìmọye bẹ́ẹ̀ nílùú òyìnbó. Mo kí bàbá wa Kẹ́hìndé Johnson. Millions of people are under medication in the United Kingdom. Tó máa fi kú tó bá gba oògùn yẹn within 1 week wá kú dànù. Bọ́lọ̀ ṣe dá olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Our body immunes are all different. But because we are too scared. Mo kí bàbá mi Adéfẹ́mi. Ẹ ṣé gan ni Mr. Frank. Ẹ̀rù ń bà wá. Àmọ́ tó lóṣèlú máa ṣe. In tó lóṣèlú bá fẹ́ ṣe náà làwa náà fẹ́ ṣe fún. Tẹ́yìn náà bá ti sọ pé in tó lóṣèlú máa ṣe fún wa yẹn la máa ṣe fún yín. But nígbà tó yẹ pé we are scared. Very scared people.
mo mọ bí generation ti wà ìbá ṣe wá di ọ̀lẹ. A máa ń gbọ́ pé àwọn jagunjagun láyé àtijọ́ ẹlòmíì tẹ̀ rẹ́dí pé kógun máa dé lójoojúmọ́ láti fi defend ilẹ̀ yẹn ni. Bọ̀ léde nísìn gbogbo wa à ń fi sẹ́yìn àfi ti olóyè Ìgbòho nìkan síwájú. Bẹ́ẹ̀ ni there will always be somebody that will lead, but ẹni tó fẹ́ lead yẹn ó need àwọn náà kan tó máa wà lẹ́yìn tó máa dúró ṣán dáadáa tó ń ṣe ọ̀lẹ bí tiwa yìí, including myself. Àfi ká máa jẹnu bí àkàrà. Ṣé wọ́n lè dán lóyè mú ni? Wọ́n lè dá mú. But àwa tí a wà lẹ́yìn ẹ̀ la máa lọ múra sílẹ̀ dáadáa, la máa dúró dáadáa ṣánpọ́n bó jẹ́ kò ń ṣe gbogbo èrò lá ní. Ẹ bá ń dúró gbogbo 60 million Yorùbá. You will sit there for the rest of your life. Tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá là ń dúró dè pé àwọn la fẹ́ kí gbogbo ẹ̀ fi dán mọ́rán o. Ọlọ́mọ àìkí Fúlàní wọlé pa gbogbo wa dànù. With the help of our ọba wa àtàwọn olóṣèlú. Wọ́n lè máa padà jórí tiwọn náà ni. We are very scared people. Àti bẹ̀rù jù. Ayé tá máa wá tá máa lọ tá ní mú kankan lọ. À ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá ká defend pẹ̀lú gbogbo ìtẹ́lẹ́dùmarè Ọlọ́run ọba tó fún wa ní ìmọ̀ ní ọgbọ́n ní òye ká fi defend ká tẹ̀ má jẹ́ kí ilẹ̀ yẹn kó bọ́ mọ́ wa lọ́wọ́ ní generation tiwa yìí. Ṣé tó bá ti bọ́ mọ́ wa lọ́wọ́ ṣé generation tó ń bọ̀ ló máa wá defend ṣèbí tí a bá defend ní sí ni generation tó ń bọ̀ máa dé bá. Olúkálùkù a máa yọ sẹ́yìn. Ọ̀dàlẹ̀ ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni o lè gbé o lè gbà ní gbogbo wọn. Ẹ ṣé gan ni bàbá mi adé nìyẹn. Ẹ̀yin tẹ́jọ́ ọmọ kọ Yorùbá, àwọn tó ń dààmú wa ní Britain, àwọn tó ń lò ní àwọn ọba yín àtolóṣèlú. Those are the two people that they are using. Tá bá ti mú empire yẹn the whole empire yẹn tá bá ti dáwó, ẹni tó máa sálọ ní gbogbo wọn, ẹni tó máa kú ló máa kú. But ẹni tó máa kú yẹn á jẹ́ ẹni tó fara sí ìntàgbédání, ara àwọn tó fara sí láàrin wọn, bọ̀ kò ń ṣe gbogbo wọn, kò dẹ̀ ṣe majority wọn, àwọn pélékè péré láti sọ pé ládùúgbò yẹn ní state yẹn ní ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá yẹn ọba eléyìí ó fẹ́ kí ilẹ̀ Oòduà kó dúró. The stooge of Britain Empire, àwọn náà tún lọ ń dọ̀bálẹ̀ fún ọba ti Britain ni kọba tiwa tún máa lọ dọ̀bálẹ̀ fún wọn lọ́hùn. Ọba tó yẹ kó máa pàṣẹ fún King Charles pé kó wá bá wọn. They will continue to keep mute about me Prophet Ilekun Ayọ̀. Àwọn men of God wo ẹ má dárúkọ women of God, men of God wo gbá àwọn yẹn má ti compromise bó ṣe máa tajà. Àwọn yẹn ìgbàlà ní gbogbo wọn wá àkọ́kọ́ àfi lọ bá Ọlọ́run lọ́run, ìyà ń jẹ wá ní lórílẹ̀ wa, àwọn wa bá ṣe máa lọ bá Ọlọ́run níbi tó wà. Kí ni Ọlọ́run sọ fún yín pé òun ń jìyà níbi tó wà? Àwa là ń jìyà lórílẹ̀ tó Ọlọ́run fún wa náà. Àwa lè ká kọ́kọ́ reset button, tá bá ti wá gbádùn àmọ́ Ọlọ́run. Kò sẹ́ni kankan tó máa sọ fún mi pé ṣé mo mọ Ọlọ́run. Ìwọ ló ṣe máa sọ fún mi pé ṣé mo mọ Ọlọ́run, ṣé mo mọ Ọlọ́run. Ṣé nígbà tí mo wà ní UK mo ní mo mọ Ọlọ́run, mo kíyà mi JP Esther Ewetuga. Ìwọ ló ṣe máa sọ fún mi pé ṣo mọ Ọlọ́run. Nígbà tí ó yẹ pé ní UK tí mò ń gbé mùsùlùmí wà ńbẹ̀, Hindu wà ńbẹ̀, paganism wà níbẹ̀, Christian wà níbẹ̀. Olúkálùkù dẹ̀ ń ṣe kí ni? Wọ́n ń ṣe ìlànà tó yẹ kó ṣe tó ń pè ní humanity. Àìmọye àwọn Christian tó jáde fún Palestinian. Kí ló dé tẹ́ ń pa wọ́n tó yìí? Eléyìí ti pọ̀ jù. Christian ò tẹ̀ dìde fún Christian nílùú òfò tẹ́yìn pè nìkan ṣé country nìyẹn? Gbogbo wọn dákẹ́ torí business entity wọn, ilé iṣẹ́ wọn, gbogbo wọn ló ní owó tó ń gbà. Ẹ̀yin ò mọ̀ ní wọ́n lówó tó ń fund wọn lábẹ́lẹ̀.
mo kíyà mi Angel Mary gbogbo wọn lọ ní owó tó fi ń fund wọn nísàlẹ̀ ó yẹ ẹgbàá ń bẹ̀ yẹn ẹ ṣáà gba $50 million látọ̀dọ̀ Dangote ẹ má pariwo síta èyí náà gba $1 million nìyẹn ẹ ṣáà máa wá àwọn èèyàn kẹ máa fún wọn lówó àwọn tí bí ń pa nílẹ̀ Yorùbá wọn àwọn olòṣì tí wọ́n rí jẹ́ àbí ṣèbó olóṣì lọ pé gbogbo wa náà ṣé tó bá jẹ́ pé à ń ṣe tó yẹ ká ṣe láti lẹ̀ tí Britain wa kó wàhálà tí wọ́n bá wa ṣé wàá máa pè wá lólòṣì torí tó bá yá ní sẹ́ńtì ní Koiki ti pa àwọn ọmọ Yorùbá lólòṣì ẹ̀yin bomb bastard ẹ̀ ní ṣoríire bomb bastard ẹ̀yin wèrè èmi lọ́kọ̀ ya gbogbo yín bẹ́ẹ̀ ni èmi lọ́kọ̀ ya yín èmi lọ́kọ̀ ya yín mo kí ẹ̀dẹ̀wó Matthew ẹ̀yin ọmọ ọkọ Yorùbá obìnrin lọ́kùnrin ẹ̀ múra sílẹ̀ dáadáa ojú ogun la wà má jẹ́ kẹ́ni kọ́kọ́ sọ fún ẹ pé àsìlógún a ti wà nínú ogun ti pẹ́ àkọ́tí tètè mọ̀ pé nínú ogun là ń bá lọ ni ẹkọ́nọ́mì wa ogun ni welfare wa ogun ni kò ń ṣe wàhẹ́ẹ̀kì lọ ṣe tí wọ́n gbógun bá gbogbo àwọn ọmọ wa torí gẹ̀ yẹ́ ẹ lè pè wọlé studio number wa on mo yẹn mo ṣe record and spare phone láàárọ̀ yìí láti fi record anyway sí nínú ogun àwọn ọmọ ń lọ ṣe jam ọlọ́pàá yìnbọn pa tó bá tún máa wà ní ogun kọ́ ẹ pè wọlé nọ́mbà mi tẹ́ bá ti mọ studio number tẹ́ bá tún máa wà ní ogun kọ́ mo kí ẹ Bishop Adesina ogun wo ló tún fẹ́ wà ju pé wọ́n ní Kwara State 300,000 children tó jẹ́ ọmọ Yorùbá torí wọ́n kì í ṣe Haúsá àwọn yẹn fẹ́ claim ibẹ̀ mọ́ wa lọ́wọ́ ni 300,000 children are malnourished lórí ẹ̀ ní òsì lógun Sudan nìkan tó ń jagun tẹ́ pé ogun ni mò ń rí lójoojúmọ́ bẹ́ẹ̀ wọ́n sọ fún mi pé wọ́n wà malnourished yes wọ́n wà malnourished but Nigeria ni the highest number in the world. bàbá wa wí tán wọ́n ní ká ṣọ́tọ̀ wọ́n ní Koiki fẹ́ dá ogun lẹ̀ ẹ̀ ní ẹ bá mute ẹ ti wọlé mute TV yẹn mute TV yẹn bàbá mi ẹ ti wọlé mute TV yẹn mọ́lẹ̀ ẹ mute TV yẹn mọ́lẹ̀ ẹ ti wọlé sá. Hello Koiki ẹgbẹ́ Koiki ká. ìyẹn lẹ́mọ̀ pé yẹn là kì í fẹ́ láì torí pé tábà wà kò sí bá àwọn yàrá sì máa filter náà ni màá dẹ̀ fẹ́ dìde nìyẹn ẹ̀wọ̀n pé orúkọ bẹ́ẹ̀ máa ń difficult. ìyẹn ọ̀gá ẹ̀ bá jẹ́ kò bá má ṣe nísìnyí ó yá mò ń gbọ́ yín ẹ̀tẹ̀ ọ̀dọ̀ kò lè lọ sí ó sì wà ẹni sùúrù ó wà ní speaker because fóònù yẹn ti wà bá ṣe bí akápẹ́ bá mi sọ yín lẹ́yìn ẹ má bínú ẹjọ́ tó máa difficult mo dẹ̀ máa láti dìde completely ní ẹ later ẹ pè mí lẹ́yìn ọ̀rẹ́ kò sí bó ṣe lè ká yín lára pé ẹ pè mí lẹ́yìn bàbá parí program ó yẹ kẹ́ ti pè mí ní àbí later because kìíní ẹ ti connect mo yọ kúrò speaker gan mo lè fẹ́ káwọn èèyàn gbọ́n tẹ́ fi bá mi sọ olúkálùkù ló mọ tẹ́ ká ṣe kò dìgbà tí bá wá sọ fún yín pé nǹkan báyìí lẹ máa ṣe Koiki ẹ̀rù ń bà wá fún politician ẹni tó bá ń bẹ̀rù fún politician tí politician bá dá wàhálà sílẹ̀ ká dá wàhálà sí lọ́rùn politician tó bá ti dá wàhálà sílẹ̀ nígbà tá a bá jáde fún rally a máa dá wàhálà sí lọ́rùn ni wàhálà gidi la máa dá sí lọ́rùn wàhálà gidi la máa lọ dá sí lọ́rùn ọrùn yín la máa dá sí ẹ pè mí létà bàbá mi Òkìkí ọlẹ́ má bínú tí mo fẹ́ yọ kúrò speaker ó sì tún ẹ bá dẹ̀ sọ̀rọ̀ la máa filter wàhálà tẹ bá dá sí wa lọ́rùn tá bá jáde fún rally wàhálà yẹn la máa dá sí gbogbo yín lọ́rùn látòkè délẹ̀ ní gbogbo ìpínlẹ̀ tó ń pè nílẹ̀ Yorùbá kò dẹ̀ síbì kan tí kò ní sí wàhálà níbẹ̀ kò síbì kan náà nílẹ̀ Yorùbá ẹ̀ tó bẹ́ẹ̀ ni mo sọ Koiki ló ń sọ̀rọ̀ ẹ̀ tó bẹ́ẹ̀ tá bá jáde fún rally kíyàn kan sọ pé ilẹ̀ kan nílẹ̀ Yorùbá kan wọ́n lè dá wàhálà síbẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ a máa dá wàhálà ìsìn lọ́rùn ẹni ṣoríire a máa dá wàhálà ìsìn lọ́rùn tẹ́ ẹ̀ bá yanjú ọ̀rọ̀ tó wà lẹ́yìn pé wà ní Commonwealth fucking citizen ṣé ó lè pa ìgìrì wọ UK àwọn secure border tí wọ́n jẹ́ǹgbẹ́ débẹ̀ owó tó ṣẹlẹ̀ lamẹ́ríkà lánàá wọ́n gbá sí fún South African president bí wèrè Trump sọ́jọ́ dẹ̀ àtẹ̀dúpẹ́ pé òun tẹ̀ lọ Tinubu ò tí ì lè lọ nísìnyí torí pé kò ní rẹ́kọ́dì tó dáa ó ń lọ bí pé kóun lọ bá Donald Trump ò tí ì fi rí torí ó mọ̀ pé drug ni ó dẹ̀ ti ṣe oríṣiríṣi olè ṣé àwọn kúkú mọ̀ pé irú ọjọ́ báyìí máa dé tó máa wá di president wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà láti abroad gbogbo olè àwọn jàgùdà wọ́n ti jalè ní gbogbo abroad
wọ́n bá wá di politician tó di ọba tó di this tó di that wọ́n wá máa fìyẹn ṣe camouflage ṣe bọ́ bá kan lọ́ọ́ ti mú lamẹ́ríkà nísìn ẹ gbọ́ ni ṣé mi ní ṣe máa sọ fún ẹ á lọ ka report ọba yín kan ti máa ṣe ó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ lọ lamẹ́ríkà nísìn kí ló kan amẹ́ríkà pẹ̀lú ọba ẹ ti wèrè mọ́lé ọba òfò àwọn ṣọ́ba nìyẹn ó kọ́kọ́ parọ́ fáráàlú òun wà lamẹ́ríkà ni o èyí ṣe báyìí ni wọ́n ní kọ́ ti wèrè mọ́lé wọ́n ti ṣe kéèsì wèrè wọ́n ti wèrè mọ́lé ṣọ́ba náà nìyẹn nígbà tá a sọ fún yín pé gbogbo wọn kọ́ ni Ifá mú Ifá wo ọ̀rọ̀ fáwọn ti gbá fádànù Ifá ń sọ títọ́ fún wọn wọn ń go tí Ifá bá ti sọ títọ́ wáyà fún bàbá ìdákẹ́ ẹ máa kíkó ìkígbọ́n tẹ́ ń sọ lánàá kó lọ wo tó ṣẹlẹ̀ nínú Oval Office bí Donald Trump ṣe bó ṣe ń gbàsí fún ibẹ̀ kan mo fẹ́ lò pointer tí mo fẹ́ lò mo ti kọ síta 35 minutes of the broadcast màá gbé jáde fún ẹ nísìnyí the more tó a bá ṣì wà nù Nàìjíríà the more ni kó máa fi lé wa mú nítorí pé a ní porous border bẹ́ẹ̀ ni Ifá olókun ti di gba dọ́là dọ́là dẹ̀ ní nísìn ẹ̀rí kí wọ́n yá a sọ fún àpò wọn di Ifá òfò ló ń di níbo ló ti ń di Ifá òfò ló ń di ọ̀rọ̀ iná kan ló ń ṣe wá nísẹ̀fẹ̀ ọ̀rọ̀ náà sílẹ̀ àníná kì í yẹn la sọ àní identity wa wà at risk kẹ́ ń sọ̀rọ̀ iná àníná fúnjọ́ méjì tá a bá ti gba identity wa padà àmúná padà wá sílẹ̀ wa torí pé ọmọ òkùnkùn kan ni wá we are bright people ìyẹn ló ṣe pé wà ní ìmọ́lẹ̀ a kì í ṣòkùnkùn à ń sọ̀rọ̀ identity ń sọ̀rọ̀ iná àníná fúnjọ́ mẹ́ta nìyẹn là ń sọ nísìnyí a ní gbogbo tó wà lẹ́ẹ̀ nísìnyí pé ká bá ṣe máa fọ́ gbogbo ẹ̀ ká fọ́ gbogbo ẹ̀ yányán bí gbogbo ẹ̀ kó reset kọ́lọ́ṣèlú sáré wọ́ọ̀ tó ń tán pera wọn yẹn mo rí Jàǹdó àti Sanwó-Olú mo rí Jàǹdó àti Sanwó-Olú mo kí Ọládélé Ọlámilékan ẹ̀gbọ́n yín dìbò ní ẹ̀ tó ń tẹ̀ ń pera yín láìtàláìsímọ́ bí láìláìsílá hùwà àwa ni ká lọ encourage ara wa kàmú ta fi ṣe olóyè ò lè wà ní gbogbo ìpínlẹ̀ Yorùbá àwa tá a pera wa ní ọmọ lẹ́yìn olóyè ní ká lọ múra sílẹ̀ dáadáa olóyè náà lè máa múra but ǹjẹ́ àwa náà múra sílẹ̀ ìyẹn ni ká máa béèrè lọ́wọ́ ara wa ibi tó lóyè bá wà lá máa wà tí dandan ló gbọ́dọ̀ wà ní tó lóyè bá wà ìwọ náà lè máa padà gidi níbi tó bá wà mò ń gbọ́ bàbá mi àṣà ti ṣe náà bàbá wa tá máa ń jókòó wọ́n máa ń sọ àwọn program wọn yẹn máa ń dùn gan wọ́n sọ̀rọ̀ nípa computer village àwọn yẹn tún gbé ọmọ Yorùbá lọ sí court pé ó ṣe lè jẹ́ ọmọ Yorùbá ní baálẹ̀ computer village ṣèbáwọn làwọn ní gbogbo bẹ̀ nísìn màá gbọ́ vn yẹn mo ti rí kò ṣe gbọ́ nísìn màá gbọ́ létà àwa ikú ètí dé à ń bẹ̀rù bẹ́ẹ̀ ni nobody can stop Oduduwa nation not even Tinubu Oduduwa nation now or tó o bá tẹ́ ẹ̀ bá ti fún wa ní country yẹn ẹ̀yin náà ní gbádùn Nàìjíríà bó ṣe máa rí nísìnyí yẹn owó yìí kẹ́pẹ́ wa ní orúkọ Koiki wà lẹ́ẹ̀pọ̀ ṣé wọ́n nìkan ní ní sóríire rẹ̀ bomb bastard kí ni kàn mí pẹ̀lú yẹn èmi mobilize àwọn èèyàn ni bí Britain ṣe mobilize àwọn èèyàn wá sórí ilẹ̀ wa lèmi náà mobilize àwọn èèyàn táwọn tó kò bá lè mobilize káwọn máa sọ pé Fúlàní pa wá kí ni kan ṣe wá ìyẹn náà dá bẹ́ẹ̀ a ti kọjá stage yẹn nísìn stage tá a wà nísìn ni pé ká lọ máa mobilize sílẹ̀ weapon ló bá lè ṣe ni máa lọ máa prepare weapon yẹn sílẹ̀ kó lọ máa gbogbo tó bá lè ṣe máa yẹ kẹ́ni kankan fúnlẹ̀ go and prepare everything you have to prepare ogun la fẹ́ lọ jà ogun gidi torí wọn ní gbé fún yín Britain máa make sure pé Bọ́lá Tinubu lo gbogbo force against us o rò pé nǹkan kékeré ni pé kò fi jáde pé ò múra sílẹ̀ even if it's the least thing go and prepare o rò pé èèyàn kan bọ̀ wá gbà yín sílẹ̀ ni àwítán wọn ní we are Commonwealth citizen wọ́n mọ̀ pé ẹ̀ kì í ṣe Commonwealth citizen because ẹ̀ ní any value kankan ní UK mo kí ẹ just reason many in the country are just living hopelessness ṣèbí yàn yẹn sọ ìyá tí Fúlàní kidnap ní around 2017 2018 tá a máa ń play video wọn yẹn
Only my people are just they are like a living dead corpse. Pé òun tẹ kò tẹ yóò àṣà àtẹ̀tí wọnú máa jíyàn gbé máa pààyàn. Jẹ́ ń gbé débẹ̀. Lánàá ní Washington DC, Donald Trump gbàṣẹ fún South Africa president. Ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. But ó wá mọ tó dùn mọ́ mi nú bẹ́ẹ̀. Ó mọ bàbá tó máa ń dé fìlà rẹ̀ nìyẹn. Ó ti popular nísìnyí. Donald Trump gan wò pé bàbá yìí ló ń sọ̀rọ̀ báyìí. Ẹ̀mí ẹ̀ máa yí o. Ìtò máa dé stage yẹn fáwa náà ó kù díẹ̀. Lọ wo fídíò yẹn. Màá play díẹ̀ fún iná láàárọ̀ yìí. Ó mọ bàbá tó máa ń dé fìlà yẹn mọ̀ ọ̀ràn torúkọ ẹ̀ mọ́. Ó ti ìwọ tó bá ń follow tó ń lọ lágbàáyé movement ó gbọ́dọ̀ mọ̀. Tó máa ń dé fìlà red ní South Africa yẹn. Donald Trump wá ń wo fídíò ẹ̀ báyìí nínú ọ̀bọ̀ pé ilé máa ní ó wá ń bí South Africa president pé ta lè ilé ìtẹ́ ẹ̀ tí arrest kọ́lọ̀ arrest Malema ok ṣé Malema ló ń jẹ́ ọ̀dà Donald Trump wá ń wo bọ̀bọ̀ yẹn Julius Malema àbí ṣé mo pronounce dáadáa Malema Donald Trump was looking at that guy and like eléyìí ló fill stadium pẹ̀lú 100,000 people ṣó fún wọn lówó ni wọ́n ní kò fún wọn lówó that guy has become more popular. má wọ́n rí nípa tí Donald Trump sọ nípa wọ́n ń gbalẹ̀ lọ́wọ́ àwọn òyìnbó ìyẹn kọ́ làwọn wá sọ bíbá yìí má yẹ kẹ́ni kankan fúnlẹ̀ o ilẹ̀ onílẹ̀ wọ́n máa ń jagbà ní olè ní wọ́n breaking news kan jáde láti UK ni mo ní tó bá ti jókòó sí bíbá yìí ó gbọ́dọ̀ miss show mi tó bá miss show mi wàá máa miss tó ń lọ lágbàáyé torí ìmọ̀ máa mú wá bẹ́ẹ̀. This is the platform that gives you what is happening in the world. Olórí burúkú Britain olórí burúkú gbogbo ẹni mo fi ń sọ. Kò sí nǹkan tó lè ṣe. Tó bá ní kí n má gbé nílùú àwọn ọmọ mo ti gbé níbẹ̀ for 27 years èyí tí mo gbé náà tó. Nílẹ̀ wa ilẹ̀ tí wọ́n ń sọ́fà lọ́wọ́lọ́wọ́. Ẹkún ń bẹ lórí ilẹ̀ wa ibẹ̀ ló yẹ ká lọ yanjú nísìn. Àwọn olórí burúkú kan tó sọ fún mi pé kẹ́ dákẹ́. Torí pé ó fi favour àwọn àbí bẹ́ẹ̀ kọ́. Julius Malema okay. Quickly hear this update. Breaking news. Ó ṣe ń jáde ni. Mo monitor news látàárọ̀. Couple killed outside Jewish museum. Wọ́n ti pa àwọn yẹn nísìn. Kọ́lọ̀ fọ́rùn kan wọn. Ọlọ́ni, awó lọ nìyẹn. Àbí? O mọ̀ tán pè ní Chago Island. O gbọ́ bẹ̀rẹ̀. O lè gbọ́ because o mọ̀ pé a busy nílẹ̀ Yorùbá pẹ̀lú Nàìjíríà òfò. Wọ́n pè nìkan ní Chago Island. Màá kọ́kọ́ gbé ẹ débẹ̀ náà. Oyè mo láti kọ́kọ́ mú ẹ lọ sí ibo ló ń pè ní Chago Island. O lè ní Britain, o lè ní France, o lè ní gbogbo wọn. They are all criminals àwọn òyìnbó yìí. All this western world, they are criminals ni wọ́n. Tẹ́ ẹ̀ bá bá wọn fa sùúrùtù ẹ lè gba freedom o. Gbogbo ẹni wọn fi sọ. Koiki ẹ lè wá Russia nídìí Russia nídìí anybody. Àwa ara wa la máa sọ pé ẹgbẹ́ olè wa la wá wà. Àwa la máa pògèdè gbogbo tá bá mọ̀ lórí ilẹ̀ yẹn la máa lọ máa pè láti fi bá wọn jà. Ká lọ wá Russia kan wá kó wá yẹ ìgbìmọ̀lẹ̀ ti fẹ́ rí Russia ká lọ bá Burkina Faso ká lọ bá dis lọ bá Traoré tí rẹ̀ dé nìyẹn ìrọ̀lẹ́ pa. Ẹ̀yin lẹ́ máa kọ́kọ́ show movie fún wọn kọ́kọ́ show movie fún wọn. Fúlàní ò dìfìtì wá rí and when I say Fúlàní the whole of Nigeria ni Fúlàní gbogbo wọn pátá ni Fúlàní. Directly or indirectly gbogbo àwọn embassy tó wà Nàìjíríà pátá gbogbo wọn interest ara wọn nìkan lọ́mọ. Ẹ káàárọ̀. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Ẹ̀ka rẹ̀ pé ètò. Ètò ni ẹ. Ẹ̀sìtò. Òní tó ń ba àwọn èèyàn wa lẹ́rù. Ó ní pé wọ́n ti kó wọn láyà jẹ àtẹ̀síkálẹ̀ ilẹ̀ Yorùbá yìí. Wọ́n ti kó wọn láyà jẹ gan. Wọ́n ò dẹ̀ mọ̀ rí pé mílítì tí wọ́n fẹ́ lò tí wọ́n gbójúlé. Gbogbo tá gbójúlé náà ò ju ìbọn náà lọ. Sábàdẹ̀ kó ba wọn dé tí ò ṣiṣẹ́ fún wọn. Àwọn tó máa ṣe kí ni wọ́n máa calm down jẹ ìdí. Ọmọ pé àwọn èèyàn kan fi àyà àti ní ìyàn fi gbà nǹkan òmìnira ọ̀pọ̀ fèrè sábà lọ pé ká jáde kẹ́ni bọ́ọ̀dù ó má bẹ̀rù ká má bẹ̀rù
gbọ́dọ̀ mi bàbá. À ń gbọ́ yín, èmi ní kọ́kọ́ bọ̀ ń gbọ́ yín. Bẹ́ẹ̀ máa èmi kọ́ lẹ́ ń bá sọ̀rọ̀. Èmi ti mọ̀ pé mi ò bẹ̀rù. Àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ ń gbọ́ yín. Èmi kọ́ lẹ́ ń bá sọ àwọn ọmọ Yorùbá tó ń bẹ̀rù ni. Èmi ò bẹ̀rù. Tí wọ́n bá ti bá jáde kí anybody ó má bẹ̀rù wọ́n dàgbé ẹ̀. Ẹni tí ò ní nǹkan lọ́wọ́ gan ibi táwọn èèyàn bá jáde àwọn tó ní nǹkan wà nílẹ̀ Yorùbá ẹgbẹ́ pé ẹ lè gbọ́. Many people wà tó yẹ pé ẹ lè rojú wọ́n ń ta wọ́n ń tó lè pé kó tẹ̀lé ní. Ó ṣẹlẹ̀ gbogbo ọjà ayé wọn kó dà tẹ̀lé ní wọ́n ń dà ládùá. Wọ́n ń wà dáadáa. Ẹgbẹ́ tí wọ́n bá dúró sí kò sí nǹkan tó fẹ́ hápò níbẹ̀. Wọ́n tàbí ẹ̀ kò sí bí ìgbà ẹ̀ńtà sí yẹn nìyẹn. Àwọn ọ̀run pàṣẹ tó wá ṣẹlẹ̀ ráńpẹ́ yẹn àbínú ẹ̀ńtà kọ́ time lockdown. Because ọlọ́ọ̀ba ó máa ń fún wa ní àwọn sáǹpù kan tí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ níbi. Àkọ́kọ́ fún wa ní àwọn àpẹẹrẹ kékeré kan. Àtúnwá dé mi wà ẹ̀wọ̀ time lockdown yẹn àpẹẹrẹ àkọ́kọ́ fèsì náà yẹn ogun kékeré àkọ́kọ́ jà. Ohun tó kálukú ń gbé jáde ní táìmù yẹn kò sẹ́ tó lérò ẹ̀ náà. Kò sẹ́ tó máa pé nǹkan bẹ́ẹ̀ yẹn ń bọ̀. Èmi tí wàá dé ẹ̀ńtà náà tó ṣe kéyìn òun náà tó gùn. Eléyìí tó dẹ̀ ń bọ̀ yìí ẹlẹ́ẹ̀kẹta tó ń bọ̀ àwọn àpẹẹrẹ tó lọ́n ti fi hàn wá yẹn eléyìí tó ń bọ̀ ẹlẹ́ẹ̀kẹta yìí a tún gbọ́dọ̀ gbáradì sílẹ̀ fún mi because anytime ìdìbò ẹni ó máa já lọ́tún fáwọn Ọbásanjọ́ àwọn olóṣèlú gbogbo wọn náà mọ̀ tó ń bọ̀ àwọn olóṣèlú gbogbo wọn náà mọ̀ tó ń bọ̀ ẹ̀rí Tinubu tó lọ fún bàbá Aláàfin ẹ̀sẹ̀ jẹ tó fi ń ṣe campaign àwọn Yorùbá nìkan àwọn wà behind ẹ̀ tàbí kò tí ó tún wá fi wá negotiate kò 2027 nìyẹn àwọn aládé máa dúró pé enough is enough ẹ tó bá mọ̀ pé yà yóò jẹ ohun tọ̀ ó lè jó pa rẹ o ṣùgbọ́n wọ́n tó bá pè yà ń jẹ kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ òmìnira wà lọ́fẹ̀ẹ́ o ẹ káṣíkò ẹ bá ti tó ló máa lọ ẹ káṣíkò ò bá ti tù kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ kan gbàgbé ẹ̀ táwọn bàbá bá ti tètò rálì wọn àtètò ká lọ fa wàhálà rálì wọn pèsè ká lọ fi wọ́de ká lọ fi gbòmìnira wa ní òmìnira wà lọ́fẹ̀ẹ́ pé àwọn olóṣèlú Nàìjíríà wọ́n fẹ́ kó halẹ̀ wá tán bá rẹ̀ kó dé táwọn tán bọ́mọ Yorùbá ń bẹ̀ àwọn gan máa padà sá lọ wọ́n máa padà kọ́ gàn ní lọ́dọ̀ àwọn àjọpọ̀ sílé orí social media kọ́lá tó máa dòmìnira orí social media pọ̀ bí wàá tẹ́lẹ̀ bá sàdúrà mọ̀ bí tí ò jáde kó lọ sí tẹ́tọ̀ àwọn aládùúgbò àwọn òòjà àdúrà ń gbà èèyàn jáde á lọ sí àtàn á lọ fi sọ àdúrà tó bá gbà á lọ fi tì lẹ́yìn tó máa fi rí ìyanu àdúrà tó bá fi gẹ́gẹ́ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni. ìtàkùn ìbú ẹ sáà ẹ pé ètò olúwa máa ràn yín lọ́wọ́. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Mo kí bàbá wa tí wọ́n bá wa dá sí àdúpẹ́ fọ́lọ́run fún ọ̀rọ̀ ìgbìyànjú. Ẹ ṣé gan ni. Àwọn olóṣèlú wọ́n fẹ́ máa kó ìbẹ̀rù ìpayà wọ́n fẹ́ máa kó sílẹ̀ ewé kìíní kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ kò sí anything èmi mọ̀ pé ìjọba bá ti jáde ìjọ yẹn ilẹ̀ Yorùbá ti gbòmìnira èmi kàn gbàgbọ́ yẹn ó sú òkú 100%. tó a ní nǹkan kan o ṣùgbọ́n ẹgbàá tó ń jẹ́lẹ̀ Yorùbá níta bá ní níwọ̀n bá tí náà bá ní tó bá ti wùkú kéré tó jẹ́ kórì ilẹ̀ ló fẹ́ dìbẹ́ ìyá rẹ̀ Ọlọ́run ti àṣẹ sí ọ̀npáàmù ni ọ̀npáàmù ó dájú ni sẹ́yìn ọlọ́run lórí lónílẹ̀ tẹ́lá lọ́ọ̀lù lórí lónílẹ̀ wọ́n máa ó lè má jẹ fún bọ́ọ̀lù. kò tẹ̀ ní ṣiṣẹ́ ni níta kò lè ṣiṣẹ́ ni torí ilẹ̀ tẹ́fẹ́ lọ lóyún náà àwọn náà ń kó gèdè sórí ilẹ̀ yẹn ẹ rò pé Britain ń ṣoògùn ni wọ́n ń ṣoògùn ju kí ló dálẹ̀ lọ ogun tó bá gbé débẹ̀ gan tó bá kí á fún gan wá diffuse ogun ti ilẹ̀ Yorùbá tó bá gbé dánwò wá diffuse ẹ̀mọ́ ẹ lọ́wọ́ tí àwọn náà ń bọ́ lẹ́yìn ìfẹ́ òde fi pinlẹ̀ tí wá ní pé nípa bá ti ṣe tó yà wọ ọmọ ìdíje ọmọ Yorùbá nípa bá ti láti jẹ́ǹdà la wa Ọlọ́run á fi àṣẹ sí ni lórí orí ilẹ̀ wa yẹn la wà torí ẹni pọ̀ lẹ́mọ̀ jẹ́ kẹ́rù báyìí ìjọba bá ti pè fún rálì ẹ̀fọ́ bàbá ti ní ẹ̀yin ọmọ ní ẹ̀fọ́ ta ẹ lọ ṣe pòtẹ́ láti fi gba orílẹ̀-èdè yìí fún bàbá ti sọ ẹ mọ̀ wulẹ̀ jẹ́ ká gbóde nǹkan kan mọ́ ìfẹ́ nípa ìkáwọn yẹn wá ti wà ètò ìlú lọ tẹ́lómi bá pè tó ṣe àwọn bàbá ẹ má bọ́ ta o ẹ̀jọ́ mi fọlọ́ bẹ̀rù o wáyé káwọn bàbá. No matter how we are in a hurry bàbá Akíntóyè la máa dúró dè kò sí bójú ṣe lè pọn wa tó bàbá yẹn la máa gbọ́hùn ẹ̀ tí bàbá ti fún wa lóhùn yẹn then we are good to go so we are good to go so bó ṣe jẹ́ nìyẹn. because àwọn olórí burúkú oníkìrí tó lọ pa àwọn ọmọ ọlọ́mọ dànù àwọn ìjọba Nàìjíríà ló ń lo fúnẹ̀tì wà lórí iṣẹ́ àwọn èèyàn tẹ ẹwọ́ tẹ ní wọn ní ẹwọ́ relevant sẹ́gbẹ́ má máa gbogbo onítìrí yẹn kò relevant kò sínú ọkọ̀ àwọn èèyàn sínú ọ̀rọ̀
àwọn yẹn kéré àwọn gan lè yá lè jáde nísìnyí kọ́ wá náà fi dá wa dúró lọ́nà náà ṣe nígbà tó fi fógun tó fi fẹ́ jẹ ògùn wẹ̀ àbò ògùn oúnjẹ àbí ajá ògùn àbí kíláà lẹ́sìn pọ̀rọ̀ yẹn sáà mo kí ọmọ Bọ́lájí Abdullahi gbogbo onítìrí ẹ má dárúkọ onítìrí onítìrí àwọn yẹn kéré àwọn à ń sọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ń sọ̀rọ̀ onítìrí gọ́ọ̀mẹ̀ntì gan ti dá wa dúró ló máa jẹ́ onítìrí ló fi dá yín dúró ni onítìrí wò ta ló mọ̀ ẹ́ rí. tó bá ní bó ṣe wù kó máa ṣe kí ni kó máa gbé sára bẹ́ẹ̀ni olúkàlùkù bá ti ní kó máa gbé. èyí tó bá dẹ̀ lè lò tó lọ fi support ilẹ̀ Yorùbá náà máa lọ lò sílẹ̀ díẹ̀díẹ̀ má jẹ́ kó jẹ́ pé wọ́n nìkan ló máa ní lọ́wọ́ èyí tó bá lè máa àwọn nǹkan tó máa ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá ni o tó bá lọ ń lo anything against ilẹ̀ Yorùbá pé ìtura fi jáde ó máa dàgẹ́ lórí bí acid ni. ẹ náà kákọ̀ sọ fún wọn sílẹ̀ ni ẹ mọ̀ pé àwọn èèyàn wọ̀ kí ń gbọ́ràn so kákọ̀ sọ fún wọn sílẹ̀ ni so ká sọ fún wọn sílẹ̀ ni. gbogbo ẹ máa domi mọ́ ọ lọ́wọ́ ni kò ní ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́ kò tẹ̀ ní ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́ bó ṣe máa jẹ́ ní ẹ̀ṣẹ́ gan ni aṣẹ́dùmarè ẹ̀ṣẹ́ gan ni inshallah láṣà àwọn tó láyé tó lọ́rùn ẹ̀ṣẹ́ gan ni ẹ̀ṣẹ́ mo dúpẹ́ ẹ̀ṣẹ́dùmarè. mo kí àwọn ìyàwó mi ó ti gbórí wọlé ẹ má wọrí ibi tó ti ń wò mí mo ti rójú ẹ̀ nínú screen. mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko mo kí yín pé ẹni sọ ẹ̀yìn tẹ́fẹ́ pé ẹ jẹ́ kí n sáré gbé presentation ẹ̀ débi kọ̀ọ̀kan tó bẹ̀rẹ̀ sí pé torí pé àwọn pointer kan wà tí mo ti note sílẹ̀ látàlẹ́ àná and as a journalist tá a bá ti kọ̀ọ̀kan sílẹ̀ ó ní nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lórí kó má di pé yẹn la máa gbàgbé ṣe má tí ì pè ẹ ṣe sùúrù. ó gbóná nínú Oval Office lánàá mo rí irú ẹ̀ rí but ní tí mo rí náà ni pé kò sí tó ń bọ̀ lókè tí ilé ọgbà mo kẹ́ Ṣakiru don't ẹ ṣe sùúrù ẹ̀ tẹ́ fẹ́ pè ẹ ń gbọ́ mi ẹ ṣe sùúrù ẹ má ti pè ẹ ṣe sùúrù àìtẹ̀ tí ṣe 1 hour ẹ ṣe sùúrù gbogbo iná lẹ máa pè wọlé màá rí tán kọ́ọ̀lù ẹ má pè ẹ má ti pè ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tí mo fẹ́ because mo fẹ́ mú àwọn kankan jáde kí gbogbo a lè fi mọ̀ pé yes tá bá wà lórí platform ti bíbá yìí o ẹ lè wà láwọn platform ní o bọ̀ ní bíbá yìí ká lọ máa múra sílẹ̀ fógun ni torí pé ogun ti wà ó ti ká wa mọ́nu ilé already Professor Wọlé Ṣóyínká gan sọ ó ní what do you expect us to do when the war is already on our doorstep we have to mobilize so I'm mobilizing nísìnyí ni mo ṣóyin ní igi kan lánàá àbíjẹta ìyá mi kan wá ní àpò ìkè àwọn igi yẹn wàá tún ṣàlàyé fún wọn nídìí láti ṣàlàyé fẹ́ ní bọ́dì ẹni tó bá fẹ́ ra wéyì bàbá ti sọ bó ṣe máa gbẹ ṣe lè rà nílẹ̀ Yorùbá but ní abroad ọ̀nà tẹ́ fi lè rà wà lọ́wọ́ àwọn world media àbí ní America ẹ má ti pè wọlé. Oríṣiríṣi nǹkan nìyẹn fi ń jà oríṣiríṣi nǹkan nìyẹn máa ń prepare ṣe bí gbogbo ṣe boy scout rí ni a ṣe máa ń ṣe bí ìgbà tẹ́ gbódì ìgbà tá a bá ní ìbọn yes ìbọn tá a bá ní ìgbà tá a dẹ̀ níbọn àwọ̀ níbọn tá a fẹ́ fi jà nísìn but à lọ máa wá àwọn nǹkan ìbílẹ̀ àwọn nǹkan baba ńlá wa tá a máa fi múra sílẹ̀ àwa lọ máa wá àwọn nǹkan tó jẹ́ pé tó wà láyìíká wa torí pé Fúlàní ti fẹ́ pa wá báyìí Britain dẹ̀ fẹ́ lo Fúlàní tó máa fi bá wa jà Fúlàní ni Tinubu torí pé tí Tinubu ò bá ti sọ̀rọ̀ pé kílẹ̀ Yorùbá kó dá dúró àwọn ọba ò ní sọ̀rọ̀ ẹ má dúró àwọn ọba kankan o. They are all working for Britain. Now, ẹ jẹ́ sáré gbé dé in tó ṣẹlẹ̀ ní White House lánàá. Farabalẹ̀ mo gbogbo interview yẹn. Donald Trump sọ pé South Africa ó fàyè sílẹ̀ wọ́n pa àwọn white tó jẹ́ farmers. Ó ní right láti sọ. Ẹ mọ̀ pé white lòun náà òyìnbó ni. Èmi ń dúró de pé kí Donald Trump sọ pé wọ́n ń pa àwọn ọmọ indigenous people kò tí sọ yẹn ẹ mọ̀ why torí Tinubu ò tí láǹfààní àti lọ sí White House right now Tinubu has not
been given any invitation. We know that because tó bá ti fún invitation, àwọn ló máa ti kọ́kọ́ pariwo ẹ̀ síta pé ha Jagaban ó máa dé White House. Tẹ́ bá rántí pé mo sọ fún yín pé wọ́n sì value South Africa ju Nigeria lọ. Ẹni tó bá follow program kan tí mo ṣe tí mo ní King Charles bẹ́ẹ̀ni a sì máa jókòó national conference gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́rì ṣé tá bá ti gba Yorùbá nation ṣé Ọ̀yọ́ kan ló máa control ẹ̀ Ọ̀yọ́ kọ́ Ọ̀yọ́ ni national conference máa jáde ẹ má dẹ̀ confuse ara yín bẹ́ẹ̀ni Julius Malema àti sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ǹkan ṣe gan ni the national conference will come through ẹ má ẹni kankan sọ fún wa nísìnyí pé Koiki ẹ má pè ní Yorùbá nation mọ́ Odùduwà republic ẹ pé gbogbo ibi tí wọ́n ti gbé information lọ tẹ́lẹ̀ ṣé a tún lọ sọ fún wọn nísìnyí ní 9 minutes pé kì í ṣe Yorùbá o and moreover it is still the same thing Ọ̀yọ́ ò lè control ẹ Yorùbá tàbá gba Yorùbá nation gbogbo ẹnu mo fi sọ ayé àjà ogun gidi ni ogun gidi la máa bá wọn jà gbogbo ẹnu mo fi sọ èmi mo sọ̀rọ̀ Koiki ẹ tún gbé lọ bá wọn ogun la máa bá yín jà ogun gidi ọmọ Ìjẹ̀bú lèmi ọmọ Ìjẹ̀bú ni mí a máa gbé ogun gidi bára wa jà gidi apara wa dànù ẹ tó bá máa kú ló máa kú ẹ tó bá máa yè ló máa yè ṣe má yẹ kẹ́ni kankan fúlù wa pé ẹ tó bá gba Yorùbá nation Ọ̀yọ́ ló máa wá control ẹ wọ́n tó bẹ́ẹ̀ gbogbo ẹni mo fi sọ ẹ lọ tún sọ fún wọn pé mo sọ bẹ́ẹ̀ lórí ṣó mi ìbọn bastard ẹ rẹ̀ pé wọ́n bẹ̀rẹ̀ ní one of you ni ẹ ní ṣoríire ṣe má yẹ kẹ́ni kankan fúlù yín pẹ̀lú yẹn a fẹ́ gba Yorùbá country fún gbogbo ọmọ Yorùbá ni ibì kan ní control ẹ̀ níbi kan máa wá control ẹ̀ tàbá àwọn ọba tó ti lè sọ̀rọ̀ nísìn àwọn ọba jẹ̀díjẹ̀dí sáwọn ọba tó ti sọ̀rọ̀ nísìn la máa wá sọ pé ṣé àwa wá ń ṣiṣẹ́ fún wọn ni àwọn òṣìṣẹ́ fún ọba kankan mo ṣiṣẹ́ f'Aláàfin mo ṣiṣẹ́ fún Ọọ̀ni of Ifẹ̀ mo ṣiṣẹ́ fún kódà yìí tó wà níjẹ̀bú Òde gan sef tó jẹ́ Àwùjalẹ̀ àṣiṣẹ́ fún Aláké àṣiṣẹ́ fún we are not working for any king àwọn ọba tó lè sọ̀rọ̀ tèmi sọ̀rọ̀ láti 5 years àwọn kóṣù sétí wọ́n gbọ́ gbogbo tá à ń sọ látijọ́ ẹ̀ tí mi ò ṣiṣẹ́ fọ́ba kankan ilẹ̀ Yorùbá láwa ń ṣiṣẹ́ fún pé kí àwọn àjòjì Ìgbò Haúsá Fúlàní thief kọ́ máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ that is what we are fighting for because Ìgbò náà fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ there is no doubt about it I know that tó bá fàyè lẹ̀ fún wọn wá lé gbogbo wa kúrò lórí ilẹ̀ wa so pé ká ṣe wá sàpò Yorùbá nation tẹ́ ń pè yẹn gbogbo àwọn tó ń sọ bẹ́ẹ̀ ẹ má bẹ̀rù mo ti sọ fún ẹ̀yin tẹ́ ń wà concern ẹ fi gbogbo àárín yẹn sílẹ̀ a ní ká kọ́kọ́ deal pẹ̀lú British Empire tó ń pè Nàìjíríà yẹn ṣẹ́rí yẹn gangan òun ni the first priority wa a máa jókòó àlàáfíà a máa ṣe national conference gbogbo differences wa à ń jọ yanjú ẹ̀ à ń sọ Yorùbá síra wa Yorùbá tèmi máa yé ẹ Yorùbá tèmi náà máa yé wọ náà bẹ́ẹ̀ ni mo sọ pé Ọ̀yọ́ kan máa wá override gbogbo wa àyà báyìí jà gidi ẹni tó bá máa kú ló máa kú nu gbogbo wa àwa tó bá kú a máa báyé lọ but àfẹ́ bẹ́ẹ̀ ṣe má jẹ́ ká gbá àìtí dé stage yẹn kọ́ la wà nísìn but a bá wá lọ dé stage yẹn mo ti sọ sílẹ̀ náà ní sí gbogbo ṣe máa rí nìyẹn àwa gba Yorùbá nation kúrò lọ́wọ́ Britain Ọ̀yọ́ empire kan àwa tí wàá wà lé wa lórí no it doesn't work like that we will all sit together wá ṣe national conference olúkálùkù aṣọ bá ṣe fẹ́ kíkan gbogbo àná làjọ máa work pé kílẹ̀ Yorùbá ṣiṣẹ́ torí pé gbogbo òòlè there is no amount of what you can do to work out pé kí Nàìjíríà kò ṣiṣẹ́ there is no amount of what you can do pé Nàìjíríà máa ṣiṣẹ́ yẹn bóun gbogbo lóṣèlú pátá kọ́kú gbogbo wa sínú conference kan máa làgò mọ́ra wa lórí gbẹ̀yìn nítorí olórí burúkú ni gbogbo àwọn olóṣèlú they are all working for their own selfish interest the bomb bastard so máa ìkẹ́ni gbogbo ìyá tẹ́ ń gbé high blood pressure yín sókè Koiki o ìjà tó ń lọ ẹ má wọrí ìjà kankan lọ anywhere ẹjẹ́ àkọ́kọ́ fọ́ ìkòkò Britain ní táwọn ṣe ni pé àwọn jókòó báyìí nísìn wọ́n ń fi àtẹ́gùn sísàlẹ̀ kí náà yẹn lè máa kó máa rú wọ́ọ̀ fẹ́ jẹ́ káàrin wa kó dán mọ́rán Britain tẹ́ ń rí yẹn bàbá ṣekúṣẹyẹ ni wọ́n má ṣe gbé Indé Chagos Island
bọ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yín débi tí South Africa ẹ má pè wọlé ẹ ṣe sùúrù tẹ́ ẹ bá ti rí wa níbì kan ẹ̀yin ni kẹ́ wá wa káàkiri àtẹ̀ ẹ̀fẹ́ ìjà láàrin ara wa a máa ṣọ̀rẹ́ ni ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Yorùbá máa ṣọ̀rẹ́ ni kò síjà láàrin wa gbogbo àwọn instigators ni wọ́n ẹ má wọrí nípa gbogbo àwọn ẹlòmíì nínú wọn interest selfish ẹ mọ̀ náà pè ní selfish interest ó pọ̀. Let's finish the 419 country bí bàbá mi Ọládélé ṣe sọ Lámilékan mo kí o gbọ́yẹn wọn Ṣakí then we can now sit and work out kí ni differences wa ibi o la fẹ́ kí capital wa wà àwa ara wa ẹ ti kúrò ní Nàìjíríà ń sọ̀rọ̀ kinní kan ìyẹn ló máa ń wonder pé why are we thinking like that? Nigeria is a structure tí Britain gbé kalẹ̀ tó ò fi jẹ́ kó ṣiṣẹ́ kò dẹ̀ ní ṣiṣẹ́ bó wọ́n kó pe Jésù látòkèdè lẹ̀ a máa ṣiṣẹ́ nítorí pé ilẹ̀ Yorùbá ṣì ń fàtẹ́gùn sí wa lára ni kò ń ṣàdúrà tí wọn nìkan gbà pé wọ́n pe Jésù yẹn àtànábì ló ń jẹ́ kó gbà irọ́ ló pa ilẹ̀ yẹn ṣì ń jẹ́ fún wa ni jẹ̀bi mo rí woman kan lánàá tán ní òun ni the highest cassava distributor in the whole of Nigeria and if not Africa $12 million turnover kí ló dé wá dé tá a ṣe máa ṣoko tó yẹ pé cassava nìkan la máa produce when Guinness gbogbo wọn ló ní the cassava olórí burúkú Britain ni wọ́n gbé àwọn Fúlàní sábẹ́ wa wọ́n ní kó máa destroy oko wa gbogbo ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ máa ṣe cassava ni every 500 kilometers ó yẹ ká máa rí pákí kó máa sùn lọ káàkiri tó máa fún wa ní cash revenue I need any other thing than that. But lè ṣe selfish interest individuals ọwọ́ mú Ọ̀yọ́ àti Ilé-Ifẹ̀ wọ́n fi gbàgà Ìgbòho ọwọ́ gbé yẹn wá sáàrin Yorùbá nation irọ́ ẹ̀pa agenda yẹn àwa ti mọ̀ ìjà Aláàfin àtọ̀yọ́ kọ́ làwa ń jà níbí báyìí sí tó kàn mí mo rí the former late Aláàfin èmi àtolóyè Ìgbòho in his private inner room wọ́n fi ìtókù sílẹ̀ o gbọ́dọ̀ kàwé mi lọ́jọ́ iwájú bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀ tó ń ṣe tí màá máa disclose lórí social media kò ń ṣe pé bẹ́ẹ̀ máa sọ fún mi bí ìtẹ̀dé bí ìtẹ̀mọ̀yọ́ tẹ́lẹ̀ at least púpọ̀ nu yóò rí bàbá yẹn ojú tv lẹ́tí máa rí báyìí èmi àti Ìgbòho wà ní yàrá bàbá yẹn àwa mẹ́tẹ̀ẹ̀ta nìkan so kíyàn kan máa sọ pé ìjà Aláàfin ìjà Ọ̀yọ́ là ń jà nísìn ìjà bàbá mi ọ̀nà fífẹ̀ là ń jà no ìjà yẹn kọ́ là ń jà ìjà olórí burúkú Britain kó gbogbo àpapọ̀ tó ń disrespect àwọn ọba yẹn òun ni ká focus lé lórí pẹ̀lú àwọn sultan of Sokoto tó gbé sáàrin wọn àwọn ni ká bá jà so gbogbo àwọn tó ń jà yẹn ẹ fi wọn sílẹ̀ jẹ́ kó máa bára wọn jà olórí burúkú British ni ká kọ́kọ́ dé pẹ̀lú tọ́ba náà wọ́n bá wa ṣe lọ́jọ́ iwájú let them go àìmọye ìlú tá a fi bá ṣe tọ́ba dẹ̀ náà máa bá wa ṣe fine don't be scared of Britain kò sí nǹkan tó lè ṣe fẹ́ anybody. Let's face the e-politician and the English bí a ṣe brother mi Adéyínká grandson o rò pé mo hate Adéyínká grandson mo hate ẹ gbogbo jágbajàgba tó ń sọ lẹ́nu ntí British dálẹ̀ nìyẹn tó fi ń attack mi àti Ìgbòho so tàbá wà against àwọn kan ìtawà kan sọ ni pé ẹ má attack Ìgbòho ẹ dẹ̀ má attack bàbá Akíntóyè tẹ́ bá attack wọn má attack gbogbo yín I will come out for every single one of you mo tó bẹ́ẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ èèyàn kan ló ṣe máa sọ Aláàfin fún mi ṣé mi ò rí Aláàfin tàná ni we were in his inner room ẹ̀yà ìdí yẹn mọ́ bẹ́ẹ̀ kò ń ṣọ̀rọ̀ ta fi gbé wá sórí social media kò ní bàjẹ́ fún olóyè Ìgbòho mo ní mo dúró tiẹ̀ tọkàntọkàn ibi tó bá ń kó wa lọ ni màá tẹ̀lé débẹ̀ pẹ̀lú bàbá Akíntóyè in tó bá wọn anybody ni kó máa sọ nípa ẹ̀ because I have seen you that you are a very honest man o tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ kí ló fẹ́ fi Yorùbá nation ṣe but ó kọlà sétí ó sọ Yorùbá tó ń dán mọ́nàmọ́ná ó dúró tán pé sẹ́ kò ń ṣe nípa ìwọ mọ́nísìn nípa ìran ancestral land ẹ ló dìde fún àwa dẹ̀ máa dìde tẹ̀lé ẹ gbogbo ibi tó bá kù sí àwa máa tó lẹ́yìn kó lè bá straight ẹ má wọrí nípa gbogbo àwọn mídíà kò mú sọ fún yín kò ń ṣe gbogbo alájọ ń ṣe Yorùbá nation tọkàntọkàn ẹ fi gbogbo yẹn sílẹ̀ ẹ focus bójá àwa 50 ni a máa tẹ̀lé olóyè lọ ẹ jẹ́ ká lọ gbọ́ South Africa president ó gbóná yẹrùkú ní White House lánàá
ẹ jẹ́ ká padà sí international. Mo fẹ́ gbé wa lọ international nísìn. 2 news mo fẹ́ gbé wa dé ní international. Mo fẹ́ gbé yín dé ti White House. Mo lè fẹ́ gbé yín dé Chago Island. Tí bá sọ fún ẹ pé Britain wọn kì í sùn. Wọ́n dájọ́ kan lóru èní mọ́jú èní. Ẹjọ́ yẹn nísìn ó tutù yín kan padà. Bọ̀dá kọ́kọ́ sọ̀rọ̀ nípa South Africa. Donald Trump sọ South African president ó sọ di bèbí lánàá. Ìyẹn ń try láti play diplomacy. Bẹ́ẹ̀ ni Donald Trump sọ pé báyìí ló ń ṣẹlẹ̀ la. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yìí náà? Tẹ́ ń pa àwọn èèyàn wa, tẹ́ ń ṣe kinní kan. Ìyẹn ṣà ń wò. Bọ̀bọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, Julius Malema has become another very popular guy. Ọlọ́run deliver Adeyinka grandson. And many of you don't know, Adeyinka grandson case is between the wife. Kò ń ṣe case òun àtàwọn Igbo tó ń pariwo yẹn ìrọ́lọ́pàá. Ẹlòmíì ò mọ case kankan. Òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ ní issue. Kò ń ṣe tó ń sọ lórí social media. But I'll leave that. Ọlọ́run ayọ̀. Donald Trump gbà sí gan kò fún South African president láyè rárá. But ibẹ̀ kọ́ mo fẹ́ lò. Ibi tẹ́mi fẹ́ lò níbi tí arábìnrin kan tó ń pè ní the president of the largest trade union tó tẹ̀lé South Africa president lọ sí White House. Ìyẹn mo fẹ́ ká gbọ́. Tí bá ní ká máa gbọ́ ẹni tí Trump sọ ó lè kó rẹ̀wẹ̀sì sí wa lára. Bígbà tí Fúlàní náà ń pa wá tó ń gún amọ́lẹ̀ tá a lè sọ̀rọ̀ òun ló máa rí. And I don't want that to happen to us. Èmi ò fẹ́ kẹ́ wá síbí báyìí. Ìfẹ́ kí spirit yín kó wà ní 100% ready all the time. I don't want your spirit to be down. So tí bá ń sọ tí South Africa Donald Trump sọ ádàbí àtẹ pé mo wà in support of him tí Donald Trump sọ. Many atrocities has happened in Africa tí Donald Trump ò tí deal pẹ̀lú. So tó bá ń deal pẹ̀lú tiwọn èyí tó favour ẹ̀ ló ń deal pẹ̀lú. But ibi tèmi fẹ́ lò ń bẹ̀ ni pé ẹ jẹ́ ká gbọ́ láti 34 minutes 39 seconds. Courtesy of Sky News. Listen, I need láti rójú ẹni yẹn, the woman that is speaking. But ẹ bá fẹ́ wo video yẹn, I can share the link. Okay, lọ sórí Sky News. But this particular ẹlẹ má tètè rí. So what I will do is, màá kàn share link yẹn, màá dẹ̀ Twitter síta nísìn. Kẹ́ lọ wẹ̀ ẹni tẹ́ bá wà lórí Twitter, ẹni tẹ́ bá sí lórí Twitter I cannot help. Màá send ẹ̀ síta nísìn. Tẹ́ bá share program yẹn, it will bring somebody else in. Don't be scared of death. We will all die at some point. But our name will be remembered like the Amazon women. The Dawame women that fought with their blood to defend their ancestral land. That is what we should be doing right now. Àwọn ti lọ gbọ́ program woman kan o, àwọn ti gbọ́ program ọkùnrin kan o, ntí Yorùbá media Nàìjíríà sọ lélẹ́yìí o, táwọn olóṣèlú táwọn náà kú pẹ́pẹ́pẹ́. Ifú pẹ̀lú gbogbo àjẹsára oògùn tó ń ṣe, ikú ń padà wá pa wọ́n ni because ẹ lè máa ṣe ìkà fúnlẹ̀ Yorùbá kó jẹ́ fún yín for a very long time. Ikú máa pa yín náà ni. Bó bá dẹ̀ ṣe ń pa yín á máa pa àwọn family yín ni. Torí the pain is too much. Bí bàbá tí wọ́n pọ̀ ọmọ ẹ̀yẹn ṣe ń sunkún bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe máa sunkún nídìílé yín. Let's go ahead and listen to this. It is constant whenever you leave that something could happen. Ẹ jẹ́ ká arákùnrin sọ̀rọ̀ tán. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí gbóhùn obìnrin, èyí tí mo fẹ́ kẹ́ take note ni kẹ́ farabalẹ̀. Ẹ jẹ́ ìrora pàpà ni kó má máa mú noise tiẹ̀ wá. Mo fẹ́ ibì kan mo fẹ́ kẹ́ ló ń bẹ̀ o. Ẹni tó bá smart tó bá gbọ́rọ̀ dáadáa obìnrin yẹn tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí gbọ́ voice obìnrin ẹ farabalẹ̀. I will keep mute. Mo kàn fẹ́ kẹ́ bá mi fi sínú comment section nǹkan tó sọ nígbà tó ń sọ̀rọ̀ lọ tó wà very unique sọ̀rọ̀ pé kílẹ̀ Yorùbá kó dá dúró òun fẹ́ mú jáde ń bẹ̀ o. Màá máa monitor comment section. Arákùnrin yóò ní pẹ́ sọ̀rọ̀ tán obìnrin yẹn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ I think about 35 minutes so we are almost going into 35 minutes. I want us to listen. So it is difficult, but you know the guys live a great life despite everything going on. Some of them
President Trump, I brought along the president of the largest trade union. Now, mon prep yín sílẹ̀ ní o tó tí woman bá ti sọ̀rọ̀ mo ní sọ̀rọ̀ mọ́ kò má bàa mísẹ̀. South African president sọ fún Donald Trump pé mo ṣe níyàn kan náà jẹ́ kó sọ̀rọ̀ ká tẹ̀gbọ́n tóun fẹ́ sọ. Máì tí jẹ́ ká parí press conference yìí tí woman yóò bá sọ̀rọ̀. That woman is the president of the largest trade union in South Africa. Gbogbo tó bá ń sọ yẹn ó níbì kan tí mo fẹ́ kí ọmọ Yorùbá link mọ́ Yorùbá nation àti reason that ṣe fi gba country wa ẹ jẹ́ ká jọ máa gbọ́ lọ. Countries because she leads many workers, more than 1 million, 1.5, 2 million workers, and maybe we should give her a chance to say something because she's come all the way to join us. Thank you very much, Mr. President Trump. Thank you. For having us and President for extending the invitation to us as organized labor. And I must say that we are here to support the initiative that was made by our government with business, of course, as organized labor. We've been coming to Washington on the AGOA trade relations in the previous regime. And I think at the center of it all, for me, it is exactly what Mr. Rupert has said, the importance of us growing the economy. We have always emphasized when we were here, kept on coming and negotiating on AGOA, that the 600 US companies that are based in South Africa, as you said, President Ramaphosa, 500,000 jobs will be wiped out. We need more foreign direct investment in our country. We are not just talking about those that will lose employment, but we're talking about over 40% of people that are unemployed, that have no hope of ever finding a job. And we think that, correctly, as they have said, that we need to deal with the issue of porous borders in our country, so that everyone that comes in is documented. We also need to, and I would have loved that the minister would. Let me rewind that again. The initiative that was made by our government with business, of course, as organized labor. We've been coming to Washington on the AGOA trade relations in the previous regime. And I think at the center of it all, for me, it is exactly what Mr. Rupert has said, the importance of us growing the economy. We have always emphasized when we were here, kept on coming and negotiating on AGOA, that the 600 US companies that are based in South Africa, as you said, President Ramaphosa, 500,000 jobs will be wiped out. We need more foreign direct investment in our country. We are not just talking about those that will lose employment, but we're talking about over 40% of people that are unemployed, that have no hope of ever finding a job. And we think that, correctly, as they have said, that we need to deal with the issue of porous borders in our country, so that everyone that comes in is documented. We also need. Ṣé gbogbo ẹni tó ń wọlé Yorùbá ló wà documented? Ìbéèrè. Ṣé gbogbo ẹni tó ń wọ ilẹ̀ Yorùbá lénìí are they documented? How do you then want to prosper in such a country? Mukiyami Cole, Ekaro. That gbogbo tó sọ tẹ́lẹ̀ yẹn kò necessary. The pointer that she said there that everybody must be documented. But how do you document people when you have a porous border? That shows that we are all in danger. Myself and you. Both when, for Yoruba nation, your life is in danger. We have seen many cases. Hey, driver tó gbà yìí, ó ti pọ̀ gẹ́ẹ̀sì inú ilé. Is that person documented? Hey, ọmọ tí ó ń bá wọn tọ́jú, ó ti jí ọmọ lọ. You will be affected in that your own comfort zone one day, if we do not get the hell out of the shithole country that British put together. That is all I want you to hear from that particular whole 38-minute clip. If it were unique, I take my time,
to listen to it. Ibi tó unique inú gbogbo tó bá South Africa president àti Donald Trump sọ lánàá ní White House. I will rewind it again. Ẹ ti mọ bí tí mo sọ nísìn, mo kọ̀kẹ́ tó náà tí ẹ ti gbọ́ bẹ̀ yẹn torí pé ẹ mọ̀ tẹ́lẹ̀ ẹ wá play padà pé ṣé ìpínlẹ̀ mi safe Koiki? No, ẹ má bí èmi ẹ̀yin ní kẹ́ bíra yín kí lẹ̀ ń bí èmi fún ṣe bẹ́ẹ̀ náà fẹ́ Yorùbá nation ṣé wọ́n lè protect ìpínlẹ̀ yín? Can your state be protected by unidentified people that are coming in and going out? Ṣé mọ̀ pé wọ́n lè pààyàn kọ́ dẹ̀ lọ kọ́ tún lọ pààyàn some other state? Many of you don't even know that kò ń ṣọ̀rọ̀ Fúlàní nìkan là ń sọ yìí. Ara àwọn tó ń ṣe fake alcohol láti ilẹ̀ Igbo àwọn wá lọ produce alcohol to fake from Aba state and bring it to Yoruba land to sell it because àwa mọ̀ tí mu náà òmùtí ni wá because they are not documented. If there is a border between us and them, it will be difficult to bring. Yes, I mean there will still be one or two that will penetrate in. But if the incident about Shelley, we can quickly, as it is done in the UK, to pinpoint where the incident has traveled from. Tí bá jẹ́ nǹkan kan ní UK nísìn, tí bá ní food poison, tí bá ti lè dé hospital, wàá sọ oúnjẹ tí mo jẹ yẹn, even though pé mo ti jẹ mo ti yàgbẹ́, wàá sọ fún mi pé ibi báyìí dẹ̀ lóúnjẹ yẹn ti wá ní Europe. That is the kind of life that we're talking about. Your life is in danger every day. To support Yoruba nation, okay? Máa sọ pé Koiki ẹnu ẹ dùn yaba. You will die before we get to Yoruba land. Ikú máa pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Because you will eat that food. Tá a mọ̀ bí tó ti wá. Because ó wà undocumented. You will die. You think that it's Fulani nìkan ló fẹ́ pa wá? Do you know how many people have got kidney problem? Do you know how many people have got kidney problem? Nítorí àwọn ọmọ Igbo ń gbé alcohol to fake. They are producing alcohol and bring it to Yoruba land and sell it to us. Wọ́n pààyàn ní America. They will do the forensic. Tó bá pààyàn ní UK. So some of you Nigerians that are Yoruba say, Koiki, we don't want Yoruba nation. We don't want to do a republic. Leave us alone in Nigeria. Okay. But we don't want you to die. Fẹ́ kí kú pa yín. Làwa ṣe tá ṣe. Let's listen one more time and then I'll take you to the Shago Island. What happened? Where is Shago Island? How is that something that we should talk about? Britain, France, both countries have destroyed lives and borders for too long. Gbogbo wàhálà àti dààmú tó àwọn wá mú border tí wọ́n, they are smart. Britain locked their border, France locked their border, and they say, oh yeah, go and apply. Oh yeah, what documentation do you have? I'm a student. I want to go to UK. No, you are not going to UK to study. You want to go and japa. Just tell us the truth. No, I just want to go and study chemical engineer. When I finish, by God's grace, inshallah, last Shedumari, I'm returning back to Nigeria. You don't know. It's okay. Yeah, fill the form online. Yeah, submit it. But you will pay 51,000 naira for basic, 120,000 naira for fast track. Oh yeah, after 15 days. Hey, we sorry we could not give you the visa. And you're a Commonwealth citizen, you know, go better for Britain. The fact that they are still calling us a Commonwealth citizen, you know, go better for them from top to bottom. For stupid, gullible Nigerians, I want Deomugo. We are Nigerians. We love to be Nigerians. Leave us alone with our green passport. Were you not Nigerian before you traveled to UK? Are you not Nigeria? Why are you not fighting to break up of Nigeria? Olushi. Because Babakitoye has given us that we are non-Nigerians 14,000 years ago. Okay? We are Yoruba people. We are Oduduwa. Ebi elema figbo. Papo ari Yoruba kinje Yoruba nation no. Àwọn Ọ̀yọ́ nìyẹn o. I wonder pé Ọ̀yọ́ kọ́ Oyuni. We are all Omo Oduduwa. We are all Yorubas. Our first task is to
break from the gene. Some of you don't know that this is a spiritual battle. The spiritual connection with us, with Nigeria, must be destroyed, and then we can now start calling Jesus Christ and pray, and call Isheshe and pray, and call Islam and pray. Within Yoruba land, it will answer. Your prayer can never be answered in Nigeria because it's under spiritual bondage. That's why everybody is looking for spiritual cleansing. I purposely use Christian in there so that come and look like we are. And when okay? You see Pastor Jerry, hallelujah. Yeah. You see Prophet Remidada Tibadon, Ojo. Prayer. And when they finish, anybody that have money go to Jerusalem, which is good. But sometimes we just need a bit of sanity. Okay? Sanity. Mo lórí program bàbá sọ̀rọ̀ kíákíá kí ló ṣẹlẹ̀. All right, then mo lórí program bàbá. Àràtàn sọ náà nìyẹn. Kò sówó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Àtúnikọ́ lọ kọ̀lẹ́tì nǹkan wọ̀ lówó mọ́tò. Èmi láti fún ọ lówó mọ́tò. A fi fún yàn ní nǹkan. Òun náà pè mí fún pọ́nìkan níyàn lówó mọ́. Ẹ ní ṣoríire látòkè délẹ̀ yẹn olóṣèlú. Ọmọ Yorùbá tẹ́ ẹ̀ bá jà nínú mẹ́ta pé jáde tán yìí pé ká gbára wa sílẹ̀, ìyà máa jẹ wá for the rest of our life. How did we get there? Ọmọ Yorùbá bọ̀ láti ibì kan lọ síbì kan kò lówó mọ́tò. Òun náà pè mí fún nísìn. Normally gan sef, èmi náà tẹ̀ ẹ̀rọ ni. Àkọ́fẹ́ fún ní nǹkan náà ni. Àwọn àtúmọ̀ fún lówó mọ́tò. That is the kind of life they've done for us. Ẹ̀yin olóṣèlú. Sórí ìwọ tó ń wò mí, ṣáà lọ mọ ibi tó ń gbé, okay? Má ti ṣe kankan fún wọn nísìn. Ilé wọn tó ń gbé yẹn, ẹ máàkì gbogbo ẹ̀ pátá ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ mọ ibi tí gbogbo wọn ń gbé ní gbogbo ìpínlẹ̀. Whether they live there, they don't live there. Even if it's their private house or their secret home, pẹ̀lú àwọn girlfriends wọn. Go and know where they live. Ìwọ ni kó mọ̀ bẹ́ẹ̀, ó ní láti sọ fún mi. When the right time happens, we will know what to do with them. Ṣé náà ẹ fẹ́ wàhálà ni à ń gbé wàhálà lé yín lórí. Ìtẹ́ ń pọ́nlé ní Banana Island, ìtẹ́ ń pọ́nlé lẹ́kìtì, tẹ́ ń pọ́nlé lọ́yọ̀ọ́, ní gbogbo ibi tí ẹ ti fi owó tiwa tẹ́ fi ń gbádùn àbí tẹ́ kó security tẹ́ kó gate síbẹ̀ ẹ lọ́ máa múra sílẹ̀. Èèyàn máa ń ra epo sáwọ́ nísìn petrol amúdání wàá díẹ̀ sínú ilé ẹ̀. Wàá ní àwọn ìgò tó dáa àkóṣẹ́gbẹ̀ nínú ilé ẹ̀. Wàá lọ wá ohun ọba ṣe máa ń ṣe tó bá fẹ́ tan lantern ẹ̀ wàá fi òwú síbẹ̀ wàá kó yẹ̀pẹ̀ díẹ̀ sí wàá kó òṣù díẹ̀ sí oníṣẹ́ tó máa ń ṣe. Ọmọ àlè kí n tún ṣàlàyé fún ẹdẹ lẹ́tọ̀ èyí tí mo sọ ìtìtò má lọ sórí YouTube tó bá ti tó pọ́ bá pààyàn kan ìwà wá ti pààyàn kan sórí ilé tó mọ̀ yẹn láìla nǹkan mọ́ bẹ́ẹ̀ kójó wálẹ̀ wọ́n ní sóríire the bomb bastard wọ́n ti fìyà jẹ yín láàlá mọ́ bẹ́ẹ̀ kékeré kọ́ máa sọ fún pé ilé ẹ̀ ti ń jó níbi tó kọ́lé sí nílùú ẹ̀. Ẹ fẹ́ ká nísìnyí ẹ̀yin náà ní nísìnyí bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ́ ká nísìnyí ẹ̀ ìsinmi ò ní dọ́dọ̀ gbogbo yín pátá ní tó bá wọn ènìkẹ́ máa ṣe fún wa àwa náà ń dira àwa náà dúró but èmi máa mobilize yín lójoojúmọ́. Àwọn máa ń sọ̀rọ̀ Fúlàní gé wa lórí yìí jẹ́ ọ̀la máa sọ yẹn dà. Orí ilẹ̀ yẹn láti máa play performance fún gbogbo yín. Gìtá yẹn orí ilẹ̀ yẹn láti máa play. O mọ̀ tó ń pè ní gìtá. Gìtá tí àwọn Rolling Stone ń play wọ́n play títí láti 1960 títí tó fi kó èrò jọ. Ẹ̀yin ò lè. Porous borders. Kí n tún repeat tí mo sọ fún ẹ tó bá ti gbọ́ problem tí ẹ nìyẹn ọkàn yóò ní balẹ̀ ẹ̀yin olóṣèlú. Ẹ ń wò mí nulẹ̀ yín àbí ẹ̀yin jókòó sí air condition rí pé ó rú mú èmi báyìí. Ẹ ń fowó wa fi ń ṣe tọ̀ìtọ̀ì fi ń ṣe birthday fún girlfriend ẹ fi ń gbé ẹ̀yàwó lẹ́yìn gan gbádùn yín. Ẹ ń ṣe bó ṣe wù yín ẹ̀yin senator
ṣèbí gbogbo ilẹ̀ nílẹ̀ ìpínlẹ̀ state kankan gbogbo senator yìí ẹ gbọ́dọ̀ by now mama ó yẹ kó mọ bí táwọn senator yìí gbé by now gbogbo iṣẹ́ tẹ́ kẹ́ ẹ̀ máa ṣe nìyẹn ìtẹ̀fín bára yín jà lórí social media lójoojúmọ́ go and know where they live gbogbo businesses wọn know where they are in Yoruba land ẹ̀ ní ṣoríire àná ẹ̀ ní sinmi sẹ́ẹ̀ ní ta máa bá yín ṣe all their businesses know all their businesses even if it's a proxy business you must know it. Most of them they will use somebody else we know àmọ́ pé àmọ́ sùn ó sì nílé lógùn state ó ní business lógùn state ó lóòtẹ́ẹ̀lì gbogbo wọn lọ́nìí. You must know them. You must have all this information within yourself. Oh, ní láti fẹ́ mi. Know them. Some of them might have to run away completely. Let's come to the next story that is breaking. Breaking news in it. As it was breaking, I was right there sitting down watching the Sky News. Mokia Tokyo 78. Shago Island. I want to talk about Shago Island. Many of you might probably have never heard about it before. So what we're going to do first is I will give you the background of the Shago Island. And then Mawafwani, why it has come up in the news. Senator, you know, they want me to give you all your senators. Shaking for you, Shago Island. Really. Let's start from Kwara State. Kwara State. Kina senator. I'll give you all their names. We will call their names out because they are individuals. Go. List of the current senators. And I'm always sure because Kamalo Mafuani, let's go to the news. Because I didn't prep it, so we'll have to take our time to find them. And they're criminals. It's only in Nigeria that you cannot go to your state website and find anything. So let's go to Kwara Central and see if that website will give us the background. I've done a show like this before for a couple of weeks and weeks, giving you all their details. But I'm back and it's just like a refresher. Kwara Central Senatorial District, kwaracentral.org. Senator's message. Saliu Mustafa, Kwara Central. The senator. Let's look at their names. I think this is another one here. I'll create NGO. Saliu Mustafa Foundation. 200 small and medium scale enterprise in Kwara State. Ironi. Let's take you back to the past and hopefully Senator Sani Oki, 1963 to 1966. Senator Olushola Saraki, Baba Saraki from Mali, Awomo Fulani, 1979 to 1983. Senator Ayinla Olomode, 1992 to 1993. Senator Isaac Salama, 1999 to 2003. Senator Gbemisola Saraki, 2003 to 2011. The Saraki dynasty. I think the man who Olóyè Saraki àti fún yín ní màálù àti fún yín lẹ́ran jẹ wọ́n ti ṣògùn sí gbogbo wọ́n ti wọ́n tó oríṣiríṣi lé lórí ìjẹkújẹ tẹ̀ ń jẹ. Saraki himself 2011 to 2019. Yaya olórí ẹgbẹ́ 19 to 2023.
But the ones I'm looking for are your present one. They're very difficult to find. Criminals. Let's look at Niger details. Complete list of the current senator representing Kwara. I need the current one. Okay, Ujiri. I found their names now. Some of them have been there since 2023. There's a particular one that has been there since 2019. They are all male. So what I would do is, as I am reading them out, I'll be posting them on my Facebook so that you go and see their face in my Facebook post, which is what I'm doing right now. So we have Saliu Mustafa, Kwara Central. Share this program and invite others to come and learn. Moki Babami, Owoshene Dize, Yoruba Nation not going back. APC, he has been there since 2023, male. Ashiru Oyelola Yisa, Kwara South, APC, that's 2023. Umar Sadiq Sulaiman, Kwara Central, APC, that's 2019. Interesting. Umar Sadiq Sulaiman. I want to make sure that their names goes according to what I'm going to be putting out with their picture. Anyway, Tiba Fisibe, let me just put it this way. On board. So, current list of the current senator representing Kwara. So I'll bring the three of them together. That way, they'll all be in one uniform. I'm missing one name, one picture of one of them. Ashiru Yelola Yisa. So now let's bring their name to the screen and then share it on the Facebook so that you know who you are dealing with, okay? And we go to the next stage. So right there and there, posted. Now we go to, should I give a bit of their background? Background, my dear. So Saliu Mustafa was born in 1972, September 25, a Nigerian politician representing Kwara Central Senatorial District since 2023. Member of the criminal APC. Previously served as the Deputy National Chairman of the Congress of Progressive Change. Ashiru Oyelola Yisa has been in office since June 11, 2019. They are criminals. Born in 1955 in Offa, in Kwara State, 14th of June precisely. He attended a primary school in Offa before moving to Ese Iludun Anglican Grammar School and later Federal Government College, Sokoto. And the last one is Umar Sadiq Sulaiman, born in 1970, Kalama local government area of Kwara State, Nigeria. Sadiq Sulaiman is an accomplished politician. Criminals. He had a master's degree in disaster risk management, Ahmadu Bello University, Zaria, Kaduna. Now we've got those ones. Now let's go to the next state quickly, to the time war. Let's come to Kogi State. List of the current senators in Kogi State. At
least this website is good. It's giving me all the list. That woman, Natasha, from Kogi State. Again, I'm going to post their pictures and their faces on the social media. Doesn't matter. They're all the same. Mayaki, Natasha, Fuleo, even though she has suspended. They are all working for the British interest. Not your interest, but British interest. I'll be telling you their names in a minute. Then we're going to move to Ekiti State and then come further down until we reach Lagos State. So, Kwara, Kogi State, we're currently in Kogi State right now. 3 senators. These are the ones that doesn't want Nigeria to break. All criminals. Still telling you, Kewalo Dibo in 2027, let's give you their names. Natasha Akpote Udogwan, Kogi Central, PDP. PDP and other criminal politicians. Jubril Isa, Kogi East, APC. Karima Sunday Steve, Kogi Central. Was Obatobi Natasha. I don't have a date that she was born. Okay? Natasha ni tó sọ pé àbí òfin tọwọ́ bọ̀ wọ́n nídìí. I'm sure you all been following that story. Criminals. These ones, we don't have their date of birth. All right, let's go to the next state quickly. Let's go to Ekiti State. Current senators representing Ekiti State. These are àwọn ìdààmú àdúgbò, àwọn tó ń dààmú Natasha 50, okay. What if you date see date of birth? Now we are currently in Ekiti State. You can find all these pictures and their names as I'm doing this program. About also the Facebook or Koiki Media. So I have the next set ready for us. I'll be telling you Atuanino Ekiti State. These are these individuals that doesn't want Nigeria to dissolve. I'm missing the picture of one of them. Michael Okpeyemi Bamidele. Let's Google search him. Okay. Okay, I believe this is the one. Yeah, I'm looking for. So lawyer Lenny. So lawyer ni. So you know, Nigeria fraud ni. Most of them they are all the same. Mumbo. No, mo ní picture le lọ́wọ́ kò ṣe lè ní mo wá picture Olúṣẹ́gun Syria Olúwọlé Fásuyì. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ẹ sọ fún wọn pé details wọn ti wà lórí desk wa. So these are the people, okay? Senator Syria Fásuyì, Ekiti North. Ìyá dẹ̀ ń jẹ́ gbogbo ẹ̀yàn mọ́ Èkìtì. So tó bá ń sọ pé Yorùbá nation kí ló ń dá dúró, àwọn tó ń dá dúró lélẹ̀, okay? Àwọn tó ń dá dúró tó fi jẹ́ kó lọ lélẹ̀. So mo ti mọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá. Now let's get you their details on the social media so that you know them and you know àwọn tó wà behind kí Yorùbá kó má tí dá dúró, because they are not representing you. They are representing themselves and their family. They're criminals. So let's give you their names. Ekiti. Olúṣẹ́gun Syria Olúwọlé Fásuyì, Ekiti North. Ẹ ti wà níbẹ̀ láti 2023. APC. Michael Okpeyemi Bamidele, Ekiti Central. Láti 2019 till date. APC. Adaramodu Adeyemi Raphael, Ekiti North. 2023 till date, male. Olúṣẹ́gun Syria Olúwọlé was born in July 11, 1965. Gbogbo àwọn ilé ìgbádùn Awólọ́wọ̀, I'm very sure.
Bachelor of Science. Michael Opeyemi was born in 1963, 3 years after independence. You think these people want Nigeria to break? So you are holding me responsible for their own? No. You need to hold them responsible and ask them questions. But they're not going to answer you. But Tabaja de Rally, they must answer every single one of us. That is the whole idea. He attended Ekiti State, in Ekiti State, ni wọ́n ti bí ìyẹn Michael Opeyemi Bamidele, who attended Baptist Academy and later Obafemi Awolowo University for bachelor degree in religious studies. And the last but not the least from there, Adaramodu Adeyemi Raphael, represent Ekiti South from June 13, 2023 at the 10th Senate. I'm trying to see when he was born, but that was not included for him. Let's do a Google search a little bit further. Wikipedia. Okay. They've always been there. That's why Ofefi politics is there. This particular guy called Yemi Adaramodu, looking at his profile on Wikipedia, major political career began with a councillor, then became chairman of Ekiti Southwest local government at the age of 29. There's nothing wrong. But are they honest that Nigeria will continue to flourish with the Yoruba life? I did an interview with a young British councillor. I'll give you the name. When I've been around for a while, Bakin and Dagina, the current mayor. I'll tell you who this girl is. I'll give you her name in a minute. I did one-on-one interview with her in London on the Star Radio UK network. That's the kind of politics I want in Yoruba land. I don't think you know the importance of having a Yoruba country and Oduduwa Republic. Her name is Councillor Princess Bright. I will go now and find that video with me and her on the Star Radio UK. Put Koiki next to it. Koiki Media. Aba Sekitio. Yeah, I found the video on Facebook. I did an interview with her. This particular young girl, as at the time, she was the youngest councillor in Bakin and Dagina, Nijono alone. This was in 2021, 17th of November, Atiwanino Yoruba Nation as at the time. So when some of you don't know what I'm fighting for, this is what I'm fighting for. She has now become the youngest mayor, or the mayor right now. I'll give you a background in a minute. I want to see if I can get that interview that I did with her on the YouTube. I already have it here. But if I play on a laptop, some of you will not be able to hear it. So let me do a further search and find that video
to. You don't need a politics where we're shogun. If you have a system that is working, all you need is contest an election and let the people decide whether we vote you or not. Video. Princess Brides. I need to go and look at the Star Radio YouTube channel. Mo fẹ́ ká gbọ́ interview yẹn. So that we are inspired that Nigeria will be débẹ̀, because every one of them rely on the Godfather. Princess Bride, Star Radio. Bear with me, I'm still doing a quick search. Dọ̀tí bá rí lórí YouTube la máa lè gbọ́ lórí bíbá. It was a fantastic interview. Èyí tí mo ṣe pẹ̀lú Dúpọ̀ ní Tèrèdélé 2 years ago, olórí burúkú bomb bastard. If otherwise, what I would do is I play any bad and to bad ball. Okay, one to Facebook or the bonnet. Trying to see, I should be able to find the video. While I'm doing that, let's just listen to this. Can I slow it down? Let's listen to this while I'm a parasikitio. I've not finished with those ones yet. Agbára lọ Fúlàní gbogbo bíi tí gbogbo bíi lẹ́yìn bàbá pátápátá láti ṣe kọ́ńtì tẹ̀lé fúnra wa àdéhùn àti gbóni ẹnìkan àdéhùn àti gbóni ìjọba kí ni mo sọ fún àgbọ̀dọ̀ gbóni ìjọba bàbá nìkan ṣe bíbẹ̀ kọ́ Fúlàní wà wọlé wa lọ́wọ́ àdéhùn àti gbóni ìjọba àdéhùn àti gbóni ẹnìkan káfọ́ sọ́wọ́pọ̀ káṣọ́ fún ìjọba. Bàbá ní tí ó jẹ́ bá ti wọnú ìṣẹ́kùsí àwọn bàbá náà sọ bẹ́ẹ̀ ó tó jẹ́ bá ti kóònù ìṣẹ́kùsí ó jẹ́ wọlá nílẹ̀ Yorùbá kánilógún àìlọ́ wọ́n máa ń pa àwọn bàbá wa lẹ́kìtì wọ́n náà kó sọ́jà abẹ́ àwọn sílẹ̀ tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló fi fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọlé oko yẹn lọ wọ́n ti ń sọ ohun tó wọ̀ wọ́n á kó wọn sínú sọ́jà olóòfin lọ wọ́n á kó wọn sínú sọ́jà kó wọn sínú gbogbo ẹ̀ àwọn náà wọ́n á kó wá sẹ́kìtì àmì wọn àwọn ọmọ Yorùbá fún wa báwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa a ti ṣe tó yẹ ká sí kọ́lá ní oko lórí yẹn wa a yẹ da oko wa bàbá tí wàá lé wọn kó ní oko wa tán káàrà yìí dàpọ̀ àwọn sọ pé next step kí ló tó kù step by step rọrọ ní ayé ẹjẹ àfọwọ́n jáde àkọ́kọ́ ní Fúlàní kó ní oko wa Tinubu wa mọ̀ kálá tí wọ́n ti wà ń bẹ̀ kálá tí wọ́n ti wà ń bẹ̀ ìlú kìkì lọ́kàn ìyá rẹ̀ ó ń jẹ́ bọ́lá wá dé padà. Èèyàn mọ̀ sẹ́kọ́ olóṣèlú ọmọ wẹ́ni ẹ̀ olóṣèlú bá ń ṣiṣẹ́ wá sẹ́kọ́ olóṣèlú àwọn tó ń sẹ́kọ́ olóṣèlú wọ́n pààyàn kò sí lóṣù pépà tó bá jọ dára bọ̀ tí sọ́nà ìbá gbá ìwé tí sè wọ́n sáré pa alápẹ̀rẹ̀ ọmọ wa ẹlẹ́ tí wọ́n ń wò mí wọ́n ń dẹnu ni pé ẹjọ́ sòkú yẹ̀ kan káwọn gbé sọ̀tọ̀ fẹ́ gbé màá dẹ̀ gbé gbèsè. That was when Chief came for the burial of the mother. Let's listen to this. I'll come back in a minute.
Yorùbá tó bá kọ́ lọ́lá tó kọ̀ ló ní ọkọ̀lọ̀rọ̀ sí ajínigbẹ̀sẹ̀ tí ń jẹ ajígan ni. Ìyàrí tó fà tí kọ́ táwọn òní tó kàn ní lọ́rùn ìran aládé. Ó di dandan káwọn pàápàá tẹ́rù ara wa pa. Kí n sọ̀rọ̀ sókè lálálá wípé a ò ṣe mọ́ ní ìwọ́de làmìlaka mẹ́tàlá lè tó gbọ́dẹ̀dẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ìwọ́de làmìlaka àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ Yorùbá. Táwọn akọni wa, aṣáájú wa, òun tàwọn olórí ogun wa, generals wa gbogbo owó tán wámúwámú láti ṣáájú wọn sì mọ kí wọn sọ̀rọ̀ sókè wípé òmìnira ilẹ̀ Yorùbá di dandan pẹ̀lú àwọn ọkọ̀ ìtọ́ka àlàkalẹ̀ ètò àti pèsè sílẹ̀ táwọn lè sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn fèké ṣáájú gbogbo tó wà láàrin wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere àti ọmọ ìran aládé tí gbogbo wa ti wá. Ohun tá a fẹ́ ni pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lókè òkun lọ múra sílẹ̀ de ìwọ́de làmìlaka tí ó wáyé nínú oṣù karùn-ún yìí. Jẹ́ káwa náà gbáradì láti darapọ̀ mọ́ ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Orí tó bá di gbẹgbẹgbẹ má gbé sẹ́kùlé mi ni o. Bákan náà fún àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú nǹkan tàbí kejì lórí ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Ẹ lè pàṣípà látòrí www.yorubanationyouth.org. Fún àlàyé tàbí ìbéèrè síwájú ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Prophet Ayọ̀délé Olúgbòlúwa Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1-803-846-1116 tàbí Comrade Omiyo ọjọ́ Omila Yorùbá Nation Youth Leader lórí +234-703-717-3355 Yorùbá Nation no going back. Ìkéde ìdíje tí gbọ̀nyìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Nation Youth lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá. All right, let's listen to this from here. I believe I'll still have to find that video properly. Let me give you the background of this particular young girl first. I mean, she's a woman now. Councillor Princess Bride has now been appointed as the mayor of Barking and Dagenham, following a ceremonial mayor marking event Friday to share law in our 22. This was last week Friday, the 16th. Let me bring a picture. Lovely Yoruba woman by Yoruba mother. She will never be given that opportunity in Nigeria. Lie. She cannot come to Nigeria and do what she's doing in the UK because of anything like it. Most of the politicians would like to sleep with her, bomb bastard. That's why we're doing very well in Europe compared to what we're doing in the UK. I mean in Nigeria. So, thank you on Facebook. That is a picture behind me. Very beautiful woman. Very lovely. I'll find that interview. If I have to end this program, I'll go and do a research. I'll bring that interview back and I want you to listen to it. I had a very fantastic interview with her some few years back. So, Councillor Princess Bride was announced as the new civic mayor. She succeeds Councillor Moin Kodri, who served with the distinction over the past year. The office of the civic mayor is one of the borough's oldest and the most cherished roles, with a rich history. Yoruba people will say, Koiki, forget about history. We die in Nigeria. We go die for Nigeria. We go die for Nigeria, even though our history has been there for thousands of years before the British 419 amalgamation. Of representing the borough's heritage. That's what we are fighting for. Our heritage, values, and community spirit. How are you going to get community spirit? You cannot get a community spirit. As Mayor, Councillor Bright will act as an ambassador for Barking and Dagenham, celebrating its diversity, promoting local initiatives, and strengthening community bond. In our inaugural address, Councillor Bright shared a vision of civic leadership grounded in an inclusivity, pride, and community service. She said, I believe in the power of community, the importance of tradition,
the same tradition that Yoruba people wants to throw out of the box. Mashe. Let's show you a face. Let me bring her face out from this side. Councillor Bright. So, Feiteba, Timon, you've never come across her because you are not involved in the British politics. Many Nigerians that are doing very well is because they can do very well in another man's land. That was a picture. There were two of them. Fantastic Yoruba women that are doing very well. The other one was Sheriff or something. So this is Councillor Bright in a regular. He was and you think Tinubu will give you the opportunity like this to represent us. That is our face there. She was in the studio with me. That is the woman I'm talking about. Fantastic interview we had together. And many of you today, for Yoruba Nation, and you want to play politics with all these criminal politicians from Tinubu top to bottom. Now, listen to the part that I want you to hear. She was born in Omartin Hospital, not a private hospital. My man was a politician in UK. I met the mother a couple of times as well. True Yoruba women that are doing fantastic. Àtàwọn Igbo náà. Àtàwọn some other, but not Hausa, Igbo àti Yoruba náà lọ ṣe politics in the UK. Kódà Councillor Sonny Lambert, another strong touch of Yoruba Nation supporter, has now become the mayor of Lambert. In terms of let's get the hell out of this shit of British created. Britain in found to contest and win election without rigging in the United Kingdom. But in Nigeria, they'll tell you, if they rig, go to court. I've been content of here. If I wanted to go into politics in the UK, I would have done so. And at least, the councillor. Now, listen to the most part I want you to hear about this. Picture I hope you can all see it. You can see the picture. That is her face there. She was not born in a private hospital in the UK. Go to a private hospital or BC. Can you see her face very well? That is her face. And Timon Sorrel, our beautiful sister. That is her face there. You can see it. Gbogbo ilẹ̀ rojú ẹ̀ ẹ̀yin tẹ́ wà ní orí Facebook ẹ̀yin rojú ẹ̀ because mo ti fi sí background mi. She was not born in a private hospital. Most politician children will have been born in private hospital in Nigeria. She was born in Omartin Hospital. But a resident of Barking and Dagenham since 2009. Àdúgbò tó ń gbé ló ń pè bẹ́ẹ̀. To Bangbo, Barking and Dagenham, local government coming. All this your shit or local government. We are running local government to show they run in Nigeria. Need a Yoruba. Local government don't control our buying. She and local government. Smelly local government. You know, I'm party work with Baba Kito Yati Bubuwa, Bukak by Yoruba Nation. Kalishi politics. Chef Bubuwa. You are still 20. You can still be the mayor of Ekiti State. You can be the governor of Ekiti State. Tabak by Yoruba land. Ombere pe ṣe Fáyẹmí ló máa wá ṣe iṣẹ́ òní Fáyẹmí ṣe fún yín tẹ́lẹ̀ rí. Fáyọ̀ṣe nísìn EFCC sọ fún wa pé fèsì Fáyọ̀ṣe o tó ti ń gbé bọ̀ láti 20 only God knows wọ́n ti yanjú ẹ̀ till date billions of naira. Fáyọ̀ṣe jí nígbà tó jẹ́ Èkìtì state gan ìbọn bá lọ́ba ń jàmàlà ní búkà tínú yín máa dùn ẹ wo gọ́fìnà bá wa jàmàlà Fáyọ̀ṣe àbúrò Fáyọ̀ṣe yẹn ti agbọ́n ti jẹ lára Fáyọ̀ṣe ó nílé l'Àbújá ó ń lọ Australia àwọn ọmọ ẹ̀ kò bímọ sí ilé Èkìtì
Fáyọ̀ṣe ṣe bímọ sékìtì, àbúrò Fáyọ̀ṣe ṣe bímọ sékìtì, òun ti ẹni tó fẹ́ ó rà nǹkan Australia kan wà nù wọn, ó máa ń lọ Australia lọ kí àwọn ọmọ ẹ̀, ìyẹn àbúrò Fáyọ̀ṣe onílé l'Àbújá, ó ń gba rẹ́ǹtì, òmùgọ́mọ Èkìtì. Òmùgọ́mọ Èkìtì sọ pé wọ́n fẹ́ Yorùbá nation ó ní APC lòun fẹ́ tẹ̀lé ọ̀dẹ̀. Òmùgọ̀ ọmọ 29 years old ó ti di mayor ní London. ṣé lè máa wá sí Nàìjíríà á wá ṣe politics? mò ń bèrè lọ́wọ́ yín ni o. ṣérú eléyìí ń bọ̀ ní ó ń bọ̀ Nàìjíríà wá bá ń ṣe politics òfò, politics àmàlà, politics gbẹ̀gìrì. His brother Isaac had children, one or two bímọ náà sí UK, ó bímọ sí Nàìjíríà, bẹ̀ bímọ káàkiri. ó máa rọ́wọ́ bímọ nígbà tó yẹ pé ẹ̀gbọ́n ẹ̀ politician ní abáyá jáde á ní òun ò gbà kọ́kọ́ lọ́wọ́ ẹ̀gbọ́n òun. No, òmùgọ̀ làwà. Owó tẹ̀yìn gan fún wa gan sẹ̀, à ń rí díẹ̀ fi tọ́jú ìyàwó, fi tọ́jú ọmọ, à ń bọ̀ sí bọ́sẹ̀ ẹni tí bà bẹ́ẹ̀ àbẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ṣe gọ́vnà, ta lè fi máa parọ́ fún. Idiot all over the place. And that goes to all other states. Come on, Koiki ó ṣe jẹ́ Èkìtì nìkan ló face. Mo kàn fi Èkìtì ṣe example torí à ń dárúkọ Fáyọ̀ṣe bó ṣe wà náà nìyẹn. Ajímọ̀bí dà nísìn ó lè ó kọ́lé sí Amẹ́ríkà ní sí kú padà pa náà ni ó kú dànù. Àtúwì tán wọ́n tún tọ́jú ẹ̀ ó tọ́jú bọ́dì ẹ̀ síbi tó fi ń tọ́ ẹ̀ condition tó yẹ kẹlọ disconnect ẹ̀ condition nìyẹn. Bẹ́ẹ̀ni a máa deceive Nàìjíríà náà fún wọn lówó. Isaac Fáyọ̀ṣe a máa fún yín 100,000. Mo ní owó tí politician bá ń fún yín ó yẹ kẹ́ máa fi convert ẹ̀ sí dollars pé iye tí ẹ ká máa gbà in dollars nìyẹn as citizen of Nigeria tó bá yẹ pẹ̀lú tó ṣiṣẹ́. Let's go back to this our beautiful sister Councillor Bright. Èmi ṣe interview fún ni. I was impressed with her record. Record yẹn ni mo fi fún wọn nísìn. Máa wá fídíò yẹn jáde. Tí mo bá rí mo ní wà satisfy. Mo ti parí program. Mo ṣì wà lọ́wọ́ báyìí náà. Bí ṣe sọ, she was born in 2009. Ọmọ àlè Yorùbá sọ fún mi pé kí n keep quiet. Pé shut up Koiki, why are you gonna tell us what to do? Are you ọmọ tó bí ní 2009. Ẹ jẹ́ ká kà. 10, 20, 2010, 2011, 2008, títí dé this, ó ti wá pé 29 years old. Ó wá di mayor àdúgbò kan ní as a councillor. Ẹ tó ń pè náà pè wá. Ẹ bá fi pẹ̀pẹ̀ sórí studio number. Ẹ má ti pè mí rárá nísìn. Mo wà lójú ogun báyìí. Mo fẹ́ disturbance. You think it's about me? Mo lè jókòó sí London kí n máa ṣe tó ṣe náà. My children has the same privilege that she has right now. Many of you, your children will never have the privilege to be a councillor in that bomb bastard British created country. Tí mo ní ká dàwó ká fọ́ gbogbo ẹ̀ dànù ká reset the button. Bẹ́ẹ̀ni, ó fẹ́ òyìnbó ní Australia, àbí? Ó fẹ́ ní UK, ó fẹ́ ní Netherlands. Ó rówó gọ́ọ̀mẹ̀ntì fi máa tọ́jú wọn. Àwọn yẹn tí wọ́n ń gbé nílùú tó dáa. Bó tẹ̀ rówó gọ́ọ̀mẹ̀ntì fi tọ́jú wọn, ìlú tó ń gbé ìlú tó dáa ni, ìlú tó dáa ní Australia, ìlú tó dáa ní UK. Ó kàn yẹ pé wọ́n ṣèkà fọmọ Yorùbá ni. I have no problem with the British citizen. But empire àwọn tó gbé Nàìjíríà dúró yẹn a máa fọ́ ni. Tó bá máa dogun ni kó dogun mọ́ yín lọ́wọ́. Problem tí yín ni ẹ kò ṣe problem tèmi. Bomb bastard. Ọmọ tó bí ní 2009. Ta ló bí ní 2009 níbẹ̀ yẹn? Ẹgbẹ́ sókè má parọ́. Mo ní bú ẹ. Ta ni ọmọ tó bí ní 2009? Ẹ bá mi fi sínú comment section. Kí n fún ẹ ní booster láàárọ̀ ẹ̀. Ó yẹ kí ọ̀rọ̀ ti máa gba sálárì ìpírú ọmọ yìí ni. A máa padà sáwọn kánsà àwọn sénétọ̀ yẹn jẹ́ ká sì sọ̀rọ̀ ilé náà. Ta ni wọ́n bí ní 2009? Ẹ bá mi fi sínú comment section. Pé Koiki, I was born in 2009. Ọmọ 2009, 29 years ago, tí mo láìfẹ̀. Nígbà tí àwọn ta pé 40 plus náà tí mo láìfẹ̀ wà nínú Nàìjíríà. Àwọn ìtàn wá set up business ní Nàìjíríà. Mo ń bọ̀ èyí tẹ́ set up tó ti ṣiṣẹ́ fún yín. Business tẹ́mi fi ṣe mo nídìí pé kọ́ máa travel láti bíbá lọ sí Kwara every other day. So possible without any endangering the life of my staff. Business tí wọ́n fẹ́ ṣe ó nídìí pé kò níná. O fẹ́ máa ṣe ice broccoli lásán ni. O fẹ́ máa produce nǹkan kan ní onídìíná. Ṣé generator lọ fi ń produce nǹkan ní London ọ̀dẹ̀? Ṣé generator lọ fi ń produce ní America? Idiot all over the place. Ó ń jẹ́ kíyàn kan jókòó sí America máa sọ fún ẹ pé ilẹ̀ Yorùbá ṣì máa wá da. Ó ń bọ̀ wá da nínú Nàìjíríà. Let's give you the background. Nígbà tá a ti gbọ́ pé wọ́n bí ní
she was a resident from 2009, not born. Malo, no, she was born in she was born in Omartin Hospital and has been a resident. Ẹjẹ́ lọ wò gbà tó bí gangan. Àwọn ilé wọn parọ́ age o, kò dàbí Tinubu tó ń parọ́ age tá àmọ́ rẹ́kọ̀dẹ̀. Màá lọ wò àgbà tó bí gangan ní 2009 ló ti gbé ní Dagina kò ṣe pé 2009 lọ bí. Nígbà wo lọ bí? Mo fi wọn àgbà tó bí. Information yẹn máa jáde kò ń ṣe tán máa fi parọ́. Ọ̀dọ́ yín náà ti máa ń parọ́ òfò, irọ́ olè, irọ́ jàgùdà. We know she's 29 years old. So ẹ bá mi mú lọ padà sẹ́yìn. But mo fi mọ àgbà tó bí gangan. If she's 29 years old, ẹ̀yin tẹ́ mọ mass ẹ mọ̀ kémi ò lọ sí school. Ẹ bá wa sáré minus ẹ̀. You'll be amazed with the record tọmọ yìí tó ní lọ́wọ́ in a small age tọ́lọ́run ti dá sáyé. Bàbá àgbàlagbà tún sọ fẹ́mi pé 1996 ẹ ṣe gan ni no ṣe 95 àbí 96 Abdullahi ṣé ò lọ sí school ni ìbí wọ́n kàwé èmi ò kàwé náà ṣùgbọ́n ti ní mo kàwé bọ̀ mo ka ọgbọ́n 20 years ní UK tó bẹ́ẹ̀ lè bìtẹ̀ professor yóò lè bìtẹ̀ mo tún wá gbé professor dání sọ́wọ́ kí ló tún kù mo tún wá gbé òòṣà mi òòṣà sára Ìgbòho òòṣà kí lẹ tún ní. wọ́n ní ṣèbó náà ń gbé ní UK kò kàwé kò lọ sí school ẹ̀yin ọ̀dẹ̀ ẹ̀rẹ́ ìtẹ̀ lọ sí school ẹ̀yin bomb bastard èmi ni máa payé yín jẹ́ lórí social media yìí. Idiot. She was born in 1995 ẹ ṣe gan grandma ní ajá ìbọn mọ̀ pọ́ mọ́. Ìgbójayé nìyí àgbà tí mò ń bá sísá mi sọ̀rọ̀ ní Canada 96 ni okay grandma ló mix it up. Ọmọ tó bí ní 1996 29 years old that means pé nígbà wo ló bẹ̀rẹ̀ career gan as this politician ibẹ̀ gangan ni mo fẹ́ ka mú dání o ìyẹn sister mi cause àbúrò ló jẹ́ sí wa but ó ti wà ní ipò àgbà because tó bá di mayor mọ́tò lọ́mọ máa fi gbé kiri brand new car a ní driver ọmọ àlè ó fẹ́ dolówó ń ṣe yahoo ṣé yahoo lè ṣe nísìn a ní ká bọ́lẹ̀ kúrò nínú ọkọ̀ tó ń gbé wa lọ táwọn ọmọ ibi tó ń lọ ká já ọkọ̀ yẹn ká já gbogbo bírèkì ká já bọ́lẹ̀ ká sá bọ́lẹ̀ kúrò ní Nàìjíríà òfò Nàìjíríà irọ́ tí Tinubu ń pa fún yín tó tún lóun fẹ́ gbé yín lọ sí òun fẹ́ gbé yín débẹ̀ ní 2027 àwọn olè àwọn jàgùdà politician àwọn criminals actors àwọn tí wọ́n lè jẹ́ ọmọ tó bí ní 1996 kó di politician ní ilẹ̀ Yorùbá without any support from any bloody politicians tó wà lókè tó bá jẹ́ obìnrin tó wà nílé nísìnyí wá dodo pa ni ẹ má bínú fọ́rọ̀ yẹn à ń lo ọ̀rọ̀ àlùfànṣá níbí báyìí wọ́n máa bà díẹ̀ jẹ́ ni pẹ̀lú ẹ̀ náà wọ́n ní ṣe kankan fún èmi wá ń pariwo ìwọ wá ń sọ èmi tí mo fi táfẹ́ lọ ní pé irú ayé tí mo fẹ́ kẹ́ gbélé lé kí ìwọ náà wà nínú mọ́tò ọmọ yìí nísìnyí everywhere tó máa lọ for the 1 year náà ni lọ́ máa fi ń jẹ mayor yẹn after 1 year ó máa gbélé kò ń ṣe pé gbà tó bá ní kó gbélé lọ́ máa ní náà òun ò lọ ẹ fún òun extension. Idiot men Yorùbá people tá à ń sọ fún pé ẹ jẹ́ ká get the hell out of this Nigeria tẹ́ bá mọ bó ṣe ń dùn wá ni pé ìyà tán fi yín jẹ yẹn ó ń dùn mí lọ́kàn ìyà ò lè jẹ mí ìyà ò lè jẹ àwọn family mi bomb bastard ìyàwó mi ń bínú gan nísìn ẹ ṣe sùúrù dàmílámù àwọn olórí burúkú àwọn ọmọ àlè ṣé mi nìyá máa jẹ ìyà ò lè jẹ mí ìyà ò lè jẹ family mi ṣáwọn ọmọ Oòduà nìyá máa jẹ àwọn ọmọ tó ti ń prep sílẹ̀ the next stage of politicians ni wọ́n the next stage of business enterprise ni wọ́n ní abroad olùgbọ́rọ̀ Fúlàní lè mi sọ nìkan ni àná à ń sọ̀rọ̀ bá a ṣe fẹ́ ṣe politics tó ń ṣe politics Adédèbú politics Bàtàmàlà tẹ́ ń ṣe politics tí wọ́n náà máa jẹ́ ọmọ 29 years old táyé ẹ̀ máa da you are only 20 years old mo ń pe Yorùbá nation olè ó fẹ́ ra Lexus láì níṣẹ́ lọ́wọ́ alápá má ṣiṣẹ́ bí àṣà bàbá Èkìtì àwọn olè àwọn ọmọ yahoo olè ẹ tẹ gbowó jáde ká fi ṣe bánà ká fi ṣe kílẹ̀ tó gbowó jáde yẹn ọmọ yahoo ẹ ti mọ̀ pé tá a bá gba Yorùbá nation gbogbo ilà máa dín pẹ̀lú àbí bẹ́ẹ̀ kọ́ torí àní fẹ́ country tó máa lọ máa disgrace wa níta ìyẹn lè ṣe support ẹ̀yin ọmọ court ìyẹn tí gbogbo ká bá wọn olóṣèlú ká lé wọn lérí ká yọ àdá ká lé gbogbo wọn lẹ́yìn tó bá mú ṣe ká
abẹ́ orí ẹ̀ sóògùn. Mo kẹ́ ẹ ti bẹ̀jù lẹ́kí gbogbo ẹni tó bá dalẹ̀ ọmọ Yorùbá ẹ̀jẹ̀ yín Ògún máa mẹ̀jẹ̀ yín ni, gbogbo ìdílé yín Ògún máa mẹ̀jẹ̀ ni. Àwọn yahoo àní o lè ṣe politics láì tọwọ́ bọ government coffers, wàá máa gba salary, wàá máa gba gbogbo tó yẹ kó gbà lẹ́tọ̀ọ́, wàá fún ẹ nílé, wàá fún ẹ ní gbogbo ẹ̀. Ọ̀fẹ́ yẹn àwọn olè, àwọn jàgùdà, àwọn bàráwò àti Ìgbò àti Haúsá àti mídìbẹ̀ gbogbo wọn olè. Wọ́n náà ń ṣe politics òfò, politics ìranù. Ṣé bọ́ ṣe ń ṣe ní Dublin nìyẹn, ṣé bọ́ ṣe ń ṣe ní Germany nìyẹn, bọ́ ṣe ń ṣe ní Spain nìyẹn, bọ́ ṣe ń ṣe politics ní Italy nìyẹn. Àmọ́ àwọn náà máa ń fẹ́ wọ̀ ẹni tó bá bíbà bẹ́ẹ̀ dá. Ṣó ti gbọ́ pé agriculture minister ní Japan ó resign, ó rí post yẹn, mo ti post ẹ̀ láàárọ̀ yìí, ẹni follow me. Gbàtẹ́ pé ibi tó ti ń ṣe fracas lẹ́ ń wá àwọn tó máa bẹ̀rẹ̀ fracas síra àwọn tó máa bára wọn jà. Japan minister of agriculture ó resign, ó ṣì ọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ lásán ló ṣì sọ. Mo nílò ẹ̀ ló ti máa kọ́gbọ́n, mo ti gbàgbé yẹn. Àìtí dé ibi tá à ń lọ mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni, máì tí sa ò ní data, kí ni kí n ṣe sí yẹn? Èmi ò ṣe lè máa ṣe program bí àwọn tó kù, à ń ṣe program 20 minutes, fi farabalẹ̀ ṣe program, tí bá fẹ́ ṣe program kí n máa sùn kí n máa jí. Minister for agriculture wọ́n ló ti resign, kí ló ṣe tó resign? A sì ń bọ̀ láì tí parí eléyìí. Minister for agriculture ní Japan ó fi ọ̀rọ̀ ráìsì ó fi ṣe joke. BBC News, how a joke, ọmọ tán pè ní joke, kí ló ń pè ní joke nílẹ̀ Yorùbá? Mo kẹ́yìn tẹ́ ń kí ni kí la máa ń pè ní joke? A cabinet minister ó fi àwàdà kẹ́ríkẹ́rí. Yẹ́n máa sọ fún yín pé Yorùbá nation ẹ ti sọ́ di àwàdà kẹ́ríkẹ́rí. We are scared too much. Ìyàwó mi bínú gan nísìn pé kí ló dé? End the program yìí tí tó bá ti fẹ́ lọ sí spirit mi end ẹ̀. Látàárọ̀ nísìn ló ń yọjú sí mi, inú ń bí. Idiot all over the place. Àwa sọ Yorùbá nation àsọdẹ àwàdà kẹ́ríkẹ́rí. Màá kọ́ máa jókòó gbà mí bá máa wo àwa sọ Yorùbá nation àwa sọ the play. Minister, a cabinet minister in Japan 13 hours ago, how a joke about rice cost a Japan cabinet minister is job. Pé farabalẹ̀ kó gbọ́ news yẹn ká wá padà sọ́dọ̀ sister mi. Ó fẹ́ lójú ẹ̀, máa fún yín lójú ẹ̀ yín tẹ́ wà lórí Facebook. Mo ní ìbàlẹ̀ tí máa kọ́gbọ́n. Ibi ìbàlẹ̀ ni máa ti mobilize gbogbo ara wa. Tá máa fi bọ́ nínú wàhálà àti ìdààmú táwọn olórí burúkú gbogbo wọn kó wa sí. Tó fi jẹ́ ká lọ. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook máa fún yín lójú ẹ̀ nísìn. Ẹ jẹ́ gbé wọlé. Òròpó easy. Mo ń bọ̀. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe kó jókòó. Máì tí sálà ìtí parí program. Ẹ tójú bá ń kan ojú òkan wà níbí báyìí. Ẹ lè kan mi lójú. Kọ́ máa farabalẹ̀ ṣe program mi ni. Tí bá ṣe tán mo ń bọ̀. À ń sọ fún wa pé Nàìjíríà ò lè ever work. Kò sí àdúrà tẹ́ lè ṣe sí Nàìjíríà tó máa work àfi tá bá pín. Àfi tá bá pín, tá bá ti pín. Tá bá ti pín, we will all be in danger. Yorùbá Space TV, má bínú brother mi, mo ṣe ń rí comment ẹni mo rí látẹ̀ǹkan, kò ní bàjẹ́ fún ẹ láéláé. Òun náà fowó ránṣẹ́ sí mi, ní ká fi ra walkie talkie. Má bínú pé mo dárúkọ ẹ o. Oncan Radio, mo ṣe ń rí yín ní yàrá. Ó ní Nigeria is full of thieves. Not even the religious leader can be found worthy. Bẹ́ẹ̀ ni, picture arákùnrin yẹn mo fẹ́ mú wá. Ṣe Sky News àwọn èèyàn kúrò ní Washington látàárọ̀ láti ìdájí èèyàn méjì tó pa. So ẹ̀mí èèyàn méjì yẹn pẹ̀lú àwọn èmi tó ń pa nílẹ̀ Yorùbá land kó wọ́n kíá wicked mainstream media. Àtàárọ̀ nísìnyí wọ́n ò jẹ́ ká gbọ́ kankan mọ́, mo ò change channel yẹn. Sky News wọ́n gbé kámẹ́rà síwájú bẹ̀ èèyàn méjì ló pa o. Do you know how many Nigerians are killed on a daily basis? Sky News ò ní ṣú ẹ̀ fún yín, wọ́n ṣe máa ṣú ẹ̀. Tó bá ti lọ wo Yorùbá Space TV ibẹ̀ ló ti máa rí, tó wo Pavilion, tó wo World Media, tó dẹ̀ gbọ́ Koiki Media, tó dẹ̀ gbọ́ gbogbo àwa media tó kù. Àwa la máa ní ẹ support wa. Sky News ní sẹ́ olówó lọ́wọ́,
látàárọ̀ jẹ́ ká gbọ́ kankan èèyàn méjì lọ́pàá ọmọ sọ pé mi yàn kò wà valuable má ṣì mí gbọ́ bọ̀ ohun ẹ̀yẹ mi tó ń lọ nílẹ̀ Yorùbá lójoojúmọ́ kíní kan Sky News pẹ̀lú wa láìfù wa yàtọ̀ sí láìfù tiwọn bẹ́tà ju tiwa lọ àbí mò ń bọ̀ jẹ̀ǹgbẹ́ débẹ̀ pẹ̀lú arákùnrin náà ẹ̀yin tẹ́ wò mí lórí Facebook ẹ ti rójú ẹ̀ mo ti yọjú sísítà mi yẹn kúrò ṣó ti wá àbí kò wá I don't even know what how báwo la ṣe tún lè ṣàlàyé fún ẹni tó wà nílé pé àní Nàìjíríà ò kì í ṣe country kò lè work forget about gbogbo sentiment láìkì gbowó ntí Koiki sọ yẹn ó ti wà too harsh okay but ṣé Nàìjíríà máa work èyí tẹ̀ ń wò mí lẹ́yìn iṣẹ́ ti rí arákùnrin yẹn nìyẹn o Japan cabinet minister tó sọ ó fi rice jíjẹ tó máa ń jẹ ó fi ṣàwàdà ó cost ẹ̀ níṣẹ́ ó resign ẹ jẹ́ sáré ká átíkù yẹn fún yín. When Japan farm minister declared that he had never had to buy rice because his supporter gave him plenty of his gift, he hoped to draw a laugh. Ó ní wọn ẹ bá ra ráìsì rẹ̀ àwọn supporter wọn lọ máa ń fún wọn ní rice as a gift. Odindi cabinet minister in country tí mi fẹ́ ka ní nìyẹn nílẹ̀ Yorùbá nílẹ̀ Oòduà ẹ ṣáà ti wà satisfied nísìnyí ntẹ̀fẹ́ nìyẹn ká máa pe méjèèjì Koiki máa pe méjèèjì máa pe Yorùbá nation nìkan méjèèjì yẹn náà ni. Instead Taku Eto drew outrage and enough of it to force him to resign. Kí ló mọ̀ tán pè ní outrage in tí mò ń ṣe látàárọ̀ nísìnyí inú bí mi gan I am very very angry. Ó dẹ̀ ń raise the voice mi síta expression mi emotion mi is because I am bitter pé ìyà tó ń jẹ yín ìyà ò jẹ mí o tí bá ní ìyà ń jẹ gbogbo wa ìyà ò jẹ mí o fact ni mo sọ fún yín o tí bá ń lo hydromi àbí òyìnbó wò lọ pé ìyà ń jẹ gbogbo ìyà ò lè jẹ àwọn family mi whether I am doing Yoruba nation or not doing Yoruba nation ìyà ló jẹ mí tèmi máa ṣe ìwà nǹkan tí màá máa ṣe because mo ti ní exposure even tí n bá gbé ní UK mo mọ tí mo lè ṣe nínú Africa tí mo ní láti dé ní Nigeria for the next 10 years again màá dẹ̀rọ àmàṣayé mi lọ ìyà ò lè jẹ mí because mo ti lọ ní exposure ìlú òyìnbó mo rẹ̀ ní láti padà lọ síbẹ̀ mọ́ tá a bá sọ pé outrage tó bá lo òyìnbó outrage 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 an extremely strong reaction of anger shock or indignation kò ń ṣe indigenous o outrage ó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ó wá mú anger jáde ní bí ọ̀rọ̀ tí mò ń sọ nísìn ó ń gbé anger jáde lára mi because mo mọ ibi tó yẹ kí ìran wa wà ibi tí each of you individually ibi tó yẹ kẹ́ wà láàárọ̀ ìkọlẹ̀ wà you know that now ṣé mi ní ṣe máa sọ fún ẹni mẹkáníìkì ní ẹni kò jẹ́ kó máa fix dánfó táyé ẹ̀ ti bàjẹ́ brand new car ló yẹ kó máa tọ́jú kó máa bá wẹ fix tó bá tẹ̀ break down táàfi gbé lọ sí showroom àgbé mọ́tò dídí wàá sọ́dọ̀ ẹ̀ nínú workshop tó ń ṣiṣẹ́ tí náà wà tí gbogbo ẹ̀ wà wàá kọ́kọ́ bá mi gbé engine lórí gbígbé Mr. Koiki kò sí nǹkan kan tó ṣe mọ́tò ìkànṣe tó máa gbé dọ́dọ̀ yín tó máa ti sọ pé plug ló ṣe nǹkan kan ṣe torí pé ẹ ti fẹ́ jalè torí ìyà ń jẹ yín wọ́n ti fìyà jẹ gbogbo yàn so tó bá dọ́dọ̀ òṣìṣẹ́ kan bá parọ́ fún ẹ ṣáá ni torí ó fẹ́ gba tí kò ṣe lára mọ́tò ó fẹ́ gbà kúrò lọ́wọ́ ẹ̀ mọ́tò tẹ́ gbé dé yìí ìbọlẹ̀ wa lọ Èkìtì ni ẹ bá má ti dárúkọ Èkìtì bàbá Koiki àtàárọ̀ lẹ́tí ẹ dárúkọ ló ti náà Ìjẹ̀bú mo wà lọ ọ̀nà Ìjẹ̀bú yàn dáa ẹ gbé mọ́tò lọ sí Ìjẹ̀bú abájọ tí táyà yẹn ṣe ń yẹ̀ báyìí irọ́ ni o ṣé títí tí bá da táyà máa yẹ̀ bloody liars all over the place wọ́n ti sọ gbogbo àdòkù rọ́nà mo blame yín ebi tẹ̀ máa jẹ ìyẹn náà lè ṣe sọ pé àwọn parọ́ ìyẹn lè ṣe ń rí àwa as òpùrọ́ because ẹ fẹ́ yẹ káwa come to your standard and I can never come to your standard because mo kì í ṣe local journalist I can never come to your standard we the diaspora can never come to your standard because òpùrọ́ ti pọ̀ jù a lè blame yín we can't blame you wàá rán yàn láàmàlà
kó lọ bẹ́ẹ̀ ra àmàlà 4,000 naira wá, àmàlà 2,000 ló rà wá, torí ó mọ̀ pé kò ní yóò wá tún ní kó lọ rà sí àtúkọ̀t lára ẹ̀. Everybody is a liar because ẹ fi fọwọ́ sẹ́nu. Ṣé mo parọ́ ni? Ṣé gbogbo ọ̀ ti rí ibi tí wọ́n ti ń rí báàgì rice? Wọ́n á ní rice tó ń gbé bọ̀, rice tó wà nínú ilé wọ́n á dẹ̀ dá sínú báàgì àpò rice tó ń gbé bọ̀ láti ta, wọ́n á wá tà fún wa as normal rice. Nínú rice lọ́ máa yọ díẹ̀ lára ẹ̀, wọ́n máa yọ díẹ̀ lára ẹ̀. Gbogbo aláti rí àwọn fídíò yẹn rí, wàá pò ṣiṣẹ́ wá sínú ilé, ó yá ẹ wá bá wa ṣiṣẹ́ o. Àwa ń gera wa lẹ́sẹ̀. Ṣèbí yẹn ni pastor Adépọ̀jù ṣe sọ, òpùrọ̀ country, liars. Ìyẹn náà lẹ ṣe ń rí gbogbo àwa báyìí pé gbogbo irọ́ ló ń pa, Koiki irọ́ ló ń pa, irọ́ ló ń pa, bàbá Akíntóyè ló ń pa fún yín o, ó ti kówó jẹ, Tinubu ló ń bá ṣiṣẹ́ o. Torí òpùrọ̀ ẹrùpá ayé yín dàbí ayé bàbá Akíntóyè ni. No, òrùpá ayé ìdíyẹ dàbí ti bàbá Akíntóyè, bàbá tó ti pé 90 years old. Ìgbòho tó ti jayé, ayé tí Ìgbòho ti jẹ púpọ̀ ní yóò lè jẹ tẹ máa fi kú. Táwa sì wà ní Nàìjíríà, ó kàn lè jẹ tá a bá gba Yorùbá country o, wàá jẹ díẹ̀ nú ẹ̀. Torí Ìgbòho máa fún ẹ ní Yorùbá land máa fún ẹ ní passport, wàá travel lọ Germany, ó ní need visa, economy wa bá strong. Kí ló dé táwọn German ṣe ń wá sí ilé Áfíríkà tó máa fún wọn ní visa, even though tá a bá ní visa ó wà available fún wọn, wọ́n fún wọn ní preference against ọmọ Yorùbá. Yes, I regret it. Nígbà tá a ti mọ̀ nípa outrage. The meaning of outrage is something that is on fear, action or statement to cause someone to feel very angry, shocked or upset. Many of you are in a state of shock. But I think shock yẹn bá ṣe lè yọ ni pé ká pull out of Nigeria. No, Koiki, we are not going to pull out of Nigeria, but we will remain in Nigeria, but you will still be in the shock, state of shock. Now, let's go back quickly to this Japan cabinet minister. Ká tó padà sọ́dọ̀ sister mi, àwọn tó padà sọ́dọ̀ àwọn senator ní Ashimade Shago Island. Mo gbàgbé, mo bí tí mo sọ̀rọ̀ dé. Because I'm not as stupid as most of you, a local journalist. Wọ́n náà sọ̀rọ̀, ọmọ tó fi lé lọ, tó fi resign. Ó náà wò rárá ìṣèlú. When Japan farm minister, ẹni tó jẹ́ bí agriculture minister, ó declare pé he had never had to buy rice because àwọn supporter máa ń fún ní gift. Ó wá tún wá rẹ́rìn sí ẹ mọ bí Bishop Adesina ṣe máa ń rí àwọn ẹ̀rín yẹn, kàṣázì ní ẹ̀rín yẹn. Instead, aráàlú bá dìde pé àwọn fowó ra rice, ìwọ fowó ra rice bí Ọbásanjọ́ olè tó gbé gbogbo fáàmù ilẹ̀ Yorùbá, ó sọ di Ọbásanjọ́ farm, Operation Feed the Nation, ó sọ di individual private business tí plane ń land síbẹ̀ bá ṣe gbọ́ tán lòdò oúnjẹ jáde, ó lẹ́lẹ́dẹ̀ níbẹ̀, ó ní kò tún ní sanwó dáadáa fáwọn staff. Japan is facing its first cost of living crisis in decades. Farm minister wọ́n sọ pé òun máa ń gbóúnjẹ lọ́fẹ̀ẹ́ ni, òun ọ̀rẹ́ bá ra ráìsì rí, ó tún wá rẹ́rìn sí, ó wá bring outrage nílùú, wọ́n pa odindi ọmọ ní Ìbàdàn, kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀, ẹ fẹ́ wàhálà, sábà tútù pa mí kẹ́kọ̀ọ́ sunkún kálukú máa lọ́lé ẹ̀, because inú yàn bí yín dáadáa ni, tínú bá bí yín dáadáa ni ẹ̀ mọ̀ tó yẹ kẹ́ ṣe nígbà tó yẹ kí ẹ ṣe. When Japan is facing its cost of living crisis in decades, I think how many years listen about we are in crisis of ebi ń pa wá o, ìyà ń jẹ wá o, for the last 60 years. Àwọn ṣe wá experience in 10 years lọ́sẹ̀ experience pé cost of living ti high ní Japan. Minister wa ń rẹ́rìn, ó sọ́dà wàdà, wá cost ẹ̀ níṣẹ́. Eto apologized, said he had gone too far with his comment on Sunday. Ilé-iṣẹ́ ṣẹlẹ̀ ní Sunday at a local fundraiser ló ti sọ. He resigned after opposition party threatened a no confidence motion against him. I'm sure you hear that. Now let's go back to our sister quickly. Ká padà sọ́dọ̀ my beautiful sister, Councillor Bright.
tàbá padà sọ́dọ̀ àwọn mínísítà àwọn sínétọ̀ yìí à ń sọ̀rọ̀ nípa Councillor Bright lọ́lẹ́ẹ̀kan mo fún yín ní background Councillor Bright ibi tá a sọ̀rọ̀ dé ni pé wọ́n bí ní 1996 Councillor Bright was elected farabalẹ̀ kó gbọ́ bíbá yìí o torí ibi tó wà valuable mo fẹ́ sọ nísìnyí o torí mo fẹ́ repeat it. Councillor Bright arábìnrin tẹ̀ ń rí wọ́n elected as a councillor ní 2018 at the age of 22 years old. 22 years old. And in 23, 24, 25, 26, 27, 28, 29, in 7 years, ó ti lọ sókè, ó ti di mayor. Sori pé kò ní pẹ́ tí Yorùbá la máa fi develop. Ìwọ tó sọ pé ó máa pẹ́. Bọ̀ ó kọ́kọ́ gbọ́dọ̀ jà fún freedom yẹn náà kó tó dé stage. Ìwọ tó pé 30 years old, tá a bá jọ jà fún freedom yẹn nísìn, bójú ọdún méjìlá bá ti jà fún nísìn, kó tó pé 40, wàá ti máa ṣe nǹkan mìíràn nílẹ̀ Yorùbá without the assistance of anybody in the diaspora. I can assure you that. Oh, ní ever tọrọ owó lọ́wọ́ diaspora mọ́. Tó bá máa fi 40, èmi àti pé 50. But David Lamy sọ fún wa pé ká lọ dúró de 2075, àbí? Pé tá a bá dúró de 2075 o, èmi àti pé 90 o, Nàìjíríà máa wá jẹ́ the 5th largest economy in Africa. Kò ní dá fún gbogbo wọn, àwọn olè. Ìyẹn ni wọ́n wá ń believe. Ìyẹn kan sọ nígbà ní you are right, you are not lying, no, my big boss, I am a mechanic automobile. That is the way we are doing here in Nigeria. Kò ní bàjẹ́ fún ẹ fún òtítọ́ tó sọ yẹn wà láìtàláì mo ní mo blame yín sẹ́ fún yẹn. That is in ti Nigeria gbàdé yẹn. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo ò lè gbé kò ń ṣe pé kò sáwọn tó ń ṣe bẹ́ẹ̀ nínú mo bọ̀bọ̀ kan ní UK builder ní ọmọ Yorùbá ni mo máa ń follow bọ̀bọ̀ kan tó ń pè ní lunch club ó gba £80,000 ó fi lọ ṣe politics ní Kwara State wọ́n defeated ó tún padà sí London ó tún ṣí company mi ẹ ṣáà máa vẹ́tì àwọn èèyàn dáadáa ní UK yìí tẹ́wà ní UK o kìíní kan màá mórúkọ ìjáde fún nísìn ọmọ Yorùbá ni olè mo sọ fún yín pé púpọ̀ nù olè lọ máa ń jà lábúrọ̀dù olè ni wọ́n wọ̀n ní rẹ́kọ̀dì kankan ẹ ṣe tẹsán títọ́ fún mi mo ní dárúkọ yín wọ́n ní you are not lying my big boss ọlọ́run ni boss I am a mechanic automobile that is the way we are doing in Nigeria here because the wrong system we are battled with if we did not lie some of our clients will not give you correct labor I know. Ṣe sector kan the whole sector of Yoruba land is a lie irọ́ ni látòkè délẹ̀ from ẹni tó máa ta kúlíkúlí fún ẹ irọ́ ló fi pa fún ẹ fi gbowó lọ́wọ́ ọ̀dọ́wọ̀n ni and I don't want to show you the brand torí wọ́n sanwó fún mi irọ́ one bastard country yẹn ni wọ́n á ní káwọn máa pọ́n lé kúlíkúlí ní kúlékúlé akọ́mọ ló lè bọ̀ọ̀lì chingon ẹ̀rọ pàwọn òfin sọ̀rọ̀ àlùfàǹṣá ní bíbá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ló kàn máa ń jáde lẹ́nu mi kò ń sọ̀rọ̀ tó dáa rárá bloody lie country ti British great fún wa tẹ́níkà lọ́ọ́ máa jọ manage pẹ̀lú àwọn Ìgbò ṣáwọn Ìgbò wá fẹ́ràn yín ni ṣé a fẹ́ràn Ìgbò ṣé a fẹ́ràn Haúsá ẹ má bínú how many hours láti lò kí ni mo bí ṣe fẹ́ move sí bloody shit whole country ìlú òfin 2 hours 32 minutes mo kí gbogbo ẹ̀yin wa Nigeria is like starving lion in the cage any opportunity na thief bẹ́ẹ̀ ni bàbá mi Jimoh any opportunity bẹ́ẹ̀ ni àwàdà òṣèjàre àwàdà ló ń pè ní joke ó ń ṣàwàdà minister for farm cabinet for farm ó ń ṣàwàdà Japan pé òun ò fowó ra ráìsì rí nígbà táráàlú tó ń complain ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìyá mi torí àwọn kan sì fi pé wọlé àdẹ̀gbọ́dọ̀ fàyè yẹn sílẹ̀ torí mo ti promise yín ká mú swiftly ká dẹ̀ lè ka àwọn state tó kù torí kọ́ máa ní Koiki state méjì péré ló kà kí ló dé òkà ti state tọ̀tọ̀ tiẹ̀ náà ni she became mo fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ sister wa yìí ní tí mo fẹ́ sọ ni pé
She started as a counselor 7 years ago. She's now 29 years old. Ó dẹ̀ ti di mayor. Láì ṣògùn, láì lọ bá babaláwo, láì lọ sí mọ́ṣáláṣí, láì lọ sí church. She's a Christian, I know. Kò ṣe pé kò kí pray. But she was given this opportunity on merit. Good merit. For the hard work and what she has done in backing and Dagenham. Don't pè ní local government. Àwa máa ń pè ní London Borough of kìíní kan tí sister mi ti operate. Let's read quickly. She has served as a school governor, a board member of Agli Africa, an NGO that equips young people with tech skills. Kò ṣe pé kò sí NGO ní UK náà. NGO wà ní UK, but there is still a government that monitor them and a government that still serve the people. But Nigeria, everybody just want to set up an NGO. Koiki, wọ́n náà bá dẹ̀ set up NGO, kò máa gbowó lọ́wọ́ àwọn diaspora ẹni tó bá sick ẹni tó rí ẹ̀ bá fọ́ ẹ tínú bá ń dùn, kò máa gbowó kó máa fi treat wọn. Ìyẹn náà la máa ṣe títì. And is a passionate mentor to aspiring leaders and professionals. Hey, Koiki, our problem in Nigeria is leadership. I'm telling you, it's leadership problem. As soon as we solve that leadership problem, everything will be normal all day. Omugo. In her spare time, she enjoy cooking. Ọmọ Yorùbá wo ni kò ní fẹ́ràn máa dáná, máa ṣe oúnjẹ, máa ṣe ẹ̀wà gànyìn, máa ṣe máínmáín, máa dín àkàrà, máa ṣe ẹ̀gúsí, máa ṣe gbogbo tó yẹ táwọn oúnjẹ tó dáa táwọn òbí wa máa ń jẹ. Ìyá wa jẹ ewédú tán wá sọ fún ẹ pé òun ṣoògùn. Ọmọọṣẹ́ tébù ń ṣe lára, ọmọọṣẹ́ tí ọkọ̀ ń ṣe lára, àwọn nǹkan tó wà tó máa ń pè ní èèwọ̀ tó bá ti ní èèwọ̀ má jẹ́ gbogbo problem táwọn òyìnbó dá sí wa lọ́rùn nìyẹn. Àwọn nǹkan kan wà tí kò jẹ́ kí a máa jẹ tó ń pè ní èèwọ̀. Ó lè mọ yẹn. Ṣé mọ́ṣáláṣí àti chọ́ọ̀chì máa sàn yẹn fún ẹ? Mò ń bọ̀. Má lọ wá bó ṣe máa wọ́ ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ ẹ. Kò jẹ́ kẹ́ni kankan máa fúlẹ̀ at your age níbi tá a dé láyé yìí. Ikú pa ẹ́. Ìyá tẹ̀síwájú. She's also she enjoyed teaching, creating content. You see? She still create content, but she's a mayor. Orí wo tó ń create content? Ó fẹ́ gba $50 lórí YouTube. Ó wá ń sáré, a máa sáré nínú ọ̀run, a máa ṣe oríṣiríṣi. You must have another job now. Don't sit and say you are just a content creator all your life as a medical student. Oríṣẹ́ ni. Yes, you can create content. There's nothing bad in that. She is also a content creator. By creating content, hosting career webinars for youth in Nigeria. Àwọn ní jà fún Yorùbá nation because they have swear allegiance with the British Empire. Yeah. Forget about it. Even if she's going to, àwọn náà máa ra because allegiance here it's not for Nigeria, it's for Britain. Bó ṣe jẹ́ ọmọ Yorùbá yìí ó tún ní kọ̀lọ̀fín láàrin o. As part of her mayoral focus, she will support two charities. Mo ní lẹ́tà tí the current chief of staff of Anambra State, ẹni mo parọ́ mọ́. I was one of his media ní UK when he was a mayor. Gbogbo wọn ló máa ní two charities. Let's leave her and move forward with the broadcast. So that's cool. At least you have an idea that we can do it together. It is not late yet. But tó bá ní Koiki wá lọ gbégbá àgbò nínú Nàìjíríà, ọmọ fìyẹn sílẹ̀ ọ̀rọ̀ ló ń pa olè ní gbogbo wa nìyẹn o. There's nothing like election in Nigeria. It's a fraud. Tinubu knows as well. So let's leave her and move forward quickly to the next part of the program. As in sọ̀rọ̀ nípa, I have too many things open. Excuse me, I need to slow down. Let's just listen to this. I'll come back in a minute. Hello, ladies and gentlemen. I'm talking with Nigerians. I asked Allah. I said Allah to share Nigeria into four. Okay. Allah share Nigeria into four. Put them at you four, let Lord. everybody relax.
We don't have any time when we are killing everybody. It happened that what happened in Edo State, it happened in northern Nigeria. It happened that they kill Igbo people or they kill any southerner. The story will be different. The story will be different. You know, Igbo people with propaganda. Small time they say Muslims are killing Christians. It happened that it happened. So after this, we go to Ondo State. Our party here, our see the Shago Island. You know, our party program here. So we know Allah, share Nigeria. Then you give your Biafra 5 plot of your land. Okay. Go Jeje. We don't get issue with you. Okay, we don't get issue. You get oil, get resources. Go Jeje. God give you your own creek. Go Jeje. Go Go Jeje. Yoruba people, Allah don't give you blessing of sea. You have seaport, you have resources. Carry your resources, alhamdulillah. Carry them. Very simple. Very simple. We are deceiving ourselves every time. One Nigerian. We are not. For our minds. Okay. Just take a good look at what's happening in Nigeria. We have been there. What happened to this country? You want me to play it one more time? Moke Keze 411. Arẹwà kíkanjú sísítà mi kò ní bàjẹ́ fún ẹ. Táwọn ọmọ àlè yẹn bá ti ń bú ẹ ṣáà máa rántí pé èyí tó bá ti nídìí mi, just inbox me. I will come out and do a live for them and I will bombast them. Torí ọmọ àlè ni wọ́n. Wọ́n ní computer village wa nígbà tí ta gbogbo lẹ́wà tán wọ́n wá gbé bàbá lọ́jà tó jẹ́ ọmọ Yorùbá lọ sí court wọ́n fi gbà yẹn kúrò lọ́wọ́ wa. Wọ́n náà pẹ̀lọpẹ̀ George yẹn ló ní lọ mú ojú rí bàbá wọn wá tó bá jẹ́ páwọn lóòótọ́ yẹ ẹgbẹ́ sí ọ̀fọ̀ òyìn wa ìbáwá títà lẹ́wà ni ojú rí yín níbí bá ẹ lọ mú wá fún wa. They couldn't bring it. Àwọn ọmọ Igbo. Tẹ́ bá rò pé àwọn náà ní interest láti gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, they play. Wàá gbà mọ́ yín lọ́wọ́. Kò sí yàtọ̀ láàrin àwọn àti Fúlàní àti Haúsá kólúkàlùkù máa lọ. Ẹni tó bá fi wá sílùú wa, ó kọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ yó. Ó lè ọ̀rẹ́ mi pàdé mi friend mi kan ṣe jìnlẹ̀ má kọ sún. Ó wà ní Turkey. Ó gbọ́ Turkey burúkú. Ó ní passport wọn mọ̀ níyẹn ló fẹ́. Ó lọ kọ́ èdè ni ẹni tó bá lè gbé pẹ̀lú wa kó kọ́ èdè ẹni kó padà lọ lú ẹ̀. Now ẹ jẹ́ ká lọ sí Èkìtì Oǹdó la wà báyìí nísìn. Sínétọ̀ yín l'Oǹdó wọ́n pa arákùnrin kan ní Ìpínsàgbà Emmanuel Ọlájídé Oǹdó North ìyẹn ti wà níbẹ̀ láti 2023 ló ti wà níbẹ̀. Wọ́n pa rẹ̀ kan ní Adégbòmíre Adéníyì Ayọ̀délé Ondo Central ìyẹn ti wà bẹ́ẹ̀ láti 2019 ìyẹn ti jẹ́ mùlá. Ṣé rántí pé ẹ ti máa wo Yorùbáwùyí sísà mi dáadáa tí àwọn kan wà lè dárúkọ mọ́ bọ̀ Yorùbáwùyí mo lè dárúkọ ẹ̀ sísà mi ni èèyàn Koiki Media dẹ̀ ni. Tẹ́ bá rántí pé wọ́n ṣe fídíò kan tán náà àwọn sínétọ̀ Tinubu ti fún wọn ní $1 billion constituency project ó lè ní wọ́n ìbẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn sínétọ̀ yìí ibo lọ́kọ́wọ́ yẹn sí. Wọ́n ń ṣe sí dọ́là ni sẹ́ndẹ̀ sí ibi tí British ti create gbogbo àwọn island olè tó tọ́jú owó pamọ́ sí. That's what they've done. Wọ́n pa arákùnrin kan ní eléwà sọ kábàkàbà láìpẹ́ wèrè olórí burúkú tó ń pè ní Jimoh Ibrahim Fọlọ́runṣọ́ ọmọ àlè Yorùbá. Gbogbo wọn pátá tí mo ti ń dárúkọ ẹ̀ látẹ̀kan ẹ lọ mọ ibi tó ń gbé ní gbogbo state yín. Bẹ́ẹ̀ ni mo sọ ẹ mọ ibi tó ń gbé ẹ kàn mọ ibi tó ń gbé pé bíbá ẹ ló ń gbé business ẹ̀ lélẹ̀ hòtẹ́ẹ̀lì lélẹ̀ ibi tó máa ń gbé àwọn aṣẹ́wó wá lélẹ̀ ẹ má bínú fáwọn èdè bẹ̀rẹ̀ ibi tó rà fún ìyọ̀kan tó ń pamọ́ lélẹ̀ ẹ mọ gbogbo ẹ̀ ok tá a bá ti jáde fúnra tó bá ti yìnbọn pa wá gbogbo bẹ̀ yẹn àṣemọ́ṣẹ́ fún yín bẹ̀ ẹ̀ ní ṣòro idiot all over the place ó kù díẹ̀ Àbújá ní pọ̀nù yín máa padà máa gbé ẹ̀ nílé wálé mọ́ ṣẹ́yìn lẹ́fẹ́ máa ní kí Nàìjíríà máa exist under British rule lórí wa sẹ́yìn fẹ́ máa gba constituency project bọ́ọ̀ ní Tinubu fún yín lówó kí ló dé tẹ́ ẹ̀ wá distribute owó yẹn fún gbogbo àwọn ọmọ Ondo state ẹ̀rọ àwọn ọmọ Ondo state bọ́ ṣé wọ́n mi báyìí àwọn tún máa pe diaspora àwọn senator tí mo ti ń dárúkọ látẹ̀kan àti bẹ̀rẹ̀ láti Kwara Kogi Èkìtì Ondo ládé
gbogbo wọn ní Tinubu ti fún ní increments of 1 billion naira lọ́nà fún wọn tó bá tẹ̀ jù bẹ́ẹ̀ lọ́gán sẹ̀. Mo ní fídíò yẹn lọ́wọ́ bọ̀ mo ti gbọ́ over 1 billion naira plus ló ń gbà as constituency project. Ilé ìwà ṣẹnu yamayama olórí burúkú tó ń pè rẹ̀ ní Jimoh Ibrahim tó òun máa fẹ́ jẹ́ ẹ̀wẹ̀ ni gbogbo wọn pátá. Wọ́n bí òun ní 7 years after independence, February 24, 1967 ló bí ní Ondo State. Lọ́ọ̀yà dẹ̀ lélẹ̀ ilé àdẹ̀mí lọ́ọ̀yà lòun. Ẹ jẹ́ kí n tó àṣírí ẹ̀ nísìn pé kò ń ṣe lọ́ọ̀yà o. Lọ́ọ̀yà gidi máa sọ fún wa pé constitution tí Tinubu fi ń rán ìjọba tó ń pè rẹ̀ ní government kò lè ever work. I have one video that backed that before we move away from Ondo State. Katuawa sí Ọ̀ṣun State. Ẹ̀gbọ́n tí bàbá ẹ̀ sọ. President Tinubu needs to put his best foot forward to govern the country. Torí kí ni? Does that, in 4 years, he can turn things around. But there are certain critical things he would need to do. The first thing is to say, what's the constitution? If Jimoh Ibrahim Ole, kí ni constitution Nigeria sọ? Ṣé Tinubu lè fi constitution Nigeria fi bá wa tún Ondo State ṣe? Ondo tó lómi tó jẹ́ pé omi tó wà ń bẹ̀ báyìí kò ń ṣe omi máa lọ wẹ̀ o. Omi táwọn ṣíìpù máa dé bó ṣe ń dé sí Benin Republic. One of the 25 countries in the world tó sọ fáwọn èèyàn kó visit Benin Republic wà nínú ẹ̀. Ṣíìpù ńláńlá máa dé apá àwọn òyìnbó dé àwọn mix àwọn Arabs oríṣiríṣi àwọn èèyàn a kó wọn dé wá lọ́jọ́ bíi 4-5 wá káàkiri. Mo pàdé wọn ní Kweda nígbà tí mo wá ní last time. Àwọn òyìnbó tó wá ẹ má bínú ẹ̀yin Áfíríkà kó yín lẹ́rú orí bí Donald Trump bó ṣe tẹ̀sí fún South Africa president. Àwọn eléyìí ò ní sọ̀rọ̀ àwítán ní Jimoh Ibrahim is a lawyer, a politician, a businessman. Níbo ló ti lọ business ló ń ṣe? Ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn ilé gangan ni problem gbogbo wa. Tẹ bá wá sórí program tẹ́ ń béèrè pé kí ló dé tàbí gba Yorùbá nation. Àwọn tó ń nílé ẹ̀ gangan lélẹ́yìí, àwọn tó fi jẹ́ ká lọ lélẹ́yìí, àwa ní ká jáde fún rally kí a lè sọ kò lù wọ́n, ká fi òkò ńláńláńláńláńláńlá ká lọ tọ́jú ẹ̀ pamọ́. Àwọn akọni òkò kẹ lọ máa bírèkẹ̀ lórí àwọn àpáta kẹtọ́ sórí báàgì tó máa gbé dání yẹn, jẹ́ kí àwọn òkò kọ̀ọ̀kan wà nínú ẹ̀ tí ilé bá sọ̀rọ̀ kó là kó mọ́ lórí. Torí ọmọ àlè Yorùbá ni, torí ó mọ̀ pé ó lè Nàìjíríà lòun jẹ lọ́wọ́lọ́wọ́ tó ṣe fi jẹ́ kí Yorùbá dá lọ kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Tàbá gba country tí constitution bá sọ pé ó lè contest kó wá contest nílẹ̀ Yorùbá, but constitution ló máa kọ́kọ́ sọ fún wa. Just like bí ṣe sọ fún yín sister mi Councillor Bright, ọmọ 22 years old, ó di councillor in 7 years ó ti di mayor. Wọ́n tọwọ́ bọ̀ nídìí, wọ́n harassẹ̀ sexually harassẹ̀ sí níbẹ̀. A gbọ́ pé ẹnìkan tó wà níbẹ̀ ó fọwọ́ tẹ̀ nídìí níbi tó ti ń bá lọ sọ̀rọ̀ lọ́fíìsì. Àwọn olùṣèwọ̀n ilé nísà àwọn ọmọ kéékèèké oríṣiríṣi ló ń bá ṣe oríṣiríṣi. Tó bá dòǹdó nísìn wa máa hélẹ̀ bàbá àlàyé ó yá dáwó fún wa. Mo sọ fún yín pé tó bá kó àgbàdo 100 èèyàn 500 wá ní kẹ́ lọ jà fún. Nínú 500 èèyàn 200 ti para wọn dànù. Ẹ̀jẹ̀ á máa ṣàn, òun á wà nínú ilé ẹ̀. Ìtàn àwọn babaláwo sọ fún kó lọ ṣe nìyẹn. Ṣáà dàgbàdo 100 máa fún wọn ní 500 o tó tó bá fún wọn. Nínú 100 yẹn gan o lè ní àtúnjí 5 wọn ò ní jẹ́ kó kárí. Tom bastard. Ẹ jẹ́ ká lọ Ọ̀ṣun State torí àsìkò mo dẹ̀ sì fẹ́ pé àwọn tó ti pè wá kó tó di pa máa end the program yẹn. A ti sọ ìlú mélòó kan nísìn àfi wọnú Ọ̀ṣun State. Dancing senator ìyá máa jó kiri ni. Let's go to Ọ̀ṣun State and know who is your senator. Ẹlòmíì ò mọ senator ẹ̀ rárá kò mọ̀ nísìn tó ti ń gbọ́rúkọ wọn lọ́ọ́ máa wádìí wọn níbi tó wà àwọn fámìlì wọn lọ́mọ wọn dáadáa. Torí ta bá jáde fún rally tí senator kan bá jáde tó sọ jágbajàgba wàá mọ àwọn tó jẹ́ fámìlì ẹ̀ nínú state ẹ̀. That's all why I'm doing this. So wàá lè mọ̀ wọn dáadáa pé ẹ̀yin ni fámìlì senator yẹn okay. Ẹ jẹ́ ya pè mọ́ra tá bá ti jáde fún rally kí ogun ya ṣọ́ọ̀pù ẹnu wọn. Owó tó ti jẹ nínú Nàìjíríà kọ́ lọ́ máa manage pẹ̀lú àwọn fámìlì wọn. Àwọn ò jẹ nínú Nàìjíríà rẹ̀ nídìí Nàìjíríà ilẹ̀ Yorùbá tó wá jẹun. Kí ló dé tá àárẹ̀ Ọ̀ṣun State àwọn èèyàn tẹ̀ okay ìkan tẹ̀ ti wà ń bẹ̀ 73 years old àbójú mi ò rí wọn dáadáa ni
Francis Adenigba Fadahunsi, Senator, Senate National Assembly Osun East, 73 years old. Baba, irọ́ ẹ jẹ́ check it dáadáa. Ìkan wà ńbẹ̀, Olúbuyì Olúwọlé Fádèyí 56, Ọlálérè Kamorudeen Oyèwùnmí 65. No, bàbá 73, kí ló dé tí kò fún mi lójú wọn náà? Mélòó ni senator tó wá látọ̀ṣun state? Adélèrè Adéyẹmí orí olówó 69. 1 2 3 4 5. Kí ló dé tí márùn ló wá láti Ọ̀ṣun state? Àwọn tí mo kà látẹ̀kan yẹn tó márùn náà. Ẹ là mí lóye èèyàn wa. Kí ló dé tí Ọ̀ṣun state ṣe ní 5 senators? Ẹ mọ̀ pé mi ò mọ politics in Nigeria yìí dáadáa. Kí ló dé táwọn ṣe ní 5? Ọ̀ṣun central, Ọ̀ṣun west, Ọ̀ṣun east, Ọ̀ṣun central, Ọ̀ṣun west. Kí ló dé táwọn ní 5? Ṣé 5 ni àwọn tó kù ní ni? I don't think so. 5 kọ́ ni mo rí látẹ̀kan náà. Let me go and back and check. Àwọn tí mo rí látẹ̀kan bí mẹ́ta ni. Kí ló dé tọ̀ṣun ní márùn? Do anybody know the reason why Ọ̀ṣun state has 5 senators? Gbogbo àwọn tó kù látẹ̀kan mẹ́ta ni wọ́n. Yeah, I'm right. 1 2 3 1 2 3 1 2 3. Kí ló dé tí Ọ̀ṣun ní márùn? Anybody has an idea? I don't know. But ìkan wà níbẹ̀ tó jẹ́ bàbá 73 years old. Bó kò fún mi ní picture bàbá yẹn. Wọ́n bí bàbá yìí ní July 12 1952, member of the Totomani, Senator Francis. Bàbá ẹ̀yin náà bẹ́ẹ̀ mo ti rójú ẹ̀ bí ojú òwìwí. So ẹ̀yin ò gbọ́ nípa Yorùbá nation sir? Ṣé kó dábàá ṣe ń dárúkọ wọn yìí nísìnyí? Ṣé pé ànímọ̀ ohun tó wà behind pé kí Nàìjíríà kó má pín? Mo ti rí pẹ̀lú Adeleke náà. Okay, 73 years old. Ilé àti máa prepare ọmọ ẹ̀kan sílẹ̀ nísìnyí o. Àti máa nọ́ọ̀sì ọmọ ẹ̀ sílẹ̀. Mo mọ̀ bí àwọn èèyàn ti comment lẹ́yìn sí torí ilé yòó mo fi máa fọwọ́ kan fóònù. Let me see àti wo ti Trump lẹ́ǹkan. Ẹ jẹ́ kí n wá sí nígbà kí n wo comment section. Nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí o. Ń bọ̀ ẹ jẹ́ lọ sí comment section, backup channel wa YouTube. Ọ̀gá o. Àwọn apariwo Yorùbá nation. Àwọn bàbá yìí wà níbẹ̀ wọ́n dákẹ́, wọ́n wà látòkèrè. Wọ́n ní Koiki ṣọ́tọ̀ kò ń ṣe 1 billion 2 billion ní o. Ìyá mi ti wọlé mo kí ẹ, ìyá dáadáa. Bá mi sọ nípa kí ló dé tí Ọ̀ṣun state ní 5 senators. Mo kí bàbá mi Kúnlé Ṣítà, Odùduwà right, mo rí ẹ ń bẹ̀. Ẹ má kí military take over o. Ní military bá take over lẹ́yìn kí bàbá kí tó yà declare lẹ́sẹ̀kẹsẹ̀ ní ẹ̀. Àfẹ́ military o. Ọ̀rọ̀ ààrẹ ni bá wa comment níbẹ̀ yẹn. So let's move forward. But mo ti rí picture bàbá yẹn. He's 73 years old. Wow. Bàbá yìí náà máa sọ pé Nigeria will be good. Nigeria will be better one day. Bàbá tó ń gba 2 billion lọ́wọ́ Tinubu. Okay. Eléyìí ò fún mi ní pictures gbogbo wọn. Kí ló dé? Kí ẹ fẹ́ kárí picture yín ni? Ẹ jẹ́ ká lọ ṣe Google search. Àwọn ilé máa take time díẹ̀ o. Ajibola Bashiru 52 years old, wọ́n bí ní 1972. Surajudeen Ajibola Bashiru, a Nigerian lawyer. Ẹ máa sọ pé lawyer ni wọ́n. Lawyer rọ o. Criminal lawyers. Every one of them knows that Nigeria is not going to work. Gbogbo yín ni máa gbé picture yín sórí Facebook báyìí nísìn. Àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ rí ojú yín. Ojú yín tẹ máa ń gbé pamọ́ yẹn. Kọ́ ibà yìí nísìn wọ́n jẹ́ ká rójú àwọn ilé.
Senator Adelere Adeyemi Oriowo orí olówó jẹ́ kí n lọ wá picture ẹ̀ lẹ́nu jáde. Kí ló dé tí gbogbo yóò fẹ́ ká rí picture yín? Ok, bàbá yìí ní ok ẹ̀yin náà lélẹ̀ èrìà àti ẹ̀yin dáàdì. Ṣé ẹ̀yin ò gbọ́ pé ilẹ̀ Yorùbá ń jà pé kí ilẹ̀ Yorùbá dúró àbí? Ẹ̀yin ṣọmọ Yorùbá? Ṣọmọ Fúlàní ni yín ni gbogbo yín? Ṣọmọ Fúlàní ni yín? Ẹ̀yin ṣọmọ Yorùbá? Ìdàbẹ̀ òkú Olúbóyè Olúwọlé Fádèyí àròjù ẹ̀ images ilé ní I'm a philanthropist. Ok, pẹ̀lú owó wa náà rẹ̀ fi ṣe philanthropist. Gbogbo wa dé fìlà and the glasses dark shaded glasses mo ti rójú ẹ̀. Ọmọ Yorùbá ẹ lọ sórí Koiki Media Facebook ìbẹ̀rẹ̀ ti máa rí gbogbo ojú gbogbo wọn. Ó kọ ẹyọ kan tí mo ojú ẹ̀ wá ìyẹn ni Ọlálérè Kamarudeen. Kí ló dé tẹ́ ẹ̀ fáwọn obìnrin ní opportunity ní ilẹ̀ Yorùbá? Ẹ lè fáwọn obìnrin ní opportunity àtọ́ ọgbà pé kẹ́ ti bọ̀bẹ̀ fún wọn. Ó ṣe jọ́kùnrin nìkan ló ń ṣe politics ẹ̀ bàtà màlà tẹ̀ ń ṣe. Yàtọ̀ sí Rẹ̀mí Tinubu ìyẹn di Lagos ní kó tó di pé ọkọ ẹ̀ di gọ́vnà. Ok, ojú ẹ̀yin náà lè lè sá àti rí yín o. Gbogbo wọn dagbádá bolẹ̀ wọ́n máa sọ̀tàn bàbá Awólọ́wọ̀. Àwọn ilé àmà sọ̀tàn bàbá Awólọ́wọ̀ fún wa báyìí o. Ẹ bá jókòó pẹ̀lú wọn níbi tí mo ti. A ní bàbá Awólọ́wọ̀ was a great man. He did very well, but we are also gonna do very well for Yoruba people. Irọ́ ni o. Ọgbẹ́ ẹni gógó nìyẹn. Ẹ jẹ́ gbé gbogbo orúkọ wọn jáde. These are the problems of Yoruba land. 5 female, no female at all. A lè run a Yoruba government like that lọ́jọ́ iwájú. So akúrò ní Ọ̀ṣun state káwá wọnú Ọ̀yọ́ state. Ọ̀yọ́ la fẹ́ wọ̀ nísìn. Ọ̀yọ́ state senators. Let's look for who is who in Ọ̀yọ́ state. Mẹ́ta làwọn. Ìkan tẹ̀ tún jẹ́ Buhari. Ẹni sùúrù o. Ṣé Buhari ọmọ orúkọ Yorùbá ni Buhari ni? Buhari Abdulfatai. Ilé ìtẹ̀tí wà ń bẹ̀ láti 2015. Àwọn ilé a máa fowó ra bẹ̀yẹn ni o. Gbogbo ẹnu mo fi sọ. I know that. Wọ́n ti fowó bribe everybody. Gbogbo ẹni tó bá máa contest pẹ̀lú wọn, wọ́n á rán àwọn tọ́ọ̀gì kọ́ lọ pa wọ́n dànù. Bẹ́ẹ̀ lọ ṣe ń ṣe o. Nǹkan ṣe nìyẹn o. Ò ní fẹ́ kẹ́ lómi débẹ̀. Ṣé kò tí ì tó láti 2015 tẹ́tí wà lórí oyè yẹn as a senator? Buhari Abdulfatai. Akitunde Eunice yẹn ti wà ń bẹ̀ láti 2019. Ali Sharafadeen Abiodun kò tẹ̀ sí Christian kankan nù wọn. Ọlọ́run ọba o. Mẹ́wàá ti ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Ṣẹlẹ̀ ìtẹ́ náà ṣe politics. Ẹ ti ráṣìírí gbogbo yín báyìí. Politics ẹ̀bà, politics ìgbẹ̀gìrì, politics ewédú tẹ̀ ń ṣe. Politics tó mú development délẹ̀ Yorùbá for 26 years. Àti fẹ́ débẹ̀. Àti ṣe Ọ̀yọ́, oko Ògùn àti Lagos àbí kò ní pẹ́ mọ́. Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari ṣé kò ṣe Fúlàní làwọn ilé ìṣàbáyé. Abdulfatai ó fi Yorùbá nìyẹn sáàrin méjì. Ṣé Buhari ni surname ni? I don't understand. Ń bọ̀ ẹ jẹ́ lọ ṣe Wikipedia search. Ti kẹran mẹ́rọ káàkiri ilẹ̀ Yorùbá. Wikipedia. Ẹni sùúrù Buhari ni surname. Can somebody explain this to me? Abdulfatai Omotayo Buhari is a Nigerian politician born in 1965 in Ogbomoso, Oyo State, Nigeria, who has served as a senator representing Oyo North Senatorial District since 2015. He pursued business administrator at University of Ilorin, earned a Bachelor of Science degree in 1985
He then furthered his education to Ahmadu Bello University, Zaria, where he graduated with a master's in business administration in 1993. Nígbà tí MKO náà fi ṣe MKO Isawamano MKO Fúlàní pánkó dànù ni tọ́lọ̀ fọ́rùn kẹ́ wọ́n yankí ẹ̀ dànù ni ọ̀fun ní tíìmù. Condoleezza Rice náà wò mọ̀ kankan nípa ẹ̀ o. Mo tẹ̀ ń wò lórí Twitter láìpẹ́ níjọ́ ànákọ́nà àbíjẹta bọ̀ mo follow story yẹn. Condoleezza Rice bó ṣe ń gbé ayé tó dùn nísìn. Gbà tó wá ọ̀nà MKO bàbá ẹ ti mu títò ti pẹ́ ó ní bẹ́ẹ̀ ni èmi mọ̀ mékèlè ọkọ̀ agbétì wa ṣé ẹ̀yin lẹ gbé wá wọn ò fẹ́ títà bàtà pò Amẹ́ríkà láti gbélé wa inú ẹ́mbásì wa láti ṣe MKO ẹ jẹ́ kí èmi kọ́kọ́ mu tèmi ná ìgbà lọ́ máa ní kó má mu tíì mọ́ ọ nígbà táwọn dẹ̀ dé London àwọn akọ̀bọ̀ rẹ̀ sí mu tíì oríṣiríṣi ni lọ́ba tẹ tíì fún Condoleezza Rice ó kọ́kọ́ mu díẹ̀ ń bẹ̀ nígbà tó bá gbé síta bí ọlá báyìí wọ́n switch knob yẹn ni wọ́n pàdánù ni. MKO will have still been alive if nothing has gone wrong with his kódà bó bá ní health challenge àlèbá manager ó lówó lọ́wọ́ Fúlàní pa ẹ wá ní wọlé pa Tinubu ta ló sọ fún yín bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá yìí ṣé fámìlì Buhari ni máa yìí ṣé ó tọmọ Buhari báwo ni Buhari ṣe jẹ́ ọmọ Yorùbá? I'm confused, I don't know. Bí a tẹ bá pè wọlé tá a bá ti parí Ọ̀yọ́ àti Lagos àti Ogun State bí a tẹ bá pè wọlé ẹ máa take note ẹ máa kọ sílẹ̀. Abdulfatai Buhari ṣé ó relate mọ́ the former president Buhari because a mọ̀ bí tí ìran Buhari ti wá ìran Fúlàní ni. I don't know, I'm confused. I'm asking question. Ó dẹ̀ ti wà níbẹ̀ láti 2015. Wọ́n dẹ̀ gba Tinubu débẹ̀ ní sí wọn ní Tinubu bẹ̀rẹ̀ sí fún gbogbo wọn ní more money. 2 billion ní Tinubu kó fún wọn constituency project. You can see why they can override and stamp on us. Tí gbogbo àjọ dìde tán. Tàbá sọ ìkíní ìdí eré because a ti sọ Yorùbá nation ìdí eré. Àwọn kan ò fẹ́ kí Yorùbá kó lọ àwọn kan fẹ́ kó lọ àmọ́ wọ́n fẹ́ follow ìlànà tí bàbá Akíntóyè gbé kalẹ̀ wọ́n láìkì bàbá yẹn rárá wọ́n ló ti slow jù kò ṣe gbogbo ẹ̀ kò ṣe jẹ́ kó ṣe. So for that reason, they're not going to follow him. But àwọn ìtí ìsọ̀nà wo ni wọ́n fẹ́ fi fún yín ní Yorùbá country. Bàbá Akíntóyè ní a máa jáde fún rally o. Àwọn kan béèrè pé ṣé rally la máa fi gba Yorùbá nation. Àwọn tó ń ṣe politician yìí ṣé wọ́n lè sọ ní tọkàntọkàn pé látijọ́ táwọn ti ń ṣe senator gbogbo tí mo ti dárúkọ. Is it a genuine vote? Àbí wọ́ra? I don't know. I'm asking again. Abdulfatai Buhari, one of your senators representing you in Oyo State. Akintunde Eunice Abiodun, a máa gbé gbogbo ojú wọn síta just like we've done with others. Kò sẹ́ni tá a máa gbójú ẹ̀ tí a ní gbójú ẹ̀ síta. Gbogbo yín pátá ojú yín ó gbọ́dọ̀ wà lórí social media. Ṣé jẹ́ kí n kọ́kọ́ gbé ojú ẹ̀ lọ sí Ọ̀yọ́ la wà nísìn àbí yẹ Ọ̀yọ́. So a ní láti bẹ̀rẹ̀ sí fojú yín sí káwọn èèyàn lè mọ̀ yín. So ẹlòmíì mọ̀ yín ni ẹ má bínú wọ́n mọ̀ yín. So mo fẹ́ kọ́ mọ̀ yín pé ẹ̀yin lẹ́ ń represent wọn tẹ́ ẹ fẹ́ Yorùbá nation. Tó tẹ́ bá fẹ́ Yorùbá nation ni ẹ ti gbé ìgbésẹ̀ ní Senate láti bá wa sọ pé ṣáwọn ilé la máa lọ bá tọ́ máa ní go and meet your senator go and ṣáwọn ilé máa dá yín lóhùn. I'm sure you know they're not going to answer you. And this is the reason why. I think Buhari is just a Muslim name. Each state has 3 senators. But kí ló dé tí Ọ̀ṣun state ní 5? Dá mi lóhùn. Get your picture sister mi yẹn kúrò àti sọ̀rọ̀ kúrò lọ́dọ̀ Councillor Bright, the new mayor of
the borough of Dagenham and Barking and Dagenham. Very lovely sister. Màá wá interview tí mo ṣe pẹ̀lú ẹ̀. Bí àtàwọn èèyàn bá ti ń pè màmá ní time láti ṣe yẹn. So ẹ jẹ́ kí n wrap up quickly. Ẹ jẹ́ ká lọ sí okay, Sharafadeen Abiodun, a senator representing Oyo, serving his first term. Now let's go to Ogun State. Wọ́n ní Buhari is just a Muslim name. Okay, tẹ́ bá sọ bẹ́ẹ̀, tẹ́ bá ti sọ náà ni mo gbàgbọ́. But ṣé Buhari náà ti tó pa wá ní 8 years? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí? So let's come to Ogun State. Ó wá kù Lagos, ilé owó. Ogun State, bí tẹ̀ mọ́ gbogbo wọn, òrèlé ẹlẹ́nu ṣubúlú tó pè rẹ̀ ní Daniel Justice Oluga, the former governor of Ogun State. Ẹ ṣàmọ́ dáadáa, òun ni ìkan náà sínétọ̀ yìí. Arákùnrin kan tó wà ń bẹ̀, criminal nìyẹn, ìyẹn máa ń sá káàkiri báyìí ni, kò ń dúró sójú kan. Màá fún yín lórúkọ ẹ̀ nísìn, wọ́n máa ń pè ní òun náà fẹ́ di governor. Ṣorí ìwọ tó ń wò mí, tó ò bá jẹ́ ká tètè gba Yorùbá nation, tẹ́lẹ̀ ìbá di governor mọ́ yín lọ́wọ́, sórí olè tó jà ní Àlímọ̀ṣọ́ nígbà tó di senator, ó wá ti rí pé ọ̀nà fẹ́ dímọ̀ òun níbẹ̀, ó wá sáré padà sí Ogun State pé ọmọ Ogun State ni mí, ẹ gbà mí wọlé, torí ó fẹ́ prepare ara ẹ̀ fún 2027 ni o, torí Dàpọ̀ Abíọ́dún ti ṣe tọ́nà eléyìí, Dàpọ̀ Abíọ́dún ti ṣe tọ́nà eléyìí tí Tinubu sọ pé ṣé lè di gọ́vnà tí kò bá ń ṣe mi, bàbá wọn ló sọ bẹ́ẹ̀ kò ń ṣe mi o, wọ́n ń pè ní Solomon Ọlámilékan Yayi, gbogbo wọn pátá criminal ni gbogbo wọn látòkè délẹ̀, báyìí kẹ́ni kankan fúnlẹ̀ o, gbogbo wọn lọ ní àwọn thugs lọ́wọ́ tó kò bọ́n fún bọ́ṣẹ̀ wà yẹn, so tá a bá jáde fún rally àwọn tó máa attack ilé yìí, just so that you know. Ó sì kọ́ ẹyọ kan nú wọn tó ń pè ní Salisu Shuaibu Afolabi, ká tó wá lọ sí Lagos State. Don't be deceived, these are the politicians that wọ́n ní ká lọ bá. Kóìkì lọ bá àwọn senator yìí kẹ́ sọ fún wọn pé fẹ́ gba Yorùbá nation. Àwọn tó bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, they are part of them. Ó lè ní gbogbo wọn. Criminals àti Gbénga Daniel àti Yayi o, gbogbo wọn. Kò sí kankan tó lè fẹ́ lọ́ọ̀dì ṣe. Ẹ má kẹ́ bẹ̀rù, ẹ má bẹ̀rù wọn. Tí gbogbo wa bá jáde tán, ká dì má. Àwọn kọ́ ló ní ilẹ̀ Yorùbá, ṣé òkè àwọn tí mò ń dárúkọ látẹ̀kọ̀ sáwọn ló ní ilẹ̀ Yorùbá ni? Yes, tó bá endorse Yorùbá nation nísìn, tó fún wa ní support, ó fi rọrùn ní fún bàbá Akíntóyè àti gbogbo wa. But the fact that they are not going to endorse and support it, we must prepare that they will challenge you. So let's go and multi-post àwọn Owaku Lagos State. Senator Gbénga Daniel, ó ti ṣe governor rí. He began his term as June 13, 2024, succeeding Ramoni Olamilekan Mustapha. Gbénga Daniel served as the governor of Ogun State from 20. Ṣé bá wọn tó máa ń ṣe ni pé nígbà tó ń di governor, á náà wọn kàn dìbò fóun. Bí àṣà Dàpọ̀ Abíọ́dún àti Ìbùkúnlé Amósùn, ṣé mo parọ́ èyí tẹ́ wà lógún State? Wọ́n á nítorí pé wọ́n dìbò fáwọn, wọ́n á dẹ̀ fìyà jẹ wọ́n títí tó máa fi ṣe tán ní tẹ́ni ọ̀hún. We don't want that kind of politics in Yoruba land. That is not the politics that brings everybody together. Amosun ṣe bẹ́ẹ̀ tó fi lọ, Dàpọ̀ Abíọ́dún náà ṣe lọ́wọ́lọ́wọ́, Gbénga wọ́n máa nísìn wọ́n máa ní Yayi ló kàn ní àdúgbò kan, àwọn èèyàn tí jẹ ó dà pé àwọn yé wa àbí wọ́n máa parọ́ fúnra yín. Kò sí development kankan ní gbogbo bẹ̀yẹn látòkè délẹ̀. Criminals wọ́n bí Gbénga Daniel ní 1956, ṣé kò tí gbádùn ayé tó? Gbogbo wọn lọ jẹ lábẹ́ bàbá Awólọ́wọ̀ o, gbogbo wọn yìí pátá, because ẹni tó bí ní 1956, 4 years before independence, àti ń run ní Yorùbá government under Western region. Ó lè ní gbogbo wọn nílì nísìn, àpèrè ní Christian background, attend Baptist Boys High School. Baptist Boys High School yẹn kò jìnnà sábẹ́kúta grammar school, ọmọ abẹ́ òkọ náà ní gbogbo wa, one bastard, kò sí nǹkan tó lè ṣe fún gbogbo wa.
àwọn kọ́ ló nílẹ̀ lórí òkè àti pẹ̀tẹ́lẹ̀ níbẹ̀ la gbé bí mi o níbẹ̀ ṣẹ́tẹ̀ láwọn àtòkò state àbá yín fan tó tán lẹ̀ táwọn state tó kù bá náwọn fa wàhálà lógùn state yẹn àmúra yín sílẹ̀ àmúra yín sílẹ̀ dáadáa mo dẹ̀ mọ̀ pé àwọn state tó kù náà wọ́n múra sílẹ̀ bọ̀ nínú Ògùn state yẹn ìyàtẹ̀ fi gbogbo àwọn ọmọ yẹn jẹ wọ́n múra sílẹ̀ dè tọ́ba jáde fún rally ṣẹ́rí gbogbo àwọn ọmọ kọ́ọ̀tẹ́ kó bọ̀ fún yẹn ẹni kọ́ wá àtàkì wa àwọn ọmọ kọ́ọ̀tì yẹn ò ní ṣe bẹ́ẹ̀ torí ọmọ dáadáa ni wọ́n gbọ́dọ̀ àtàkì ọmọ Yorùbá gbogbo yín pátá gbogbo àwọn tí mo ti dárúkọ yẹn ẹ lọ mọ ilé wọn dáadáa ẹ lọ mọ ibi tó ń gbé àwọn èèyàn ní Koiki má gbọ́ ẹni tẹ́ ń sọ pé Muslim ni o ọmọ Fúlàní ni o ẹ mọ̀ pé táyì kan bá sọ lèmi mo ṣe ní kọ́mẹ́ǹtì nísìnyí Koiki má bìlíìfù owó ẹni tó pé rẹ̀ ní Buhari yẹn ọmọ Fúlàní paraku ni o àtọ̀ ẹ̀ Fúlàní ni ẹni tó bí àtọ̀ tó bí Fúlàní ni ó lè jẹ́ màmá ẹ̀ ní Yorùbá just like àwọn Sàràkí ṣé ẹ mọ̀ pé bàbá Sàràkí Málì ló ti wá o mọ̀ ṣòro pé Sàràkí máa sọ bẹ́ẹ̀ fún ẹni màmá ẹ̀ lọ́mọ Yorùbá they are all criminals ṣorí reason tá a ṣe sọ fún ẹ pé ìjà yìí kò ń ṣorí social media kò ń ṣorí Twitter kò ń ṣorí Twitter space kò ń ṣorí YouTube because ẹ̀yin ti sọ déré èmi ò lè sọ déré ó kù state kan ẹni tó ń pè mí thank you Jesus kí ló dé tó ń pè mí let's mobilize more so that we can free from the shackles and the bondage of the British Empire country tó ń pè ní Nàìjíríà ìlú òfò ìlú tó ti bà yá àwọn èèyàn jẹ́ ìyẹn ni wọ́n fi máa pọ́nlé ẹ má bínú mọ́ ní láti gbé kọ́ọ̀lù Timothy thank you Jesus àwọn àpò iṣẹ́ oríṣiríṣi ló ń lọ lábẹ́lẹ̀ so wọ́n ní Koiki ọmọ Fúlàní ni bàbá yẹn jàre má yẹ kẹ́ni kankan sọ fẹ́ pé Muslim name ni ìbò Muslim làwa náà èmi ò ṣe máa jẹ́ Buhari èmi ò ṣe máa jẹ́ Buhari tí mo ṣe ń jẹ́ Koiki ẹ̀yẹ kan máa níbo náà gbólé bàbá ẹ̀ èmi máa gbólé bàbá tèmi mo wà ní program kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀ kíákíá alright èmi máa gbólé bàbá mi ṣé wọ́n máa gbólé bàbá tiẹ̀ ṣé àwọn èèyàn máa gbólé bàbá tí wọ́n dey play anyway ta ló tún wà nù wọn bẹ́ẹ̀ Salisu Shuaibu ọ̀sán tó tọ́bí ilé ok àmọ́ ẹ̀jẹ̀ Adémọ́lá Yayi àwọn ilé ti pẹ́ sínú politics gbogbo ayé ẹ̀ bó ṣe wà yìí nísìnyí ó fẹ́ di gọ́vnà but a bá tolerate fún ni ẹ̀yìn ará Ògùn state bó ṣe wà yìí ojú ẹ̀ kòrókòró yìí mo ti délé ẹ̀rí mú bá pẹ̀lú brọ́dà mi kan ní Ìkẹjà ní 2018 tí mo lọ Nàìjíríà kan wọ́n ní fún ẹni £1 bó ṣe wà yẹn ẹni tó súnmọ́ dáadáa pẹ́kípẹ́kí máa ń wẹ̀ ìtẹ̀ wà nílé tẹ máa ń ní ẹ̀ ń fọ́lọ́ àwọn olóṣèlú yìí máa kàn rẹ́rìn nígbà mi ti bá ń wò yìí pé àwọn eléyìí ò ní kankan kàkà kọ́ fún yín nìkan máa gbẹ̀jẹ̀ yín ni. He has a very big house in Ikeja àbáníjọ́ ta lọ brother mi yẹn wà ní politics dáadáa olóṣèlú ni àwọn àjọ débẹ̀ ìjọ náà lọ́hùn. I think it was about time for fish election 2019 tí mo lọ́lé yẹ̀wò ni mo lọ nígbà yẹn ta lọ sọ́dọ̀ Yayi ṣe wọ́n ti yẹ̀wò ni year 2019 ṣe 17 no ọdún election ni 18 mo wá lé ní 2018 mo tún wá ṣe padà wá lé fún 2019 election ṣe rántí pé Buhari ọ cancel election yẹn kó tó tún extended gbogbo àwọn tẹ̀yìn kan lè kò sápọ̀nlé kankan lára wọn Yayi tẹ̀ sọ yìí ẹ̀wọ̀n kó tó bá yẹ pé àpọ́nlé wà lára ẹ̀ máa sọ fún yín mo ní parọ́ mọ́ because àbúrò mi yẹn mo ní dárúkọ ẹ̀ olóṣèlú gidi ni
mo lè tell from pé ẹ mọ̀ tí bá náà búrò mi ọba kan mi ni mo sọ olóṣèlú gidi ni wọ́n ní orí kan tó fi ṣe nígbà tí wọ́n máa mú woman tó jẹ́ gọ́vnà yín deputy governor ẹ mọ̀ bí àbá bẹ́ẹ̀ ló kú ni o bí àbá mẹ́ẹ̀ ló kú ni wọ́n ń ṣe 7 days yẹn a lọ síbẹ̀ ibẹ̀ ló ti ń sọ fún pé òun ló máa nominate ìyẹn woman tó jẹ́ deputy governor nísìn of Ogun State láti bẹ̀rẹ̀ lọ ti fún ní phone call yẹn pé you are going to be the one to be ẹmọ criminal bó ṣe máa ń sọ̀rọ̀ mo kàn máa wo gbogbo wọn báyìí politics kọ́lẹ̀ máa ń tọ́ bá kúrò mi politics kọ́lẹ̀ ń ṣe yìí ìyẹn dẹ̀ máa wá London dáadáa politics àti ẹ̀gbọ́n kí la máa ṣe sí you can't beat them you join them politics kọ́lẹ̀ lè tẹ̀ ń ṣe yìí so àìdẹ̀ tí bẹ̀rẹ̀ Yorùbá nation so I know them so o lè máa ṣẹlẹ̀ sọ́ra yáyì fẹ́mi kò lè fún ẹ ní 5 million naira bó ṣe wà yẹn agbẹ̀jẹ̀ lára ẹ ẹni mi ni mo sọ bẹ́ẹ̀ ṣèbí kíní ṣe ìbí ẹlọgbọ́n Máyégún general àbúrò mi náà lè máa wà in good terms mo bá jà Máyégún tó wà Scotland ó mọ̀ wọ́n bẹ́ẹ̀ ní mọ́wọ́ ẹ̀rọ kó ń ṣe politics díẹ̀ lógún state kó tó lọ kó náà tó má jẹ́ kí ni kankan fún ẹ pé èèyàn ṣeré wá London èèyàn máa ń jápa ní o ìyẹ́ ẹ̀ tó olúkálukú jápa ló yàtọ̀tọ̀ ìyẹ́ ẹ̀ tèmi jápa ó yàtọ̀ sí ìyẹ́ ẹ̀ tí Máyégún general Máyégún kan náà tó wà Scotland yẹn òun mọ̀ wọ́n dáadáa èyí tó kú yẹn tó ṣe kokéènì olórí burúkú tó àkútúkú ẹ̀ lọ́rùn kí lórúkọ ẹ̀ mama fún mi lórúkọ ẹ̀ Kàṣámù Bùrùjí Kàṣámù ó máa sunú pósí kó tó fún ẹ lówó wèrè ṣe irú politics yẹn la máa wá báyìí ṣe àwọn dàá bẹ́ẹ̀ bá tẹ̀ fi ṣe politics yẹn ṣé mi lè lọ sunú pósí torí mo fẹ́ gbowó lọ́wọ́ wọn ṣé mo lè lọ sunú pósí you all know this now ẹ lọ gbọ́ Máyégún ẹ lọ wo àwọn program ẹ̀kan tó ti ṣe sẹ́yìn mò ń wo mọ́ nísìn nígbà tó ti bú bàbá Akíntóyè tó ti disrespect Ìgbòho mo ti fa ayé síbẹ̀ mo dẹ̀ sọ fún bàbá tó bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dá kó bú Ìgbòho ègé mi jáde fún mo ní sọpọ́ ọmọ Ògùn State kan náà ni wá màá bú débi pé òun ò lè wálé nísìn bẹ́ẹ̀ mi ṣe wálé òun ò lè wálé wọ́n wá òun náà ìyàtọ̀ kan ni pé òun ò support Yorùbá nation tọkàntọkàn ni ṣekúṣẹyẹ ni gbogbo ẹni mo fi sọ ẹ̀rẹ́ mi mo sọ bẹ́ẹ̀ ṣekúṣẹyẹ ni ẹni tó bá ń ṣe Yorùbá nation jẹ́ kọ́ mọ̀ kó ń ṣe Yorùbá nation dáadáa kó dúró straight gbogbo analysis òfò tó ń ṣe pẹ̀lú Nàìjíríà kí ni ẹ̀ máa mú jáde kí ni ẹ̀ fẹ́ mú jáde à ń ṣe analysis Nàìjíríà kí ni ẹ̀ fẹ́ mú jáde a ní kó encourage àwọn youth ìwọ ti gbádùn ayé nísìnyí o ti ń gbé ní Scotland o ti bímọ ti níyàwó bí èmi náà ṣe bímọ bí oníyàwó lọ́hùn kò ń ṣe pé kó wá máa sọ fún àwọn ọmọ Yorùbá àti Nàìjíríà pé Nàìjíríà is this kó máa ṣe analysis jágbajàgba lójoojúmọ́ ìyẹn la fi jẹ ni a ní ká fọ́ gbogbo ẹ̀ mọ́lẹ̀ tó bá fẹ́ dogun kó dogun tó bá fẹ́ dìjà kó dìjà ẹni máa kú ló máa kọ ẹni máa yè máa yè Scotland tóun náà ń gbé wọ́n ja ogun ní tó fi lè lọ gbé níbẹ̀ òun ò fi sọ yẹn but ó mọ̀ wọn ṣẹ́tẹ̀ lóhùn tẹ̀ tí wọ́n mọ politics jù èmi lọ ẹ̀mọ̀ pé èmi ti kúrò lé ní 1998 ó lè pín ní mímọ́ politician kankan wọ̀ bíbà bẹ́ẹ̀ dà kó sọ pé Kóìkì ọmọ olóṣèlú ni àbọ̀ ń ṣe èrè mọ̀ sí mi lẹ́tì ní kí n máa ṣe pé ìyá mi dẹ́wà lórí program idiot all over the place ẹ lè ever pín ní mímọ́ pé èmi àti olóṣèlú àjọ wà 1-on-1 5 and 6 ìyẹn ló ṣe máa ń wò mí látòkèrè pé what the hell is this young boy tó ń pariwo lórí social media tó ń bá àwọn báyìí kò ní don't bastard èmi ti kúrò lé ní September ni mo kúrò lé ní 1998 nígbà wo ló ṣe election what was the first election in 1999 so báwo ló ṣe fẹ́ pín mi mọ́ pé mo bá ń ṣe òṣèlú òfò tẹ́ ń sọ pé ń ṣe election láti 1999 táwa ti sá lọ ní 1998 kí ni ìyàtọ̀ yín ṣẹ̀bẹ́ ṣe ń tọrọ owó lọ́wọ́ diaspora náà ni tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá gbé yín pẹ̀lú òṣèlú òfò tẹ́ ń ṣe yẹn ni kò jẹ́ kẹ́ máa tọrọ owó lọ́wọ́ diaspora náà ẹ fi wá sílẹ̀ à ń nùgbẹ̀ yes ó tẹ́ wa lọ́rùn à ń wa Uber ó tẹ́ wa lọ́rùn kitchen porter ó tẹ́ mi lọ́rùn mo ń sọ fún àwọn back-end team mi wọ́n ní kémi ìjọ kan mo lọ sí kitchen wọ́n ní kí n kàn mú iṣu tó ń sè lórí náà kí n mú ọmọ rí ẹ̀ kí n dìímú kí n mú sílẹ̀ mo ní náà mo ní máa faṣọ mu ni o ó ní kò gbóná mo ní kitchen ni mo ti ṣiṣẹ́ kitchen ni mo ti ṣiṣẹ́ for 10 years tí chef tó bá ń gbé pọ́ọ̀tì bọ̀ a máa sọ fún ẹ pé pọ́ọ̀tì yìí gbóná o máa fọwọ́ kan bá fọwọ́ kan á ju ẹ o wọ́n ní ẹ pọ́ọ̀tì yẹn ò gbóná mo ní no risk a máa analyze risk lábúrọ̀dì ni we don't joke nínú ilé báyìí nísìnyí máa kọ́ máa wò nígbà míì báyìí máa wo risk ṣé bá ṣe kọ́lé ìṣòdà báyìí mo ní wà látà ṣe mọ̀ pé wà látà
ó rìn àjò kan láìpẹ́ mo fẹ́ go too much into details wọ́n ra first class ticket fún pé kó máa padà bọ̀ because wọ́n ṣe auditing lọ́wọ́ níbi tó ti ń ṣiṣẹ́ wọ́n ò jẹ́ kó parí ọlẹ́ díẹ̀ wọ́n ra first class one way ticket fún kó máa padà bọ̀ mo ní sọ ìlú tó lọ for security reason ó ti padà sí London wọ́n ò jẹ́ kó parí ọlẹ́ díẹ̀ because wọ́n mọ important ẹ̀ tí wàhálà tá a bá dúró báyìí á sọ fún yín pé ilé yẹn gbọ́dọ̀ dáwó ni àìmọye ilé tó ń pa yín ilé ò pa àbúrò kọ́lọ́mbà àfọ̀rúnkẹ́ àbúrò ìyàwó àlùkà mo sì bá wọn sọ̀rọ̀ tó ń jẹ pọ̀mọ́ aláta tó ń dúró fún rálì àwọn yẹn ń dúró pé kí bàbá lu aago ni wá jáde ní gbogbo Agége wá jáde ní gbogbo ilẹ̀ Yorùbá ẹni tó bá bí bàbá bẹ́ẹ̀ dà kó cross wa pé ìtẹ́kílẹ̀ ṣe jáde fún rálì fún ẹ̀mú tó máa ṣẹlẹ̀ sí yín mo pè wọ́n níjẹta mo ní ẹ̀yin boys ẹ̀ ń gbádùn pọ̀mọ́ aláta lẹ̀ ń jẹ yìí wọ́n ní mo ní ọ̀dà ẹ̀jẹ̀ fún yín lówó kékeré mo fún wọn 10,000 mo ní kọ́ tó fi ra pọ̀mọ́ aláta sí wàá rò pé dé là ń ṣe mo ní yáàyì gbogbo wọn ò lè ní wọn mò ń bọ̀ lẹ́kọ̀ọ́ Èkó la máa fi parí ẹ̀ Èkó lé criminals wọ́n kò lè fún ẹ ní 5 million naira kó má gbà kankan lọ́wọ́ ẹ̀ ó gbọ́dọ̀ gbẹ̀jẹ̀ lára ẹ̀ òfin máa fún 5 million obìnrin kan tó máa fún ní 5 million gan ó gbọ́dọ̀ fẹ̀yìn ẹ̀ lílẹ̀ they are criminals wọ́n ní Tinubu wá fún gbogbo yín ní 2 billion ẹ wá fowó yẹn tọ́jú ọmọ Yorùbá ẹ fi ń tọ́jú ara yín mo think a comment wọ́n ní Mayegun is one of Nigeria doing content and winning Igbo's heart bẹ́ẹ̀ ni àwọn tó ń náwó fún nìyẹn mo kí bàbá mi Akin before Kashamu gave those baba cars in Ogun State Ìjẹ̀bú Igbó wọn náà gbọ́dọ̀ ṣe wọ́n gbọ́dọ̀ oath àbí ó máa búra abáyé àwọn kan ní àbẹ́ ti búra pẹ̀lú Ìgbòho ní ẹ̀yin ọmọ Ìgbòho èyí ṣé ẹ̀yin ọ̀dẹ̀ kí la fẹ́ búra pẹ̀lú Ìgbòho fún a ní láti búra because honesty ni Ìgbòho gbé Yorùbá nation dání honesty ni bàbá Kítóyè gbé dání àwa náà dẹ̀ ṣe kí ni a gbọ́dọ̀ tẹ̀lé wọn wò honesty yàtọ̀ sáwọn àwọn ṣekúṣẹyẹ òrojú wọn bọ́ ṣe ń wò mí gbogbo wọn lọ́n lo fake account àwọn bomb bastard wọ́n wà lórí ètò báyìí àbí òsì lórí ètò la tv ẹ mọ́lẹ̀ tó bá Tinubu bá ń bí ẹ dùn kan mọ́ tv ẹ bí ṣe ń sọ̀rọ̀ sí ẹ yẹn kíyàwó ẹ gbá ìtí ẹ mọ́nu lé kọ́kọ́ ẹ gbá ìtí ẹ mọ́nu lé pé kí ló dé ìbọn tí ní kò máa wò kó kì í mọ́ fi sílẹ̀ ọmọ Ìgbòho ni kò ní tẹ̀lé onítìrí àwọn bomb bastard èmi á tẹ̀lé onítìrí ẹni délẹ̀ lérí bomb bastard àwa la máa kó yílẹ̀ lérí àzé Ṣakiru àwọn ọmọ àlè ọwọ́ àbáyé wọ́n wò mí báyìí wọ́n fi fake account ẹlòmíín wò mí ìbárẹ̀ wà ló ń gbọ́ mi nísìn sísítà mi dáadáa ni àwọn tó ń gbọ́ mi àwọn kan báyìí nísìn wọ́n ń gbọ́ mi báyìí lórí Twitter báyìí nísìn anonymous ni o wọ́n wà bẹ́ẹ̀ wọ́n ń gbọ́ mi báyìí o bọ̀ fẹ́ kí n mọ̀ pé àwọn ń gbọ́ mi ṣé mo bá yín jà ní a ní ká tẹ̀lé ẹni tó mọ̀nà ẹni tí kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀ mo ti sọ ilé ní 4 years ago mo ní Ìgbòho ní kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀ tọ́ba bíbà anybody dàtí Ìgbòho bá délé kẹ́ àtàkẹ́ ikú fẹ́ pa anybody kò lóhun bọ̀ ń lé o torí kẹ́ má tún lọ pọ́ǹtì mi nísìnyí pé Ìgbòho ń bọ̀ ń lé o bọ̀ tó bá dásìkò tó fẹ́ wá lé ilé bá bọ̀ kí n bọ́ ọmọ lẹ́rù ẹ dúró ẹ dáná dé gbọ́nbọ́ fẹ́ wọnú ilé ẹ̀ kí ẹ dáná dé káwọn àwọn alálẹ̀ igi àdìdí a máa nà yín lẹ́gbàá ìnímọ̀ tó nà yín lẹ́gbàá gbogbo tó ń bẹ nílẹ̀ òkúta a máa sọ̀kò lù yín ẹ̀ nímọ̀ tó kúta yẹn ti ń bọ̀ ẹ̀yin ìkà ọ̀bàyé jẹ́ gbogbo ẹ̀yin senators ẹ̀yin senator ò lè torí Ìgbòho náà ò ṣe pẹ̀lú yín mọ́ ó ní kí ló dé ó ní ẹ̀yin nìkan lẹ fẹ́ máa gbádùn ẹ̀yin nìkan fẹ́ máa jẹ́ yànmùyànmù tọ̀ìtọ̀ì ẹlòmíì ní sọ ti mu mílíkì ní sọ́n lọ́dún mọ́jọ́ tó ti mu mílíkì gbẹ̀yìn yíyan mu mílíkì báyìí ó ti mú gbẹ̀yìn àwọn dẹ̀ mú gbogbo ọlọ́gbádùn nígbà bàbá Awólọ́wọ̀ regional government àwọn ìka criminals all over the place gbogbo àwọn senator yẹn without anybody telling me anything they are all criminals bomb bastard ó lè ní gbogbo yín àwọn ń pariwo Yorùbá nation ṣẹlẹ́yìn ti house ẹ mọ̀ pé state lẹ́yìn wà àjọ máa face ara wa ni ṣẹlẹ́yìn ti house yẹn àwọn àjọ máa face ṣẹlẹ́ àwọn ilé tí mo dárúkọ yẹn mọ̀ fún Àbújá làwọn wà àwọn yẹn máa lọ sínú Àbújá nítorí wọn nílé wálé bọ̀yìn ti house yẹn house of assembly no problem gbogbo yín pátá la mọ́ra wa àwa ọmọra máa ríra wa o àríra wa o gbogbo àwọn ọmọ yẹn sọ fún mi pé báyìí gbogbo wọn làwa mọ̀ mo ní èmi ò ní láti mọ̀ wọ́n tẹ́yìn bá ti mọ̀ wọ́n àwọn olè Bùrújí Kàṣámù olè akútúkú ẹ̀ lọ́rùn Máyégún ló mọ̀ wọ́n dáadáa criminals bẹ́ẹ̀ nìyá mi gbogbo àwọn senator wọ́n ní Tinubu fún yín ní 2 billion tó bá jẹ́ lóòtítọ́ lẹ́yìn wá ń ṣe fúnlẹ̀ Yorùbá
ẹ̀yin ò ṣe ná gbogbo 2 billion yẹn fúnlẹ̀ Yorùbá ṣebí state lẹ gbà fún kí ló dé tẹ́ tún yọ díẹ̀ sápò thieves. Mo lè gbé kọ́ọ̀lì aláyé ọ̀rọ̀ ìlú pẹ̀lú ìta. Ẹ jẹ́ ká wá padà lọ sí ta ló túkù mbẹ́ àti sọ yáyé ok now Lagos mo tẹ̀ wo ọ̀rẹ́ mi àtàtà èyí máa ń pè ní Balógun Èkó ó ṣòde Èkó lè mí mọ̀ sí ẹ̀yin lè máa ń pè ní Balógun Èkó mo ti mọ̀ nísìn kò ń sọ̀rọ̀ 15 years bọ́ mo ní sọ bí tèmi àti ẹ̀ ti mọ́ra fún yín mẹ́tọ́ mọ̀ ẹ bẹ́ẹ̀ mọ́ Balógun Èkó tó máa ń gbé picture Tinubu báyìí agbé Sanwó-Olú báyìí àwa dúró o máa ń dúró ṣe program lẹ́mọ̀ fáwọn máa ń dúró àwa èmi ò lè dúró ṣe program yìí máa jókòó di o Adéyínká grandson ló náà wà tá a máa ń jókòó yàwá ní Libra àwọn táwọn máa ń dúró ní conservative àbí kìíní ọ̀rẹ́ mi dáadáa ni ìjọ tí mo pàdé ẹ̀ ní British Nigerian High Commission off the camera ó ní ó ní mi ò lè ṣe tí wọ́n ṣe yẹn o Lagos tí mo rá ń bá fa wàhálà yẹn ni kí n bá fa wàhálà mo lè ṣe gbogbo wàhálà tí wọ́n ṣe yẹn Nàìjíríà ni wọ́n bá fa wàhálà but Lagos yẹn máa bá wọn fa wàhálà. Òṣòdì Èkó tí bá pè ní I haven't spoken to him since how many years now mo máa ń pàdé àwọn fídíò kọ̀ọ̀kan tó ń ṣe recently wọ́n máa ń sẹ́ndẹ̀ sí mi ọ̀rẹ́ mi dáadáa ó ń tẹ̀ sí wọn lójú lẹ́nu ọjọ́ mẹ́ta mo mọ tó tún ṣẹlẹ̀ ṣèbó ti tẹ̀lé Tinubu lọ́nà ó dẹ̀ náà òun right Koiki ó ní òun ò lè support Àtíkù òun ò lè support Peter Obi so òun prefer kó òun support Tinubu even though gbogbo tó ń sọ fún Tinubu ó náà òun ní yọ fídíò yẹn kúrò lórí Instagram òun àti YouTube òun which is true kódà gbà tẹ̀ fún gbogbo wa ní strike ní bá pè mí ní ibi wọn náà lọ ní ká máa lo fídíò kí ló tó wá dé mo fi fídíò ẹ̀pọ̀ owó ni oní kì í má bínú ó náà máa yanjú gbogbo ẹ̀ and he was able to resolve it. We are still good friends. Area tó ń lò tó fi ń sọ̀rọ̀ Yorùbá it's okay with me I don't have problem with it but area tèmi fẹ́ òun ni pé kí Nàìjíríà kó pín simple as that. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Ẹ jẹ́ ká wá sí Lagos. That will be the final part then àwa gba call àwọn tó ti pè mí máa pè yín tẹ́lẹ̀ máa pè yín padà tẹ́ bá ṣe wà available. So mo fi lọ mọ àwọn tó wà ní Lagos state wa ní o ti Lagos ló máa fi wá kí ló tà pé ní ti Lagos báyìí Fẹ́mi Gbàjàbíàmílà kì í ṣe senator mọ́nà ṣùgbọ́n ti di kíní Tinubu nísìn tó ń jẹ tọ̀ìtọ̀ì ọmọ Sùúrùlérè Fẹ́mi Gbàjàbíàmílà ọmọ Sùúrùlérè mo kí ẹ̀ ń ti Sùúrùlérè àdúrà wa gbà ẹ̀yẹ kára pẹ̀ ọ́ mo mà fẹ́ ráhùn ti Lagos state kí ló ṣẹlẹ̀ báyìí ibo ni àwọn Lagos senator wà list of current senator in Lagos state dem ma distract wa Adetokunbo Abiru senator Adetokunbo Lagos East láti 2023 eléyìí ló ṣe pẹ̀lú Ambode Abi Onuranti Idia Adebule at least wọ́n tẹ̀ fún obìnrin kan ní South West Lagos ṣàṣọ pé Koiki má máa sọ pé àwa náà wà ń bẹ̀. I believe she was working as a deputy for Ambode woman yìí Onuranti Idiati Adedayo Oshinowo Lagos East ìyẹn Idiati was Lagos West. Rẹ̀mí Tinubu ń ṣe senator mọ́nà ìbọn ti di ìyàwó president kí ló ń torúkọ ẹ̀ ṣì ń jáde nísìn ṣé senator sì ni Rẹ̀mí Tinubu ìyàwó Tinubu ni ìbọn ti di ìyàwó president oh bomb bastard all over the place so 2 female 2 male kìíní yóò article yóò ilé tí mo ń wo ìmọ̀ rẹ̀ pọ̀ ní the right one so bí má lọ post ẹnu tí bá post àwọn ìyàwó sọ fún mi pé ok mo ti rí ẹjẹ́ àwọ̀ the same if 13 water àwọn tó kù látẹ̀ nǹkan. Complete list of current senator representing Lagos. Mẹ́ta náà ni wọ́n. Yeah. Adetokunbo, Mukaila Abiru, Abiru dẹ̀ ni. Gbogbo wọn láti 2023 yàtọ̀ sí
èṣì ló kàn Sani Wasiu òun ti wà ń bẹ̀ láti 2019 ìyẹn ń jẹ́ tọ̀ìtọ̀ ìlọ àwọn ilé ilẹ̀ máa ní kẹlọ bá Koiki lẹ́lu go and meet your senator let them give you Yorùbá nation idiot all over the place ẹ jẹ́ ká gbójú wọn síta ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé this is the time to call it bọ̀kẹ́ tó máa pè wọlé ẹ jẹ́ ká kọ̀ fún yín ní breakdown wọn Adétòkunbọ̀ Mukaila Abiru wọ́n bí ní 1964 March 25 Nigerian banker. Okay. Then the next one, Idiot Abule, Omo 1970, November 27. And the last one, Sani Wasiu, Eshilokan, what been in 1961. So that's about it for all your senators. Now, Masare sọ̀rọ̀ nípa Shago Island. Torí mo promise yín pé màá fún yín ní kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Shago Island. So ẹ jẹ́ kí n post àwọn ilé ìtàn délẹ̀. Tàbá wá rẹ̀ tó fi pè kákọ̀ gba call briefly. Wọ́n ti ń pè mí pé Koiki ọ̀gá oúnjẹ yín ti ready now. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀ for now kẹ́ wá jẹun. Ẹ tí jẹ kọ̀kọ̀ látàárọ̀. Ọ̀sán dẹ̀ ló ti pọ́n yìí. And which is true. Àjífi kankan sẹ́nu. Láì gbàwẹ̀. So ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín dé Shago Island. I've posted all the senators. Go and find your senator, know where they live, know their businesses, know everything about them in your state. That's all I can say. And also with all your House of Reps. Now, let me close that part and come back to Shago Island. CNN. Mumbo. Hello, Alagba. Muma, our program by Shane Petbashi Tony. Mo wà lórí program báyìí ṣe jẹ́ ń pẹ́ tí bá ṣe tán mo rí pé tí ń pè di other number yẹn náà jẹ́ ṣe tí bá ṣe tán máa pè mo wà lórí program báyìí. All right. Now, something happened about some development was happening overnight lóru but mo kọ́kọ́ gbọ́dọ̀ fún yín ní the Shago Island. That way tí bá wá ka the breaking news tó ń bọ̀ láti UK ẹ lè ti ní understanding it rather than just telling you about the article, and after that I'm going to close the broadcast because mo ní láti lọ yẹn. The Shago archipelago or a lè pè ní Shago's Island was formerly the base the Shagas or later the Oi Island is a group of 7 atolls comprising more than 60 islands in the Indian Ocean, about 500 kilometers. Ìbéèrè tẹ́ ká máa bí wá ni pé gbogbo àwọn island yìí báwo ló ṣe wá di tàwọn òyìnbó. It was part of the crime tó ṣe sílẹ̀ Yorùbá náà lẹ́nu. So I'm just going to move further quickly. From 1715 kò tí sí Nigeria up to 1810 kò tí sí Nigeria. Shago Island was part of France Indian Ocean possession, administered through the Ice de France, which was a colony of France, later renamed Mauritius. All these whites have destroyed Africa and destroyed the continent. And will not destroy global borders while we are where we are today. And I pity Yoruba men and women that still say, no, we don't want Yoruba land, we want Nigeria. But under the Treaty of the Paris 1814, they keep doing all this stupid treaty, just like we have been told that many treaties náà ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá táwọn ọba kan tí wọ́n fọwọ́ sí àwọn ọba tàná náà sọ yìí. So gbogbo problem tá emphasize lẹ́ni àwọn ọba tèmi ẹ̀kọ́ stop ẹ̀ lè ṣe làwọn náà tún follow the same procedure káwọn bàbá làwọn ṣe. Àwa ọmọ kéékèèké wá jáde bá àwa ń pariwo kí làwa mélòó ni ara tiwa àwọn tó yẹ kó gbé òun síta láti palace wọn gbogbo wọn keep quiet nítorí wọ́n bẹ̀rù King Charles àwọn ń pè wá ní Commonwealth kọ́ Commonwealth ni. I'll take that again. From 1715 to 1810, the Shago Island was part of France Indian Ocean possession. Tàbá wo distance láti ibi tí island yẹn wà sí France ẹ máa wonder pé how
ajagunbalẹ̀ ni wọ́n just like bí Fúlàní náà ṣe fi jagunbalẹ̀ mọ́ wa lọ́wọ́ àti Ìgbò àti Haúsá kò sí yàtọ̀ láàrin gbogbo wọn. We can live with some of them but with our identity. But under the Treaty of Paris 1814, France seceded the island France and Chagos before UK. Can you imagine? Now, most of the I always love this kind of article and news when they come out, or when I see things like this. Just the same way that Britain gave Nigeria to Fulani in 1960. Òun la ṣe experience dè ní tàníkà kúrò ń bẹ̀ tó ń bu Kóìkì tó ń bu Ìgbòho tó ń bu àwọn Yorùbá nation tó ń sọ pé àwọn làǹdà wà lásìlẹ̀. It has been like that with many countries like that. But in tó wá jáde lẹ́ni ni pé Britain ti wá agree pé àwọn máa dá padà fún Mauritius báwọn kọ́ làwọn ní. But you know what happened? Òun ló fẹ́ mú sórí ìjáde. Òun ló fẹ́ mú ọ̀rọ̀ tá a fi sọ jáde nísìn. Nígbà tó máa fi di òru mọ́jú èní, there was a court ruling ní UK. Mo kàn ń ṣàlàyé ẹ̀ kó tó di pé mo kátìkù yẹn torí òyìnbó ni máa fi kátìkù yẹn. Bọ̀ kó lè ti yé wọ sílẹ̀ torí òyìnbó kì í ṣèdè baba ńlá wa. Nígbà tílẹ̀ máa fi mọ́ láàárọ̀ ẹ̀, judge kan ti give order pé UK government ò gbọ́dọ̀ release the Chagos Island padà fún Mauritius. Just like bí ṣe sọ fún ẹ pé UK ò ní ever fi Nàìjíríà sílẹ̀ tó bá di gbàgbọ́s. Gbogbo ẹnu mo fi sọ ní bíbá. UK ló wà behind gbogbo wàhálà àti ìdààmú tó ń ṣe wá nílẹ̀ Yorùbá. Let me now read the article so that I can close the broadcast so that màá lè lọ jẹun tí bá jẹun tán tàbá tún ní strength àpadà wá lé ní if otherwise ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. CNN ìbọn lè like ibẹ̀ ni Adénúgà gbowó sínà tó ti ń ṣe advert tàbá ní kẹ́ support Koiki Media ẹni àlè support Koiki Media o. CNN, the headline says, and I quote, Britain plan to transfer Chagos Island has now been blocked in the last minute legal injunction. Tó bá rò pé wọ́n máa fún ẹ ní Yorùbá nation pé tó dáa gbé lẹ́tà lọ irọ́ ni o. Lẹ́tà yẹn kàn lọ create ìtàn pè ní pé àwa Yorùbá máa jáde Britain fẹ́ wọ́n like wọ́n like whether ó satisfy wọn kò satisfy wọn. Problem tí wọ́n nìyẹn a lè dúró de gbogbo tí wọ́n ti ṣe fún wa mọ́ ìwà náà ní jáde fún rally àwọn kan wá ní kẹ́ má jáde fún rally ṣé o ti mọ̀ páwọn yẹn wọn níbi kankan lọ. Let me now read the article fully. London CNN, a judge ní òru mọ́jú èní wà máa wọ́ndà pé báwo ni judge yẹn ṣe dìde lóru nínú bẹ́ẹ̀dẹ̀ níbi tó ti ń báyàwó ẹ̀sùn ní o tó bá di pé ó ń sọ fún ẹ pé Britain tó fẹ́ dá Chagos Island padà sí ọwọ́ àwọn tó ní wọ́n dẹ̀ create another injunction lóru mọ́jú èní wọ́n dẹ̀ stop it. Ṣé o rò pé wọ́n mọ̀ nípa ẹ̀ ni wọ́n mọ̀ nípa ẹ̀. Game ni Britain máa ń gbá àwọn náà máa ń pè ní máa fàtẹ́gùn sí máa gèjẹ lábẹ́. Britain ló ṣe yẹn. Mò ń bẹ̀ tó pè wá ẹ ṣe sùúrù díẹ̀. A judge temporarily blocked the British government plan to hand control of the strategically significant Chagos Island to Mauritius late Thursday, an 11th hour legal twist to an effort that has been intensively controversial in both in the United Kingdom and United States. Prime Minister Keir Starmer intended èyí tó ń sọ fún wa lójú gbangba báyìí nìyẹn o bò èyí tó ń ṣe lẹ́yìn òun ló pọ̀ jù táàrí just like bó ṣe ń sọ fún yín Nigeria everything will be fine everything will be okay your life will be better but wàá dúró 50 years tó bá ti lè dúró èmi ò lè dúró 50 years ó bẹ́tà ká dáwó bò èmi nìkan ò lè dá ṣe Ìgbòho ò lè dá ṣe gbogbo alájọ máa ṣe èyí tí wọ́n bá lè ṣe ń bẹ̀ máa ṣe lọ. Prime Minister Keir Starmer intends to return the island to African country. Over the African country, and Mauritius is part of Africa. Oh, mọ̀tẹ́lẹ̀, ẹ̀bùn mọ̀mọ́ máa yí sọ̀rọ̀ yẹn ni. Ṣòwárò pé wọ́n máa dá ilẹ̀ Yorùbá padà fún wa. Oya, ẹ̀yin ọmọ Yorùbá, Tinubu ti wà ń bẹ̀. Jagaban, oya Tinubu, oya padà, oya fún wọn, jẹ́ kó máa gba Yorùbá nation wọn kó máa lọ. Oye, Koiki má pè Yorùbá nation, oya Ìgbẹ́dùdú Republic àwọn ọba yín tó sọ̀rọ̀ tó dákẹ́ ṣóṣó àwọn ṣóṣó ogi ó dákẹ́
ìyà ń jẹ gbogbo ọmọ Yorùbá back to back. Ẹ jẹ́ ká dì mọ́ bẹ́ẹ̀. Ìmọ̀ tí bàbá ìfẹ́ bá wa sọ bí wọ́n fi dá sétò ni wọ́n fi bá mi sọ̀rọ̀ ni. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Tó bá pọ̀ fi dá sétò ni àkọ́ ẹ̀ǹdẹ̀ ni tó bá fi dá sétò máa fún wọn láyé. Ṣé fẹ́ dá sétò ni sàbẹ́ fẹ́ pè mí lọ́tọ̀ nǹkan máa lórí program mi? Ṣé bá mi sọ̀rọ̀ dárí? Ṣé fẹ́ dá sí ní àbẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀? No, ti dá mi ṣe fẹ́ dá sí nǹkan mo ti parí ẹ̀ mo fẹ́ wrap up ni kí n lè pè yín later. All right, daddy. Wọ́n ti bá wa sọ̀rọ̀ rí. Àwọn bàbá tó ń bínú. So mo kí gbogbo èèyàn wa ànílè jù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì wa. Gbádùn ẹ̀ sanwó. Mo kí gbogbo èèyàn wa, mo kí mọ̀ sí mi, mo kí bàbá Kítóyè. Can I get the VN? Mo ṣe VN eléyìí o. Ní fóònù tàbí fi ṣe VN, so mo ṣe VN yẹn o. Kò mọ̀ ń lo fóònù yẹn láàrin méjì. So kò sí VN fún eléyìí. So n tẹ́lẹ̀ ṣe ni pé ẹ bá wa pín fídíò ẹ download ẹ kẹtù gbọ́ 3 hours 39 minutes àrùn mi gan ti sọ pé Koiki ó yà dìde kó lọ jẹun náà. Mo kí gbogbo èèyàn wa o. God bless Yoruba land, God bless Yoruba people. Àìdínà bóyá gbóhùn sókè kíákíá má fi tẹ̀dá mi nínú ebi ń pa mí jàre mo fẹ́ lọ jẹun ó yá kíákíá gbóhùn sókè. Tó mo mọ̀ pé ẹ ti jẹ tàárọ̀ ẹ lè sọ pé mo pẹ́ ẹ ti jẹ tàárọ̀ ẹ ti jẹ tọ̀sán gan báyìí Italy lẹ́wà ẹ ti jẹ gbogbo méjèèjì ẹ jẹ ó yẹ bá a ṣe ní kíákíá torí oúnjẹ mi ti rẹ́dì báyìí ó yẹ gbóhùn sókè. Bẹ́ẹ̀ ni sá. Ọ̀dà. Ok. Ọ̀dà. Ok. Ọ̀dà. Ọ̀dà. Ọlọ́run fún wa ní strength àá gbé àwọn tó jẹ́ house of rep wa náà wá àwọn yẹn máa pọ̀ so a máa take time wa ó lè jẹ́ state kankan la máa ṣe because wọ́n máa ń pọ̀ but we see how we will do it definitely is worth doing as well ká list gbogbo wọn jáde so that káwọn èèyàn wa lè mọ̀ wọ́n dáadáa kẹ́kọ̀ọ́ mọ̀ wọ́n ní o kẹ́kọ̀ọ́ mọ̀ wọ́n torí kó ṣe ṣe pé ẹ fẹ́ lọ kí wọn nígbà tásìkò bá tó torí pé tó bá takò wá àwa náà máa wọn ta fi takò kò jù bẹ́ẹ̀ lọ. So ọ̀dà ẹ ṣé gan ni thank you very much. Ìyàn kan sọ ní bíbá ẹni Koiki kí ni kọ́mẹ̀ntì mo kà bíbá ẹni sìn ẹ ti lè bẹ̀rù jù ẹ̀yin ọmọ Yorùbá. Ó ní I hope this is not dangerous for you being in the UK o Koiki àwọn pé gbogbo náà sọ kò dangerous fún ẹ o tó bá dangerous ni bàbá Awólọ́wọ̀ ní gba independent fún yín tó bá kí bàbá Awólọ́wọ̀ ń bẹ̀rù pọ̀ ní gba independent even though gbọ́ gba independent Britain manipulate gbogbo ẹ̀ mọ́ wọn lọ́wọ́ but ilé ìtagbé dání manipulate ẹ̀ mọ́ wọn lọ́wọ́ Yorùbá nation no going back no retreat no surrender mo kí mọ̀ sí mi mo kí gbogbo ẹ̀yìn alẹ́ ìyá alárìbáríkà ẹ má gbàgbé owó la fi ń ṣe gbogbo nǹkan ẹ̀dá ẹwà ọ̀nà míyàn yín ó wà very important ẹ̀yin tẹ́ bá ti da that's fine gbogbo group tẹ́ bá wà tó bá ní kẹ́ dáwó yes wọ́n ní ìdèwó fún purpose kan fún purpose kejì ni ẹ má gbàgbé flag tó o bá lè 4x4 má stress ara ẹ kódà whatever tó bá ní nílé láṣọ tó da tàbá ti pè fún rálì agbádá ni máa wọ́ bọ̀ gbogbo àwọn tó jẹ́ arúgbó wa a máa kó wọn jáde nígbà fẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé gbogbo wọn nìyà ń jẹ kò ń ṣèwọ nìkan tó ń ṣe Yorùbá nation nìkan wàá pé gbogbo àwọn tó wà ní mọ́ṣáláṣí ní àwọn alásàlátù gbogbo àwọn táwà lábroad ká lọ máa múra sílẹ̀ ẹ jẹ́ ká ṣe sùúrù díẹ̀ oṣù yóò ti tán àbí kí ló ń lójú ṣe sùúrù òun wo ọjọ́ bàbá Kítóyè ló máa fún wa ní ìgbàlá máa jáde òun ṣe Koiki Media bye for now. Thanks so much on digital space and all the platforms.